correct mi léèbò so bóyá ẹ̀sọ́ ẹ mọ̀ bọ̀ lókè jàre tí má ti ń sọ mo fẹ́ mọ sọ àwọn èbó kan ṣùgbọ́n ìran àwọn èbó ń sọ ẹ̀yin òkú ẹ̀ ṣàánú. Having force that drives every living being is the one that drives you. You are talking to me now because there's a soul in your body. Do you agree to that? I'm speaking to you because there's a soul in my body. So when that soul leaves the body, where does it go? I have an hypothesis, but I'm not going to discuss it here. What is your summation of every millions and thousands of people that are going to be watching you? What is your summation about the spirituality of our universe, of our body, of our soul, and the life thereafter? Because when people worship, what they are doing is they are submitting their soul to whatever they worship. So, and the right person to submit your soul to is the maker and owner of your soul. So, what I'm going to advise people is to separate everybody. You have that obligation to worship the maker and owner of your soul, the controller of the universe. And you have to do it with. Ẹni tí màá yín sọ yìí, ẹ jẹ́ ká jọ jókòó rò sáwọn bàbá wo tí sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀jẹ̀ alára wa lọ́yẹ̀. Ó ní gbogbo nǹkan tí a bá ń ṣe láyé pátápátá ká lọ rí dájú wípé the controller of our soul, the almighty controller of the universe, tó jẹ́ ká ní soul yìí ká lọ máa worship soul wa yìí. Tẹ́ bá bímọ níjọ́ òun, wọ́n ní kí ló bá wáyé. Wọ́n ní tó bá wáyé lélẹ́yìí. Wọ́n ní kó máa ṣe tí in tó bá wáyé ń fẹ́. Àwọn bàbá wa máa ń bọrí. Wọ́n máa ń bọ ìkin. Wọ́n ó bọ ẹlẹ́dàá wọn. Kí ni wọ́n ń ṣe? Wọ́n ń worship soul wọn. Nǹkan wá ń dán, ayé wọn wá ń dà. You have to worship your soul. Àwọn worship soul wọn. Àwọn bàbá yìí ti mọ̀ ti pẹ́. Wípé you cannot abandon your soul and you think you progress in life. You can't. You cannot abandon your soul and you make progress in life. Ó ní ọ̀tọ̀ ní kéèyàn mú ewé àtegbò kó máa fi ṣe ìwòsàn ara rẹ̀ o. Ó lọ́tọ̀ ní o. Ọ̀tọ̀ ní kéèyàn lóhùn ń ṣe Yahweh àbóhùn ń ṣe God o. Ó lọ́tọ̀ ní o. But your soul, ìyẹn tá à ń pè ní ẹ̀mí ẹni, tí àwọn bàbá wa ń sọ wípé orí ẹni bọ orí rẹ̀. Ẹ ráyé báyìí. Tó bá yẹ pé ọmọkùnrin yìí náà lọ rí nítorí òun, tá bá sọ gbọ́ ọ̀rọ̀ ẹ̀ fún kò ní gbà. Gbàǹgà tó àní mọ̀ sọ kí. Bá burúkú ni a mọ̀ sọ lẹ́nu bí elémọ̀. Tẹ́ ẹ ráyé tá a wá. Ó ní you have to worship your soul aside anything. Ò bá mọ̀ ṣe nǹkan kan míì, but soul rẹ̀ yìí worship it. Tẹ́ ẹ ráyé tá a wá bá wọn. Àwa ń wá gọ́ọ̀dù kí là ń wá gọ́ọ̀tù kí nínú rainbow tá a worship láti rainbow plus sáyé la wá wọn. You know, when your soul is inconvenient with your body, èyàn ò ní jẹ́ èèyàn mọ́, ara èyàn ò ní jára mọ́, èyàn ti ń di partially, èyàn ti dòkú. When your soul is not submitted to your body, when your soul is unsubmittable to your body, partially, èsèyàn mọ́, wàkàn wà ní èsèyàn mọ́. Inú mo sọ pé ẹja tọrọ àlàáfíà fún. Do you know what they are going to do? Mo àmọ́ wá gbogbo ọ̀nà tí soul rẹ yẹn bá fẹ́ tí yóò fi compile pẹ̀lú bọ́dì rẹ̀ tí wọ́n fi jọ máa gbé ní ìrọ̀rùn. Wọ́n àmọ́ wá tí bó soul yẹn fẹ́ ipe kí wọ́n àmọ́ fún ní oríṣiríṣi nǹkan ipe àbélé ni àbí ẹ fún lélẹ̀ iná ó yẹ fún lélẹ̀ iná ó yẹ fún lélẹ̀ iná. Soul yẹn ni wọ́n ń tẹ̀ láti worship
nípa worship ẹ̀ ni wípé kí ni ó fẹ́, kí ni show yìí fẹ́, kí ni ẹ̀mí rẹ̀ yìí fẹ́. Ẹ̀mí rẹ̀ yìí ní ń fẹ́ nǹkan kan tí ọmọ olórí gbogbo rẹ̀ yìí ò fún. Kí ló fẹ́? Wọ́n á máa fún ní oríṣiríṣi nǹkan. Ìlànà ọba wa tún sọ yí pé gbogbo nǹkan là á dánwò fálárùn. Ẹni tó bá ti lárùn, torí automatically ní táìmù yẹn show rẹ̀ yẹn ti yarí mọ́ lọ́wọ́. Show rẹ̀ yẹn ò lè tètè gbọ́n tá a fẹ́ wí, oríṣiríṣi nǹkan láàmú dàbò. Àwa wò pé kí wá ní wá kù tá a bá da gbogbo nǹkan bò tán tí ò bá gbọ́, àwa tọ spirituality lọ, àwa lọ wá tá a fi padà bẹ show rẹ̀ yẹn pé dákun torí ọlọ́ọ̀kọ̀ ìyá mi, dákun kò gbádùn, dákun bá wa bá àgọ́ ara rẹ̀ rẹ́, dákun rẹ́ pẹ̀lú àgọ́ ara rẹ̀, dákun ọkọ ìyá mi. Wọ́n á sì láì fún un. Ìní wọ́n fi máa ń ní à ń gbé ẹbọ. Tá a bá gbé ẹbọ, a fi appeal sí àwọn tó lè àwọn spirit tó lè bá wa console show yẹn. Appeal ni. Tá a bá lè yẹn gbẹ́bọ, appeal ni sí àwọn tó lè bá yẹn console, tó lè bá yẹn ṣé console ni. Ẹ mọ̀ kéèyàn fẹ́ dì rẹ̀ bẹ́ẹ̀ ní kéèyàn lọ ẹbọ yẹn ẹ fi dì rẹ̀ bẹ́ẹ̀ sí àwọn tó lè bá yẹn tu show yẹn lára, sí ẹ̀mí kan tó lè lọ bá yẹn bá show yẹn wípé dákun ó yá dẹ̀ẹ̀dẹ̀ bá dẹ̀ẹ̀dẹ̀. That's why we have to worship our soul. You don't have to worship. Èmi ò mọ̀ tẹ́ ẹ kọ́, èmi ò lè dá pé mi ò lè jẹ́yìn mi lọ appeal, court of appeal. You know? So tó bá ti kíní yẹn ẹbọ tẹ́ wá gbé yẹn kì í ṣe tẹ́bọ yẹn kó fẹ́ fi bàtà nìkan jẹ́. No, ó fi appeal sáwọn spirit. Ẹ mọ̀ pé ó máa ráwọn kankan tí wọ́n máa pèsè sínú ẹbọ yẹn. Ó máa ní kankan tí wọ́n máa pè síbẹ̀ láti attract àwọn spirit yẹn láti jẹ́ kí wọ́n wá. Ẹ fi appeal sí wọn ni. Ìpèsè ẹ̀rí kiri burúkú tẹ̀ ń wò lẹ́ẹ̀ máa lè dá kìlọ̀ fún kó tó ká gbà kó tó kó kó tó fara ní sóòlù ẹ̀ á kìlọ̀ fún kódà ní dákun. Torí show yẹn ó wà spiritual a lè rí. Ó dẹ̀ ti ń bá bọ́dì yìí jà. Ó ti wà tí bọ́dì yìí kò rẹ́ pẹ̀lú bọ́dì yìí mọ́. You know? Kò wà comfortable pẹ̀lú bọ́dì yẹn mọ́. Torí wípé ohun tí ò fẹ́ ó ti wà nínú bọ́dì yẹn. So kò wà, ó ti wà inconvenient láti wà nínú bọ́dì yẹn. So ó ti wà inconvenient tó wá wà yẹn lélẹ́yìí. Ó fẹ́ bọ́ta kò tí ì bọ́ta. Ó fẹ́ bọ́ta kò tí ì bọ́ta. Ẹ sì fẹ́ kó bọ́ta. Ok, kí la ṣe? Àlè fẹ́ ló bá sọ̀rọ̀. A ti fún ní oríṣiríṣi nǹkan tá a mọ̀. Kò kàn sóòsó yẹn náà. Dúró sóò yẹn náà ò gbà. Ok, kí ló kù? A nílò láti lọ bẹ ẹ̀mí sẹ́mi. A bẹ ẹ̀mí sí ẹ̀mí ni. That is why tí bàbá wa fi sọ wípé a gbọ́dọ̀ mọ worship soul wa ni. You worship your soul. You don't have to worship any fucking body. Worship your soul. Nípa jíjẹun, worship ẹni. Torí tó bá jẹun, ara yìí máa wà inconvenient láti gbé ẹ̀mí. Ó fi tẹ́bí bá pẹ̀lú nígbà ìyọ́kọ̀ òyì lòyìn ó fi mọ ọkọ ẹlòmí tẹ́bí bá pa. Ebi torí pé o jẹun, o worship body yìí. O fún body yìí tó yẹ kó fún body yìí. So body yẹn ò lè worship soul yẹn. Kò lè fún soul yẹn ní tó yẹ kó fún soul yẹn. So ó máa wà. Kò yẹ ẹ̀sọ́ múlẹ̀ ẹ̀bọ̀ lókè kẹ́ mọ́ fún mi léèbò. Ẹ̀fẹ̀ sáà ọmọ Ìbàdàn yìí àbí kò sí wàhálà. Torí bọ́dì yẹn tí bọ́dì yẹn ò ṣe lè gba bọ́dì yẹn kò wá ní agbára, kò ní kankan tó fẹ́ fún sóò yẹn mọ́. Bàbá Abíálà a máa fún léèbò, ẹ dárúkọ wa lẹ́yọ̀ kan. Distress wọ́n ti fún mi léèbò kan. Bọ́dì yẹn ti wà distress. So kò ní agbára láti lè gbé láti lè fún sóò yẹn ní tó yẹ kó fún sóò yẹn. Sóò yẹn máa wà inconvenient. So wọ́n wà níwà compatible mọ́ ní táìmù yẹn. Ó máa wá ara máa wá tára bá ti lé ní sóò yẹn. Ara máa ní sóò yẹn. Gbàgbára bọ́dì yìí ò ní lè ká sóò yẹn mọ́ ní táìmù yẹn. Ó nígbà tẹ́ bá tó lọ jẹun. Tẹ́ bá ti jẹun, so bọ́dì yẹn máa wà stable. Tí bọ́dì yẹn bá ti wà stable, yóò fara dẹ so ara náà dẹ so. Torí ẹ ti inú tẹ́ ẹ jẹ́ ẹ tí bọ́dì yẹn fi lè wà stable yẹn yóò lè compress. Ṣé compress ni àbí compressor àbí oppress? Wọ́n padà dé sáyẹ́ǹsì ọ̀tọ̀ nǹkan títọ̀ kí ti fẹ́ yà mí wéèrè. Ọlọ́mọ ìjà sófo. Ó máa wà relax. Ó máa wà relax.
so ìdí bàbá yìí gbìyànjú àìsàlàyé fún wa nìyẹn. This sunrise and sunset, you know, the Almighty has given a lot of natural examples. Within sunrise and sunset, you're supposed to worship the maker and owner of your soul directly. How do you do that? Because it gave you see, I saw the example in space. Once you get to space, everybody start to orbit. You feel like you're worshiping. What do they do? We are all circumnavigating. Circumnavigating. So that's what you should do. You go and circumnavigate wherever you live. This is the planet tree. You circumnavigate and ask the maker and owner of your soul to bless your soul every day within sunrise and sunset. A lot of example has been given. And don't go through anybody. And you have to pay for your parents because every human being has 3 roots. You all have 3 roots. Your first root is the maker and owner of your soul. That's the right person to worship. Your second root are your parents. Don't ever, even your parents, don't ever ignore your parents. When was the last time you prayed for your parents? And your third roots are your familiar ancestors. Your familiar ancestors are very key to your life. But today, foreign spirits has been imposed on our people. Ẹ jẹ́ ká wo tí bàbá yìí sọ. Ó ní wípé a gbúdọ̀ ignore àwọn òbí wa. Àwọn bàbá wa sọ̀rọ̀ kan. Wọ́n ní wípé òbí ẹni lọ̀run ẹni. Ọmọ àlè pọ̀ lára àti yọ ọmọ àlè gidi o. Àwọn bàbá wa sọ̀rọ̀ kan. Wọ́n ní òbí ẹni. Ẹ rí i pé ìsọ̀rọ̀ nù Kùránì báyìí, ìsọ̀rọ̀ nù Bíbélì báyìí. Òbí ẹni lọ̀run ẹni. Kò sí nǹkan tóbi rẹ lè ṣe tó gbúdọ̀ kọ̀yìn sí wọn. Ẹgbọ́n tí bàbá yìí náà sọ, ó lóun ọ̀gbàgbọ́ ní ẹ̀sìn kankan o. Àmọ́ n tóun rí níbi tóun lọ yìí ni pé òbí rẹ ó ṣe kókó. Ẹ̀rí báwọn. Ẹ̀yin ọmọ àlè kan ẹni ká lọ mú mílìkì 6 ká lọ fáwọn òbí wa ká mọ̀ ṣe nǹkan kan sí wọn mọ́. Ká kàn mọ́ sàlámù aláìkùm, sàlámù aláìkùm, sàlámù aláìkùm. Sàlámù aláìkùm, orí yín bàjẹ́. Orí yín ó bàjẹ́. Àwọn aláyé omi ń bàjẹ́. Ẹ lọ wo mọ̀súrá, ẹ mọ̀ wo mọ̀rúfù gáràjì ọkọ̀. Bí wọ́n ti gún èbí ọ̀nà bíi 34. Wọ́n ti gán. Ogán ti gun gékungún. Wọ́n ti gán. Kò mọ̀ bí lóbi, kò mọ̀ bàbá, kò mọ̀ ìyá níyà. Wọ́n ní òbí wa ni first lára àwọn tó yẹ ká mọ̀ wá bọ̀ fún, ká mọ̀ gbé oríyìn fún, ká sì mọ̀ súre fún òbí wa. Ṣé mọ̀ wípé ẹ jẹ́ ká wo obìnrin tóbìnrin bá lóyún. At some point, wọ́n máa wà bọ́dì wọn àti sóò wọn, wọ́n máa kọjú ìyà síra wọn. Ìnìgbà tí ó bá di wípé ọmọ tí bá ń bẹ nínú ó bá activate, báyá bá ń ṣe gbùrùgbùrù. Obìnrin lè máa feel pain díẹ̀ nígbà yẹn. Àwọn táìmù kan tó wá ń bẹ tó ṣe wípé báyá spiritual kìíní, there is a lot hour 85 spiritual more than physical tá a ṣe ń wọra wa yìí. Gbogbo most thing tá à ń ṣe spirituality la fi ń ṣe. Physical tá a kàn wá yìí tí spirituality wa tí ò bá ṣe nǹkan kan physical wo nítumọ̀. As in tá a bá tí ìyẹnjú nǹkan tán nínú ẹ̀mí kò sí bá a fẹ́ ṣe jáde. Lẹ́ẹ̀fì wípé ọ̀rọ̀ tá a fẹ́ sọ ó ti kọ́kọ́ ń ró nínú ọpọlọ wa ná ká tó ṣe jáde. Tí ò bá sí nǹkan kan, tí ọpọlọ wọn ò bá ṣe nǹkan kan, nílé sọ wọn kan jáde. Tí ọpọlọ yẹn, tí soul àti body wò bá iṣẹ́ papọ̀, kò sí nǹkan tá a fẹ́ sọ jáde. Ẹ wo táìmù gbà tó bìnrin bá fẹ́ bímọ yẹn, ṣe kó ti di double soul, ó ti di body double soul, double body. Ẹ̀mí ti di méjì, àgọ́ ara ti di méjì. Ẹ̀mí gbẹ́mí mi. Ẹ̀mí kan àti àgọ́ ara kan wá fẹ́ bọ́ta. Aró wà ní wọ́n máa wá endure ìnira yẹn.
torí any mistake ní any àṣìṣe ní time yẹn tí body wọn àti soul wọn tó bá lọ di wípé wọ́n lọ bára wọn ní gbólóhùn aṣọ ní àsìkò kọjá ààyè tí wọn ò lọ connect àpapọ̀ dáadáa ọmọ lè kú. sẹ́rà rí mọ́ tí ló bá jẹ́ pé tí èèyàn bá ní long labour tí labour kì í ṣe labour congress o ẹ̀yin tẹ́ ẹ lè gbé bó kí lè bo tí èèyàn bá ń rọbí pípẹ́ kì í ṣe labour congress o tí èèyàn bá ní long ìrọbí wọ́n yóò sì máa wá alternative way ní ilẹ̀ wa níbí báyìí wọ́n á máa wá tí ó fi appeal sí sólẹ̀ kó lè tèrè wọ́n appeal sí sólẹ̀ sóòlì ni wọ́n máa appeal sí báyẹn ìpín táìmù yẹn wọn ò lè fún lóúnjẹ kì í ṣe pé oúnjẹ ló nílò ní tóbìnrin bá rọbí tó bá ní pé ó ti rí pé ó ń lọ bí fúngbà pípẹ́ kì í ṣe oúnjẹ ló nílò ní táìmù yẹn mọ́ wọ́n ti mọ̀ yìí pé sóòlù àti bọ́dì rẹ̀ ló ti ní ṣòro kékeré báwọn wọ́n àwọn wa tó fi appeal sí sólẹ̀ wọ́n gbé spirituality wọ̀ wọ́n lè gbé spirituality wọ̀ tó bá gbé spirituality wọ̀ wọ́n gbé ti physicality wọ̀ wọ́n gbé sí locality wọ́n gbé gbogbo ẹ̀ wọ̀ ẹni wọ́n fi medical line wọ́n fi medical tẹ̀ àwọn tó bá lè lọ sí spirituality wọ́n lọ sí spirituality àwọn tó bá rò pé ok ẹja fi medical line tẹ̀ ẹni pé ẹja sì fún body yẹn ní energy ẹja fún body yẹn ẹja appeal sí body yẹn tó bá sì appeal sí body yẹn but through a máa appeal sí soul yẹn through body yẹn wọ́n máa appeal sí soul yẹn through body sẹ́mọ̀ wípé body wa spiritual tó bá rò pé ok ó ń rọbí ẹ̀gún lábẹ́rẹ́ báyìí wọ́n appeal sí soul yẹn through body yẹn wọ́n ṣe gún lábẹ́rẹ́ sẹ̀ẹ̀ tán gbà ní abẹ́rẹ́ ara rẹ̀ lè kọ́kọ́ wálẹ̀ ó jẹ́ pé ó ṣe wọ́nrẹ̀wọ̀nrẹ̀ tàbí ara rẹ̀ balẹ̀ wọ́n dẹ̀ fẹ́ ká rẹ̀ balẹ̀ wọ́n rò pé body pé ok soul ní kíni wàhálà tó wà mẹ́ wọ́n wá appeal through body yẹn sí soul yẹn ara yẹn máa balẹ̀ wọ̀ wọn àti bọ́dì àti soul yẹn wọ́n á jọ nífọ̀kànbalẹ̀ àwọn abalẹ̀ bára wọn ṣe balẹ̀ yẹn ń sìn wọ́n á tún máa wò pé òkè kí ni way out wọ́n á tún máa ṣẹ́ láti appeal sí soul yẹn again kí soul yẹn àti bọ́dì yẹn lè ṣiṣẹ́ papọ̀ kán lè bá a release soul àti bọ́dì tí ń bọ̀ ló fi jẹ́ wípé àwọn yẹn ló yẹ ká mọ̀ ni wọ́n fi sọ wípé àwọn òbí wa ṣe kókó ká mọ̀ worship wọn instead of you worshiping any god worship your parents you guys to worship your parents yóò nígà worship them when you worship them you are indirectly worship the controller of the universe. So mọ̀ wípé tí soul rẹ nígbà tó wà ní oyún àti bọ́dì rẹ tí wọn ò bá wà comply pẹ̀lú bọ́dì àti soul òbí tó bí ìyá tó bí ọ sínú o lè wà convenient nínú. Yes. Tí wọn ò bá comply pẹ̀lú ara wọn inú kọ́mọ yẹn kú mọ́ obìnrin nú ìyẹn ni wípé ìdá kó jẹ́ wípé bọ́dì àti soul ọmọ yẹn wọn ò comply pẹ̀lú bọ́dì àti soul ìyá tó gbé oyún possibility wà kọ́mọ yẹn kú. Ló bá jẹ́ pé wọ́n máa ní wọ́n ṣe check up tó wá ti ń di wípé bọ́dì àti soul yín wọ́n jọ ní gbọ́nmi sí omi òtó wọ́n á wà kan tí wọ́n fi appeal sí soul yẹn through bọ́dì yẹn. Tó bá dẹ̀ rí pé ok inú bọ́ sí appeal sí soul yẹn through bọ́dì yẹn wọ́n ti appeal sí bọ́dì yẹn tó wá fi lè mú bọ́dì yẹn fara dẹ soul yẹn ara ó dẹ ọmọ tí mẹ́nu ara ó dẹ ìyá. Tó fi jẹ́ wípé àwọn òbí wa ṣe kókó. Yes. Àtọ̀ sí ẹ̀sìn wèrè kan tó sọ wípé tí òbí rẹ̀ ò bá ṣe ìsìláàmù kọ́ ọmọ bá ṣe that is gigantic of a epidemic of a gangatua. So rather than honor and pray for their familiar ancestors, pray for them. We're not saying you should worship them, not to worship them. Pray for them. All right, but they have your backing in the spiritual realm. Ṣé ti gbọ́ bá wọn? Ó ní wípé kó mọ́ súre fún àwọn ancestor. Táwọn wo ni ancestor? Òbí ẹ̀ wà lára àwọn ancestor. Àwọn ìrandíran rẹ̀
wọ́n wà lára àwọn ancestor torí wọ́n ti lọ, wọ́n ti participate nínú spiritual realm, wọ́n ti wà spirituality, wọ́n ti rí nǹkan tí wò lè rí, ara wọn ni wọ́n ti jáde. Ẹ rí ẹja wò tí wọ́n bá bí ọmọ nílẹ̀ káàrọ̀-o-jíire, ok, wọ́n wá ní ká wo àkọsẹ̀jẹ́ ayé ọmọ yẹn, kí ló bá wá? Ṣẹ́gbọ́n yẹn báyẹn sìn, ó lè jẹ́ wípé ó dá o òbí rẹ̀ ìkànnù àwọn òbí rẹ̀ kan tó lọ́run ló ti bá wá, àwọn ọ̀ràn rẹ̀ kan, àwọn ancestor rẹ̀ kan ló ti bá wá, ni ló mú wáyé. Báyà Ògún, Ṣàngó, Ifá kankan yóò sá ni tó dìrọ̀ mọ́ wáyé. Ṣẹ́gbọ́n yẹn báwọn wọ́n wà ní wípé wọ́n wà sọ fún wípé àwọn èyí o, àwọn èyí ló bá wáyé, àwọn èyí ló jẹ́ ó wáyé. O gbúdọ̀ mọ pay respect fún wọn kán lè bá mọ ọ̀rọ̀ lọ́wọ́ torí àwọn náà mọ bó sọ existence àwọn náà mọ bó ṣe jẹ́. Existence nínú àìgbò ṣe wáyé àwọn náà mọ bó ṣe jẹ́. Ìwọ rò gbogbo nǹkan láyé ló lè ṣe physically, but no, spiritual ó dẹ̀ wà 80%, even 85% ní spiritual ló ń kó nínú bá ṣe ń gbáyé yìí. Àwọn dẹ̀ ti wà more spiritual than you wà mọ́ bó ṣe wáyé. Ignoring them, you ignore yourself. Ignoring them, you ignore yourself. Ignoring them, you fi ààrẹ sínú ewu. So that is why tó ṣe wípé a máa ń pay respect fún àwọn ancestor wa. Ṣé pé àwọn bàbá wa ti fi nǹkan lẹ̀ fún wa, àwa la ya ọmọ àlè torí ẹ̀sìn burúkú tí wọ́n gbé wá. Yes, they live. Ẹ wò, wọ́n fi nǹkan lẹ̀ fún wa, wọ́n ti fi nǹkan sílẹ̀ lẹ̀ fún wa, àwa ó ní àtẹ̀lé láyé wá fi rí báyìí. Tá a bá ń tẹ̀lé gbọ́n ṣe fi nǹkan tí wọ́n fi lẹ̀ wọ́n ní the left yóò dá fún yín, the left nǹkan lẹ̀ fún wa, àwa là ń ṣe tí ò yẹ ká ṣe. Níwọ̀nba àgbà tá a bá ti lè fi ọ̀nà tán fi ilẹ̀ fún wa, tá a bá ti lè ń tọ̀ ọ́, yóò mọ rí dáadáa, yóò mọ jù ú ṣe. Ẹyọ pọ́n wọn lé kó o sì wọ́n ní respect and pay homage to them. Bẹ́ẹ̀ ni, pọ́n wọn lé, nǹkan tó bá yẹ kó o ṣe fún wọn, ṣe fún wọn. Fàkátì. Your family, your grandfather, great-grandfather, great-great-grandfather, they all suffer to your brain. They have your backing in the spiritual realm. When you begin to do it, you have that protection. But today, those who are idol worshippers, they have packaged their foreign idols, linked to their foreign interests, and then use it, impose it on our people, and our people have, gone haywire. And they are not getting, because there's a connection between spirituality and development, and that's our problem. How much do this journey cost? Stop posting blurry photos and videos on your WhatsApp status. Don't worry, it's not your fault. No matter how expensive the phone you are using is, Rather than honor and pray for their familiar ancestors, pray for them. We're not saying you should worship them, not to worship them. Pray for them, all right, because they have your backing in the spiritual realm. Your family, your grandfather, great-grandfather, great-great-grandfather, they all suffer to your brain. They have your backing in the spiritual realm. When you begin to do it, you have that protection. But today, those who are idol worshippers, they have packaged their foreign idols, linked to their foreign interests, and then use it, impose it on our people, and our people have gone haywire. Ẹgbọ́n tí wọ́n ní wípé nípa pípọ́n wọn lé ní máa fún wọn ní tí wọ́n fẹ́, wàá rí ìdáàbòbò lọ́wọ́ wọn. Ẹgbọ́n ẹ̀ wọ́n ní ṣùgbọ́n àníyàn mọ́ torí àwọn ẹlẹ́sìn burúkú ẹlẹ́sìn ojú àárọ̀ onílé ìjọ ọ̀ràn yìí wọ́n ti pákéjì tọ̀dọ̀ tí wọ́n wá bá wa, àti gba tọ̀dọ̀ tí wọ́n, àti ìgbẹ́ tọ̀dọ̀ tí wa. Ó ní pípọ́n wọn lé, búbu ọ̀wọ̀ fún wọn,
jíjẹ́ kí wọ́n máa mọ̀ wípé ó mọ̀ wípé wọ́n ní ọwọ́ nínú bó ṣe wá sáyé ó dẹ̀ ń pay homage. Ẹni wípé ẹ jẹ́ ká wò ó lójoojúmọ́ ilẹ̀ yìí mùsùlùmí lẹ́ ń pay homage fún Muhammad. Òṣìṣẹ́ bá kírun sallallahu alaihi wasallam lẹ́mọ̀ ṣe abẹ́ẹ̀kọ́ bá dákọ̀ Muhammadu kí lẹ́ ń ṣe o ẹ̀ ń pay respect fún. Àwọn á ní kí wọ́n respect àwọn bàbá tiẹ̀ ọmọ àlè létí bí ewé gbòdùgì ọlọ́ọ̀ni ṣe ò ní kú rè. Ó ti ẹ̀ ráyè tí yín lónìí. Ojoojúmọ́ sallallahu alaihi wasallam ó ń pay respect fún ancestor ó ń give grace and honor adoration to Jesus, but you cannot give grace adoration honor to your forefather. You are the Joshua of the highest order. You are concubinity. Wọ́n bá dákọ̀ èṣù lọ́wọ́ tiẹ̀ ó lẹ́ni ẹ̀kọ́ ò ní kúre kọ́ pasán. Tó bá dákọ̀ Muhammadu ó sallallahu alaihi wasallam. Tó bá dákọ̀ bàbá tiẹ̀ tó ní pé jẹ́ olóògbé ní ó lè kí ẹsẹ̀ yẹn rí. Tó bá dákọ̀ jẹ́ sẹ́yìn tó ní praise and honor be to him. You are paying homage. You are paying him respect that you're supposed to be giving to your ancestor. That is why you are on contour of the that is why tí òfin mọ tó ṣe tó yìí òfin pé níbo làwọn kìíní ìgbé títì eléyìí ṣe pásítọ̀ kì í sáfà o ara àwọn tó lọ sínú ẹ̀rọ ni I go in the moon even if I make a movie Pop Smoke lọ́kọ orin tí mo kọ yìí ó ti kú ó ti kú ó ní if I make a movie I will now go to bad àmọ́ tá a fẹ́ ṣe TikTok wọ́n yàrá gbé ẹ lọ gbọ́ Pop Smoke Live in the Moon ní táìtù rẹ̀ ọkọ̀ ní ẹ̀jẹ̀ tó 2019 àbí kankan lọ́kọ̀ ní Pop Smoke lọ́kọ̀ ó ti kú báyìí ibi ìkú. Ẹ̀yin ń pay respect àwọn ẹ̀yẹ wọ́n ní tẹ́ bá ti ṣe àdàbí Muhammad kẹ́ ẹ máa pay respect fún ẹ̀ ń bá wọn pay respect fún ancestor tiwọn. Muhammad was part of the ancestor. Ibrahim is part of the ancestor. Torí one day àwọn náà di ancestor àwọn kan ó tẹ̀ tí wà spiritual 95 spiritual ló ti wà torí pé ó ti gbé bọ́dì yìí rí 95% lè máa jẹ́ pé ó lè máa jẹ́ but 95% ó ti wà spirituality. Ẹn tó bá wáyé tó yẹ pé true rẹ ìwọ ló tó sọ́nà wáyé kó wá dé ayé kó mọ̀ sòsì will you help him or her? No, you will ignore him. That is the reason why we are backward. Yes. Mo ti fún mi léèbò. Àwọn Ìbàdàn bẹ níbi bí àwọn tájọ jẹ́ bàbá láti Ìbàdàn. Àwọn bàbá mi láti Ìbàdàn wà bí wọ́n ti fún mi léèbò. That is why we are backward. Mo fi wọ́n dín sí o. Backward. Mo fi dín sí ẹ mọ́ bínú. Mo há di dín mọ́ ni. Ó ṣàlàwò dín ni. That is why tá a fi ń lọ sẹ́yìn because we don't respect our ancestors. We don't see them as something to that. We don't follow them. How are we going to progress? How? Ẹ rò pé a lè make progress nípa mímọ̀ sọ wípé Jésù Kristi ọpẹ́ àti ìyìn fún orúkọ rẹ̀ wọ́n dákọ̀ ògùn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ oní ẹni ẹ̀ oní pé kìí ṣe yẹn rí bó tiẹ̀ sọ you know that in your mind that you are cursing him. You know that even if you are not sọ jáde ó mọ̀ nínú ọkàn rẹ̀ wípé èpè ló ń sẹ́ fún you are fool. You are your generation you must be a fool to the core. Because Jesus Christ, Muhammad is not my ancestor. Adam is not my ancestor. My ancestor is Ṣàngó, Ògún, Ọbàtálá, Ọ̀rúnmìlà, Ọ̀ṣun. That's our ancestor meaning. When you are now telling me what is not until you say ancestor me, more I can reject it. That is
ìjọ tá a bá ti lè reject nǹkan tí ì bá ti ṣe ìjọ tá a bá ti ń bọ nǹkan tí ó bá yẹ ká tá a bá ti ń pè ó méjì fún wọn agbára tí wọ́n ní in the physical and the spiritual realm agbára tí wọ́n ní á wá sí ìmúṣẹ ẹ̀sìn láì agbára tí wọ́n ní á wá sí ìmúṣẹ agbára tí wọ́n ní á bẹ̀rẹ̀ ṣẹ́ á dìde jẹ̀yìn orí tí wọ́n bá kíyàn take for instance orí tí wọ́n bá kí ọ so pé orí kí ilé yín náà fi kí ọ orí bí orí ẹ̀sìn máa dìde at that moment you are beginning to gbèrú dìde yóò dàbí ẹni wípé orí ẹ̀ ń wú yóò dàbí ẹni pé nǹkan dìde látara rẹ so ọmọ tó ń dìde yẹn àwọn ẹ̀mí yẹn o ti ń jí wọn ní táìmù yẹn àwọn ẹ̀mí yẹn tó ti wà lára rẹ tó ti dòkú yẹn tó jẹ́ kó dìde yẹn gbogbo ọmọ wa gbéra dìde ọmọ wa there will be a wọ́n ti kọ́ mi léèbù there will be a connectability there will be a connect of the connect of the connect o ti connect ara ẹ mọ́ wọn in the spiritual realm o máa feel wípé orí ẹ ń wú o máa feel wípé nǹkan kan máa dìde lára ẹ wàá feel ẹ kó máa ń pa ọ́ lókù you will feel of the feelers feel lẹ́lẹ́kọ̀ọ́ you will feel them you will feel that orí ẹ ń jẹ tán bá kí Jésù àbí ànábì lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ sórí òwú torí ẹ bá wú ọ fẹ́ jẹ kó ni tí orí ẹ bá wú ọ fẹ́ jẹ ìkó ni. mímọ ó rí pé ẹ jẹ́ ká kíní yẹn ó tó lápẹẹrẹ fún wa oríkì tí wọ́n kì mí tó bá kì mí nísìnyí báyìí pé ọba àgèrè ọ̀gá ọmọ abojúlé kókókó ọba arúgbó ọ̀bẹ́rẹ́ ọ̀ṣọ́ògùn mi fẹ́ kì tán ọmọ àgẹ̀ ọmọ ayéró tí wọ́n bá ń kì mí lọ báyẹn màá fílì bí ẹni kórì mi ń wú sẹ́ni pé mo ṣe ń kì mí yẹn èmi nìkan kọ́ náà ń kì wọ́n ń kì àwọn ancestor mi àwọn yẹn ni wọ́n ti ń kì wọ́n ti ń pè wọ́n ti ń activate power wọn sẹ́ni wọ́n activate power wọn in the spiritual realm yẹn ó máa help èmi ó máa ràn mí lọ́wọ́ torí àtàrà wọn tú wọn lèmi ti wáyé gbogbo tí ìbá fẹ́ ń táìmù yẹn yóò máa já sí dáadáa yóò wà bó sójú ẹ̀ torí ẹ̀ we can physically kò sí kankan ní agbára kankan tá a fẹ́ ṣe physically yes ní kankan tá a fẹ́ ṣe physically physical yìí a kàn ń ṣe nǹkan tí spirituality à ń gbé hàn ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní spiritual ní physical gbé jáde ọ̀rọ̀ tí mò ń sọ yìí mo fi ṣàpẹẹrẹ fún alẹ́ kan mo ti kọ́ ó ti wà nínú oníbìkan tí ń jáde wá tí ò bá sí nǹkan kan tó ń process ọ̀rọ̀ yẹn kò ní jáde ní gbọ́dọ̀ physical tí nǹkan kan bá ń bàjẹ́ nínú èèyàn yóò hàn lágọ̀ọ́ ara èèyàn tí nǹkan kan bá ń ṣe sẹ́lòdì síra wọn nínú èèyàn yóò hàn physical yóò hàn lágọ̀ọ́ ara èèyàn téèyàn bá ní malaria nílùú ọ̀dọ̀ wa ní ìsìnkú àyè tó báyìí wọ́n ti rí pé ìtọ̀ ẹ lọ́pọ́n burúkú yìí ọmọ àlè ó ti ní bá níbi pé yọmọ lọ́mọ rìn nígbà tí ẹ̀kọ́ ọmọ kórìn ni sẹ́mi pé tí wọ́n fi mọ̀ ní wípé wọ́n mọ̀ nígbà tí physical gbé jáde tó gbé nǹkan tó ń ṣẹlẹ̀ spiritually tó ń ṣẹlẹ̀ internally tó gbé jáde ẹ rí i pé ìkẹ́kẹ́ ti ń ṣẹlẹ̀ internally kíní ẹ̀rẹ̀ ti affect èèyàn ó ti affect soul èèyàn tó bá ní bá ní ìsìn báyìí soul àti body ẹ̀ wọ́n ti jọ ní wàhálà àwa symptoms tó gbé wá yẹn ni pé ibà nǹkan kan ti ń jọ ṣẹlẹ̀ láàrin soul àti body ẹ̀ wọ́n wá wò pé malaria ní kí la mọ́ lò sí irú nǹkan báyìí wọ́n wá lò sí tó fi máa dẹ tó bá jẹ́ pé wọ́n máa jọ wà relax wọ́n máa jọ máa gbé papọ̀ the more ti body àti soul ẹ bá ṣe jọ wà relax sí wọ́n máa jọ gbádùn ara wọn sí ilẹ̀ míì rí ó sì gùn sí ló sì wà láàfíà sí wọ́n máa gbé nǹkan kan wá. The more tí bọ́dí ẹ bá ṣe wà tó bá ṣe wà relax pẹ̀lú spirit ẹ sí
ó ní wàá ṣe live long life sí tí soul ẹ àti body ẹ tí wọ́n bá jọ ní wàhálà tí wọ́n jọ ní wọ́nùkọ́lù ó lè live long. Tó bá live long pẹ̀lú ìrora ló fi mọ live long, pẹ̀lú ìrora ilé wàá fi ó tẹ̀lé live long ẹ̀ tí body àti soul ẹ ń bára wọn jà. So àwa àti body your body and soul láti wá jẹ́ kí ọmọ ìjọ iṣẹ́ papọ̀ o gbọ́dọ̀ máa appeal sí nǹkan tí ó gbé spirituality yẹn tó gbé dúró, tó jẹ́ kí spirituality yẹn kó calm down fún body, torí soul yẹn ó ní agbára ju body lọ. O gbọ́dọ̀ máa appeal sí láti jẹ́ kí ó calm down fún body. Tó o bá appeal sí kò ní lè calm down fún body. Tí o bá yẹ ti calm down fún body ó máa wà inconvenient. Tọ́lá lè wà inconvenient ìwọ máa kí ora láyé ń tiẹ̀. Can you see our spirituality? Onímọ̀ kí n máa ń wo tàbí ọmọ spirituality mo fẹ́ lọ kọ́ bí tí mo ń pè yẹn spirituality yóò kàn sẹ́nu báyìí ẹnu ẹ̀yẹ ọmọ yanu bí ẹnu kẹ́kẹ́ báyìí spirituality dúdú báyìí lẹ́nu ẹ̀ ẹnu ẹ̀ mọ́ yàgbé ẹnu ọ̀kẹ́rẹ́ báyìí ni spirituality alọ kọ́ bí tí mo pè máa kọ́ lẹ̀ máa mọ̀ gbọ́ nínú ẹ̀fọ́. And they are not getting, because there's a connection between spirituality and development, and that's our problem. Believe me, How much do this journey cost you? You know, as we signed a confidential agreement. All right, you see, when you are going to Blue Origin, you have to sign confidential agreement. You know, a very strict confidential agreement, because it's an expensive venture. If you go there, you see about 200 employees, a lot of massive engineering. You know, you need a lot of money. I don't want to tell you, for this. I mean, people go to international space station. They think they spend 18 million, but it's not 18 million. But you need nothing less than 2 million, to get the job done. This is an expensive venture because you have to take insurance, you have to take this, you have to make all these provisions, you have to do so many things. So going into space and coming back, did it change anything about you? Did it change you? Of course. I told you. Anyway. Yeah, I told you I went on a spiritual journey, and as well as encouraging, African participation. And I've got an answer to some of those things, that I'm looking for, and at that time, getting to above the karma line, I mean, something start to push you, like a soul is leaving your body. And immediately you're unharnessed, you remove the belts that strap you down to the sea. You start floating like a bird. Then the more you go, you now see your planet is just suspended. It's suspended. And when you look at the road, it's all dark, huge space. Then you look at the planet, so then you begin to question yourself. This is where we live. I think another thing I want to suggest is that all leaders, world leaders who are fighting, causing trouble, they should all be sent to space and live there for one day. Believe me, they'll be humble. Mm-hmm. It's a very humbling place. But yeah. I saw some pictures and some videos. I saw you on the North Pole. Where you disembark from the capsule. Or what? No. It was a 10-minute trip. What? No. I don't know. The North Pole, I already went to North Pole through the Russian nuclear icebreaker. I was going to fly to North Pole through Siberia to a town called Katanga in Russia, from Katanga to Icebreaker. But when we were about to go, the North Pole is on the sea. It's a frozen Arctic Sea, frozen. So the runway collapsed, so we couldn't go.
then I have to now book another cruise. I mean, a cruise, icebreaker. There is nuclear icebreaker. It's a ship. So it's breaking. I took it from Murmansk. Murmansk is the capital of the Arctic region in Russia. So it took about 10 days, The nuclear icebreaker was breaking the ice, to get to North Pole, and it was very interesting, extremely interesting. When we got there, they put the North Pole, rally around and do, the rituals. Before we get there too, they say the Lord of the Sea and all those things. And it was very interesting in the nuclear icebreaker. You've broken barriers before. You've been the first Black African. I went to South Pole too. South Pole is more tedious. It's more tedious. You can get to South Pole from Chile, from Argentina, from South Africa. So I went to Chile, and we flew into Union Glacier, which is the Antarctica is Union Glacier. And that Union Glacier, there's a place called the Elephant Head. The Elephant Head. The condition, we were told that the condition in the Elephant Head is the same condition with Mars. I mean, you just see some funny thing. I mean, you see rocks are being packed like a quarry, and then, who packed this rock? Say they don't know. You get it? And it was very interesting. From the Union Glacier, they fly to the South Pole. But South Pole is very tedious and very cold. And the condition in South Pole is like the same thing with the moon. Like you're in the moon. But you know, very soft African to reach both the Arctic and the Antarctic within a season. I think all these expeditions need to be very to your travel to space. And what I mean, space is part of the place to go. I'm also the space journey is also a very important journey that I put in my itinerary. And I saved for it. So what's next for you now? After space? I really love to go to space. It's part of the journey. And then I've been to Greenland too. Greenland is one of the ice sheets, There are two ice sheets in the world. You're looking at Antarctica and Greenland. And then, have you heard of helium before? Helium? Yeah. It's a kind of circle that appears in the sun. I mean, I remember that nice experience when the place called Buchanan Hills in Antarctica. Then the helium appeared, and everybody was, kind of elated. Because if you're in Antarctica at the time, around December, if you're there, you see the sun just going around. There's no sunset. Even in North Pole, around summer, there's no sunset. You just go around, you just see it going around. So the world is interesting. What is next for you? What is next for you now? After your space exploration? And we still have a lot of tours, to do. I've been to over 100 countries, but see some smaller countries you want to see. Every country, believe me, every country you go has something to offer. I'm not lying to you, because pilgrimage, this is another thing. Pilgrimage is not limited to a particular region, because the sun and the moon appears in every corner of this planet, and every water is everywhere. You see different waters, different sources of waterfalls and water sources. Like if you go to Tajikistan, you see it's a country with a lot of water. Water was being wasted intentionally, and that meanwhile some countries moving for water. So, I mean, it's the more you go around, I see it as a pilgrimage anyway. The more you go around to see the beauties of what the Almighty God has created, the better for you. Are you planning to go back to space? I told them I'm coming back. It's a lot of money, so I have to find a way of, selling one of my property. I also, but I discussed with them too how to help, Nigeria, Africans, because Nigerians might be interested,
try to make contact some leadership so that we can get more Nigerians there. Because Nigerians can have a lot of, if shown the way, they can do a lot. So what the leadership of Africa needs to do now is two things. Please, this is very important. You don't sit down and you expect people to give you technology. You have to buy it or you steal it. I'm telling you. Ṣé ẹ ti gbọ́ báyìí? Ó sọ̀rọ̀ kan tí mo fẹ́ ká mú láàrin. Ó ní ibi tí òun ti lọ sí orílẹ̀-èdè tó ju ọgọ́rùn-ún kan. Ó lóun ti lọ sí orílẹ̀-èdè tó ju ọgọ́rùn-ún kan lọ. Ó nítorí wípé oríṣiríṣi ìlú kọ̀ọ̀kan ló ní nǹkan ṣẹ̀dá tiẹ̀. Ló wá fi òjò, ìyẹn omi àti oòrùn ṣàpèjúwe. Ó wá sọ wípé ṣé wá rí o, ìyẹn wá bi léèrè wípé ó tún fẹ́ lọ síbẹ̀. Ó lè sọ fún ọ pé òun padà bọ̀. Ó ní yes, òun sọ fún ọ wípé òun padà bọ̀. Wípé òun sọ fún ọ pé òun sì ń padà bọ̀. Nítorí owó yẹn pọ̀, òun fẹ́ ta ìkánnú àwọn nǹkan ọ̀rọ̀ òun fẹ́ tà láti fi jẹ́ pé òun tó fi continue. Ẹ̀yin wèrè kan, ó wá sọ ó ní tó yẹ kí ó ní òun ti ń bá wọn sọ̀rọ̀ wípé Africans, most especially Nigerians, ká láǹfààní láti lọ sínú space, ká lọ sínú ibẹ̀. Ó nítorí wípé you don't lédè tí káwọn kan wá fún yín ní technology, you look for it or you thief it. China wọ́n ń tíìfù technology America, bẹ́ẹ̀ America náà tíìfù tiwọn, Russia náà wọ́n jọ ń tíìfù nǹkan mọ́ra wọn lọ́wọ́ ni. Àwa aládùn òfòkalẹ̀ àárẹ̀ tí àlá kọ́ wá sọ̀kalẹ̀ kó wá fún technology kẹ́ ẹ̀ pàṣẹ. Aládùn òsì kalẹ̀ bí ẹnu ọ̀gà, aṣẹnu bí ẹnu àkéèké. Àwa arànjú, àwa ń pariwo, oh God, máa bọ̀ níbo ní bọ̀, ẹsẹ̀ wo ní ẹ̀rìn. You are Jajatua of a epidemic of a Jajatic of a psychology in the highest order. Kẹpasán. Ẹ̀wọ́ abàtì ajẹ́ iná sọ yìí. Is either you buy it, you do it, or you thief it. Yes. Tó yẹ fún mi ní ẹ̀dà. Tó bá ṣe rédíò, ìwọ náà tún lọ sí rédíò tó dàbí rédíò yìí. Ìdá ọmọ iná fi ń lówó lọ́nu. Tán bá rí nǹkan, àwọn kan sẹ́nà náà àwọn ọmọ iná wọ́n sáré lọ wá fèkì ẹ̀ sí. Ẹ wà ní mọ fèkì àti òrìjínà. Ẹ ra fèkì lóríjínà. Wọ́n rówó. Ọlọ́run ọ̀fẹ́ nǹkan burúkú ni àmọ́ wọ́n ń gbèrú. Sí Amẹ́ríkà tàbí túbọ̀mbà fún kọ́ńtírì kankan. Dog Hawk F-35 fighter jet. Kọ́ńtírì wo ni wọ́n tà fún tó fi ó ti fẹ́ ìtàyà báyìí o. Ó ti fẹ́ ṣe kí ni? Ó ti fẹ́ rìtáyà. Ó nìkan ó ní fighter jet tó ṣe wípé tó bá wà on the spot ó lè move on the spot. Kò ní ìdíkọ́ ẹsẹ̀ lọ́wájú kó sáré dẹ láti move. Wọ́n ní coming generation ni wọ́n install síbẹ̀. Wọn ò ta, wọ́n restrict it forever àìtà fún any country. Kò sí bí country wọn ṣe fẹ́ yàwó ètò, wọn ò ní tà fún yín. F-35 fighter jet F-35. Wọ́n restricted. Ó ti báyìí ti ṣe ó ti ń lọ series, ó ti ń lọ ìtàyà báyìí. Wọ́n ti ṣe ìtàyà rẹ̀ báyìí. Torí wọ́n mọ̀ tí wọ́n gbé síbẹ̀, they know what they are injector of the ingestra of the genetically inside the fighter jet. B2 bomber Santa Fe nìyẹn kan. Wọ́n ti fẹ́ gbé another spirit míì wọlé. Wọn ò tayún fẹ́ nìkankan. Kí ni tí mo fi tà? Wọ́n mọ̀ wípé wọ́n lè tíìfù ẹ̀ máwọn lọ́wọ́, wọ́n lè tíìfù kìíní ẹ̀ máwọn lọ́wọ́ kán lọ sí irú ẹ̀. Kí tó sọ yí pé kò sẹ́ni ẹ̀kan tó mọ fighter jet, tó mọ F-16 fighter jet tó mọ̀ wà tó Amẹ́ríkà, tó bá tà fún country kan ò lè mọ̀ wà tó wọn. Ó wà lára àwọn best fighter jet tí wọ́n ní, tọ́lẹ̀ gbọ́kànlé gidigidi. Bọ́n bá tà fún yín, àwọn ọmọ ìlú wọn ni wọ́n ò ní kó wá wọn bá yín wà, kó wá kọ́ yín, mo tún ní kọ́ yín dáadáa lẹ́sìn ọ̀pẹ́rẹ́tẹ̀ gan. Bọ́n kọ́ yín ẹ̀ lè gẹ́tì dáadáa, fọ́nra wọn ni wọ́n wà mọ́ wà tẹ́lẹ̀ pé wọ́n sì gẹ́tì dáadáa. Kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀? Because
there is because wa wọ́n ká mọ̀ fi lọ mọ́kà ní gbọ́ kan polówó space nígbà wọn tó bá fẹ́ lọ o ẹja lọ wọ́n ní space kan bẹ ìyẹn 18 million àwọn olórí gbogbo kan sì kó 15 million lọ mọ́kà wọ́n lọ fi ń sòta ẹ wá ń sòta bí ẹran ẹ̀yin ọmọ àlèdè tí bí ewé gbòdògì ẹ̀ ń sòta kí ẹ̀yin ibi tẹ́ lọ tẹ́ẹ̀tì mú technology wá tẹ́ẹ̀tì rí nǹkan ọ̀tún ṣe irọ́ ni tẹ́ẹ̀tì gba nǹkan tó jẹ́ spirituality wá táàfin ní nǹkan gidi ṣe tẹ́ẹ̀tì fi mú ìmọ̀ kún ìmọ̀ ẹ̀ ní lọ ibi ẹ̀sìn lọ́mọ sùtà bí ẹni lẹ́mọ̀ lọ́kà kàkiri ilẹ̀ you are Gargantua of the Gargantic. sórí yín ò pé nígbà tí wá rí tàbí who born you fún yàjẹ́ ta ló bí yín fún yàjẹ́ wọ́n ẹ̀tẹ́ yìí ń lo ọgbọ́n orí ti yín wọ́n ẹ̀tẹ́ wò lè lo ọgbọ́n táwọn wọ́n ní káwọn wá jí àlàyé ni àwọn àlejòba ọ̀run àlálìjẹ náà wèrè kí ẹ̀sìn kan wà ń ṣe apá ẹran ẹgún láìsí ẹran ẹ̀sìn kan ń ṣe ẹgbẹ́ tílẹ̀ ìkan ń ṣe ẹgbẹ́ tílẹ̀ ìkan ń ṣe ẹgbẹ́ ìkan ń ṣe ẹgbọ́rùn lẹ̀ bẹ́ẹ̀ nìkan ń ṣe ẹgbẹ́ ìkan ń ṣe ẹgbà ìyẹn kankan ṣe gbẹ́nu lẹ̀ ìkan ṣe kọ́ gbá tún gbẹ́ kẹ́kejì náà lẹ̀ ìkan ṣe gbá ìkan sọ àdìdè rìn ìkan sọ àdìwèrè. wọ́n wá mú àwọn tó ṣe wọ́n wá mú spiritual wọ́n wá mú wọ́n wá sọ sóò wa di ẹrú lórí ẹ̀sìn òfò wọ́n mú sóò wa wọ́n pa lẹ́nu wọ́n keep it short wọ́n wá ń bá àwa gbé physical body kí àwa live bẹ́ẹ̀ tó ṣe pé we are not spiritual at all àwa live bẹ́ẹ̀ ni pé we are just as in we are just physical we are not spiritual and we are spiritual as well wọ́n àti òfin rí bẹ́ẹ̀ ẹ̀sìn ni ẹjẹ́ wà nǹkan sáré ayé wa náà ẹjọ́ kò sí ní kankan tá a fẹ́ jẹ nínú kínní yìí a gbọ́dọ̀ wá nǹkan kan ṣe ẹ jẹ́ kí gbogbo wa pátápátá la wà spirituality ẹ má jẹ́ kán fi àlìjẹ náà fi ìdílé kan àbí paradise ìwòrì kan tí ò exist nothing like paradise nothing like àlìjẹ náà nothing like everything kò sí nǹkan kan tí ń jẹ́ bẹ́ẹ̀ they are just lies they are just lying to us wọ́n kàn ń parọ́ fún wa ni wọ́n value àwọn ancestor wọn ìní ó jẹ́ pé gbogbo àwọn tí wọ́n gbé wá yìí ọ̀nà tá fi mọ bá wọn tá fi mọ kì wọ́n tá fi mọ worship wọn bá a ṣe ń worship wọn tá à ń kì wọ́n ní ń jẹ́ fún àwọn ló jẹ́ káyé tí wọ́n mọ̀ dà. My president, my big brother, or the president of Africa, you don't sit down. From my experience, I've seen that you expect people to give you development. You have to do what? You have to buy it or you steal it. You should start doing that. Look, there are tons of people, lots of, scientists out there. They can't even pay their mortgage. You give them 10,000, they give you whatever the technology you need. When the Africans are not doing that, they expect somebody to come and give them something. This is your good forum to say this. I'm repeating. You don't sit down as an African man. I mean, anybody wants someone to give you something that will give you advantage of it. No, forget about you and the give it, but you have to set up a department, discipline Africans. We're not talking about so much discipline, maybe paramilitary kind of something. You have to seek to buy technology or steal it. In addition, you have the worst embassies in the world. The worst embassy. Like, can I say this is very important? Stealing is criminality. Sir? Encouraging people to steal. That's criminal. No, not the people. The government. When you say government, government steals. FBS government, they steal technology.
they buy, they steal. I'm not talking about people, you have to, you go sit down, you're just going to wait for someone to give you advantage. People buy, they steal. And they are stealing from Africa. I mean, Africa, all those Boko Haram, something. You think it's easy? They are stealing. They come to steal materials from it that they will use for sanity. So you have to steal knowledge too. I'm not talking about, So now, secondly, Nigeria embassies. That's another problem. We have the worst embassies in the world. Many people, stop their embassy with intelligent people. People who can make things happen for them. Or like scientists, like people who are going to go there and get something, do research. Go to the Nigerian embassy, they'll be sleeping. They'll be sleeping in the many of the places you see them sleeping. They just think everything is about doing business and contract. But I'm telling you right now, many embassies, even as where develop as United States is, they do a lot of research. They do a lot of research. So if you don't do your research, you don't go out there to go and grab. Nobody's going to give it to you. Those are the two things militating against us. Your foreign embassies that will identify opportunities. To identify opportunities, then how do you get the opportunities? There are so many things. You give some people ordinary $50,000, they give you all the technology. Let me ask you, you once ran a race to become Lagos State Governor, but you were not successful. Did you still want to be, or you jettisoned that agenda? That's a tough one. I don't know. It was, I did it 3 times. It's a lot of money, and the results are written. They're always written against, I mean, there's no free and fair contest in Nigeria. That's just one of my disadvantages, and I don't think I want to go through that anymore. If I want to go through it, well, I would think maybe I could try one more time, maybe, but I mean, most if they are going to write the result against you, that's one thing I don't like about Kola. They need to change Nigerian system of democracy too. They need to start practicing what I call equity-based democracy. A democracy that will not allow, and in Kudrat Abiola Kona, that was Nigeria how the naming of the Kudrat Abiola Kona. That's Bola Tinubu. Bola Tinubu I see as a family. It's like Are you possibly thinking of joining the APC? A Muslim will tell you to hate the Christian. That's what's going on. Preaching to people, follow the spirit that gave you the soul. That's the right thing. Because when you follow, I don't know, I'm more of a religious leader now. I'm not focused on my people. After the election. So because AD, we were hungry in AD that the governorship results were written and the emergency. So we went to court, we went all the way to Supreme Court. After we went to Supreme Court, we just found out the prescription order against AD. So I honestly believe me, I've not made up my mind. I think I've made up my mind if I'm joining politics, but I don't know. I'm more of a religious leader now. I'm not focused on my people. So that they can have my people, Nigerians. What do you call your religion? What do you call your religion? You say you're a religious leader. When I say religious leader, a religion that focus on the Almighty Lord, the real maker of our soul. Okay, we've been preaching to people, follow the spirit that gave you the soul. That's the right thing. Because when you follow that, that's a pure one. It's different from demons. You see, all the religion they all practice in Africa, they all carry demons with them. Demons. So demons, in the sense that they all promote hate. Like a Christian will only tell you to hate the Muslim. A Muslim will tell you to hate the Christian. That's what's going on. That's exactly what's going on. And what is happening, the bitterness coming, But this one, who you going to hate? Go and worship the maker and owner of your soul. When you do that, you now have freedom of mind. ẹ jẹ́ ká wo tí bàbá yìí sọ mí báyìí ó ní religious leader lòun
bàbá wa bí lérè pé religion wo kí ló kọ religion tọ̀dọ̀ tiẹ̀ ó wá ní kèsè religion dèdèrè táwa ń ṣe yìí o ó ní religion òpùrọ̀ là ń ṣe tẹ́ni kìsẹ́ni ẹ̀sìn kó sọ pé kọ́ ọmọ pẹ̀lú ẹ̀sìn kan ọ̀dá èkó ni ọmọ bá kan ṣe kó yà káti ẹ̀ní kọ́ ọ̀pá kan kó sọ̀kan ní súyà kọ́ ọmọ ọdún jẹ kó tó lẹ́ran sẹ́kẹ̀ kó di sèké mọ́ ọ lọ ó ní so òun ọ̀wà fún yàn ó ní but ohun tí òun sọ ni wípé worship sóòlù ẹ gangan yìí sóòlù ẹ ẹyìn sóòlù ẹ worship ẹ worship sóòlù ẹ tó bá ti worship sóòlù ẹ ó ti tán so tá a bá lè máa worship soul wa á make a progress ṣe mọ̀ wípé gẹ́gẹ́ bá ẹ ṣàlàyé ṣáájú lẹ́ẹ̀kan fáwọn tó bá bá wa bẹ̀rẹ̀ soul wa yẹn ló máa help physical wa everything has to be all right in our spiritual realm tí nǹkan ò bá wà pa in our spiritual realm kò sí bó ṣe fẹ́ wà pa lójú ayé kò sí bá a ṣe fẹ́ make it right a kàn máa sòsì bí ara ṣẹ́ ń wò ni tá a bá lè make it tó kó right in our spiritual realm a lè make it right lójú ayé so láti máa jẹ́ wípé à ń worship à ń sin à ń bọ nǹkan tó jẹ́ soul wa àti ń bọ ara wa báyẹn à ń fún ní nǹkan tó yẹ ká fún ayé owó mọ nítumọ̀ a mọ níròrí gidi ìrònú owó yàtọ̀ sí ìrònú òpònú our thinking faculty will be high and will be the one that is useful and will be the one that will benefit every one of us. We will not be the one that will not benefit us. And we will not be only beneficiary for oral tradition. What is oral tradition? I mean, èbó burúkú iná wàhálà. Kò ní jẹ́ pé a mọ̀ ṣe bọ́, a mọ̀ wúlò fáwọn ọ̀ràn kíran mi. Torí à ń ṣe nǹkan nínú agbára káká tá a fi wá ń ṣe dá ń ṣe yìí. Ó ń jẹ́ ká wà vulnerable, ṣé vulnerable la pè ní. A ti wà too exposed. Tó fi wí pé àwúlò fúnra wa mọ́. Àìwúlò fúnra wa mọ́ yẹn ń sìn ó ń jẹ́ kí àwọn nǹkan tí ò yẹ kó ṣe wá àwa ní progress bí tí ṣòro ti ń wá nìyẹn àwa ní progress yẹn yóò wà máa kó bá wa ló jẹ́ pé from generation to generation à ń kágbákò that is the reason why a gbọ́dọ̀ gbé ẹ̀sìn sọ sílẹ̀ we don't need religion to make a progress a nílò ẹ̀sìn kankan a lè gbé ayé wa láì ní ẹ̀sìn kankan a lè gbé ayé wa láì ṣe ẹ̀sìn dandan kankan a bẹ ìtàsí wa ká wá ń para wá kí mùsùlùmí lẹ ti ń sọ̀rọ̀ yìí mùsùlùmí gidi kódà mi tiẹ̀ mọ̀ pé Lagos State governorship contestant àbí kọ́nà tí wọ́n ń pè mi tiẹ̀ máa ń pè àbí wọ́n ti máa ń pè bò àwa ẹ mọ̀ wípé àìpọ́n àṣà wa lé àìpọ́n àwọn spirituality wa lé ni la fi ń sọ̀rọ̀ àwọn lóko burúkú àpọ́n àwọn tó ṣẹ̀ wálẹ̀ yẹn lé mọ́ a respect wọn mọ́ a jẹ́ wọ́n mọ̀ wípé a mọ rírì wọn mọ́ a activate energy wọn mọ́ when you worship them you activate their energy and we need their energy to sustain, to survive. Without their energy, we will be useless. Because they have more power, both spiritual and physically, than us. We came through them.
They are our foundations. And house cannot stand without the foundation. House cannot stand without the foundation. So, ilé ò lè dúró láìsí tó bá gbé dúró nsàlẹ̀. Ló jẹ́ pé máa yẹn ṣàlàyé wípé nígbà tí nǹkan kan ń gbé àwọn tí ẹ̀kan ń gbé àwọn mọ̀ pé kankan ló ń control àwọn. Ó máa yẹn kan ń gbé àwọn yẹn òun mọ̀ pé kankan ní control wípé nǹkan kan control the universe. Torí nǹkan yẹn ló ń control àwọn báyẹn àwọn wá dàbí ẹni pé àwọn ń fò láìsí omi láìsí atẹ́gùn kan dàbí alára nǹkan yẹn sá gbé àwọn wá lift wá dàbí ẹni pé àwọn ń fò báyìí. Ṣé gọ́ọ̀dù nìyí gọ́ọ̀dù ló gbé wọn fò bí àdàbà àbí tó gbé Muhammadu lọ sálẹ̀ jẹ̀ náà ṣé dọ́ńkì nu fẹ́ẹ́ pé dọ́ńkì ti kúrò ní ìsọnù o. Bá dọ́ńkì ti kúrò ní ìsọnù pé pé ànàbí Muhammadu lọ kẹ́tẹ́kẹ́tẹ́ gbé lọ bá Allah ní ojú òfurufú. To remove demons out of your body. You see, those are the problem. And then I'm finding some premise about Christianity and Islam hating each other, and that's being commanded in the Bible. In the Christian religion, I've not seen any place where Christians are advised to hate the Muslims. So whenever Okay, very good. Let's look at it. This one said, a Muslim belief, for example, let me give you the fundamentals that you will. A Muslim belief, Abraham, both of them come from Abraham. A Muslim belief, the child that was offered by Abraham was Ishmael. The Christian belief, the child that was offered for sacrifice was Isaac. And both of them claim to come from one God, right? I mean, you understand what I'm saying? You understand? One said Isaac, one said Ishmael. Then one of the book is lying. Look, we have to start telling ourselves the truth. Those religions, they belong to foreign spirits. They belong to foreign spirits. And I'm not saying people Isaac was born of Sarah, but Ishmael was born from the woman Sarah said to the husband. And we know that. She could have so Ishmael and Isaac are two different people. So, but the Abraham was said in the book that he was going to offer a child for sacrifice, and a ram had killed. It was a test on his faith. A test. Okay, now. Àgbọ́yìn bàbá. Àgbọ́yìn. Ràn wá lọ́wọ́ fún kíní spíkà yìí máíkrófóònù yóò gbádùn. Táwa ẹsẹ̀ mọ pariwo fẹ́yìn yẹn wá ní. Kẹ́ ràn wá lọ́wọ́ fún spíkà ẹ̀ dáhùn ká mọ pariwo lẹ wá fẹ́. Ariwo wà níbi bíi problem tí mo ní nìyẹn. Ẹ̀wọ̀n tó lè ní Sunday àwọn ọmọ yìí wà nílé àwọn ìyá ẹ̀ wà nílé. Ẹ ràn wá lọ́wọ́ kíní spíkà yẹn dáhùn fún máíkrófóònù dáhùn. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Bẹ́ẹ̀ ni a ti ń gbọ́ yín.
to the husband, and we know that. and she could have so Ismail and Isaac are two different people. So, but the Abraham was said in the book that he was going to offer a child for sacrifice, and a ram had killed. Was a test on his face. Test. Okay. Now, which of the child was the test? Isaac. Okay. Go and tell them in Muslim in Nigeria, they will fight you. They will say it's Ishmael. You don't know that. You see, that's the problem. You see, the Muslim. Bàbá mi àjíṣe fún bàbá yín sọ̀rọ̀ nínú DM. Ẹ jẹ́ ká wo tí wọ́n sọ ń bì báyìí. Ọmọ àbá kan náà, ìkan ní Isaac ni wọ́n fẹ́ fi rúbọ. Ìkan ní Jacob àbíkílẹ̀ Ismail àbí nǹkan. Wọn ò wá gbà fúnra wọn. Ìkan ní ọmọ tí bàbá bá sùn lẹ́yìn tó jẹ́ ọmọ ẹrú náà fẹ́ fi rúbọ. Ìkan ní ọmọ ìyàwó gangan náà fẹ́ fi rúbọ. Which one la fẹ́ mú? Which one ni la fẹ́ mú? Ẹ jẹ́ ká wo which one ni la fẹ́ mú? Ṣé ẹ rí i pé àwọn kíní gan wọ́n wà contradict ara wọn? Èwo ni wá ń sòótọ́, èwo ni ń parọ́? Which one is telling lies? Which one is saying the truth? Ẹnìkan parọ́, ìwé kan parọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ bí a bá ṣe sọ. Ìwé dájúdájú ìwé kan parọ́ ní ìwé méjèèjì. Ìwé èwo ni wá ń parọ́, èwo ni sòótọ́? Who can prove me wrong? Èwo ni ń parọ́, èwo ni sòótọ́? Ìtàn gbélé àwa lọ́wọ́ nù pé káwa máa tẹ̀lé. Ọmọ àbá àwọn méjèèjì proof wípé they are both from Abraham. Ìkan ní Ibrahim, ìkan ní Abraham. Ẹ̀yin lẹ mọ̀ ìṣòro ayé yín nù. Okay. Ta ni wọ́n fẹ́ fi rúbọ ní àwọn onú ọmọ méjèèjì? Wọ́n mọ̀. Ọ̀rẹ́ yìí, àwa kọ́ lẹ́ bà tí a jẹ́, kí ẹ tó bà tí a jẹ́ tí yín ọ̀tá kẹ́ ẹ pasán. Muslim believe it's Ishmael. You believe it's Isaac. So you never know it's Ishmael. The Muslim believe in it. All right. So let me ask you quickly. In your epitocracy, which promotes diversity-based democracy, and you spoke against Igbo marginalization in Lagos State. You think are marginalized in Lagos? No, I never spoke against Igbo. I said Igbo marginalization in Nigeria as a whole. Because, and not only the Igbos, also the minorities. Because when an Igbo man or minority, the South or the North Central people, even some minority in the Northeast, when they want to contest, people don't see them as serious. So you see an Igbo man becoming the president anytime soon? It's some kind of they should practice grassroots governance. When you practice it, please let me say this. All the governors and the government education, I know people who have died just because of what? Inability to buy augmentin. Augmentin in Nigeria now, I understand it's about 3,000-5,000 naira. And how many people can afford it? How many? So let me ask you quickly. You hear Mr. Peter say that just going to run for one term, if he wins, he will become the president. And the debate about rotation and zoning. What is are you in your book you talk about balance? So we don't promise. Òṣèlú ló kù tí wọ́n ń sọ báwọn òṣèlú kọ́ ọmọ bọ́ọ̀tà fún. So gbogbo apátápátá tí bàbá yìí lákòótán tí wọ́n bá wa sọ ó ní wípé ìkankanú ẹ̀sìn ò sí kò lè ràn wá lọ́wọ́. That's it. Ìkankanú ẹ̀sìn yìí kò lè help wa. A lè rí ìrànlọ́wọ́ kan láti bẹ̀. Ó ta lè rí bí ojú àgbá kò lọ. Kí ọ̀rọ̀ wa nílò láti ṣe? A nílò láti go back to our foundation.
we must leave and let the religion of Osi tí wọ́n gbé wá bá wa and go back to our roots and go back to our foundation, go back to our ancestors. Tá a bá padà sọ́dọ̀ àwọn ancestor wa, we go nowhere. Africa, we have to wake up. This man that was talking on this MP that was playing of the playment is telling us that we have to use our brain. He was telling us the truth about life. That no God, nothing like God, God of this, God of art, Allah, they are foreigners. I don't care what you believe. I don't care. You believe for your own ori. But must we all believe? Must we all believe? No. You know, there will be some point that you yourself have to just think, am I in my right senses? Do I know what I'm doing? You might see us like maybe we don't know what we are doing. Yes, we don't. But do you know what you are doing as well? Are you really omoko like that? Will you be happy to fi gbogbo ayé ẹ ṣe iṣẹ́ fún ọmọ tó wá dàgbà tó tí kú tó gbé ogún lé ọmọ lọ́wọ́ tó gbé ogún tó ọmọ yẹn wá dé pẹ̀lú ọlá tó ní tó gbé fún yìí ń ba ọkọ rẹ jẹ́ ń bẹ̀ ni sọmọ ní ọ̀hún àbágbàkò gbẹ̀gẹ̀njàtì. Will you be happy with the ọmọ? Will you be happy? Tó o bá lè gbé sépè ṣé wàá ṣe kankan fún mọ́ wàá mọ̀ wòran kan. Yes, you just be warners. That's the reason why tí àwọn olóṣùkò òfò tẹ́ ẹ̀wọ́ lórí lókè mi lẹ́yìn mi tí wọ́n fi ń bàlù jẹ́ olórí ibú ni wọ́n. Wọ́n ní gbogbo I said it and I said it. They are all wèrè. Where? Kí ni mẹ́rin náà fẹ́ ní fún wa? Kí ni ẹ̀sìn àfihàn sí aláwọ̀ akíbá tí màá fi máa activate energy another people's ancestors? Am I a ponu? Why tell me sọ pé kí àwọn àmọ́ activate kí àwọn àmọ́ jẹ́ kí àwọn ancestors ọ̀rọ̀ tiwa kí wọ́n wà lẹ́nu iṣẹ́ ká máa pa wọ́n lẹ́nu mọ́ ká mọ̀ recognize wọn. Sórí yín bàjẹ́ ni àbórí yín fọ́? Tell me. Orí yín bàjẹ́ ni àbórí yín fọ́? Irú ayé wo lẹ̀yin wá yìí? Ṣé wọ́n fi ṣe wá ní Áfíríkà bí káfíńkà ká má gbèrí ni? Ẹ wọ́n náà Áfíríkà kan jù wọ́n lé ní nuclear weapon. Kò sí Áfíríkà kan jù kankan tó wá ti jẹ́ Áfíríkà ìṣáàtì náà ti kankan. Àní kí la ní? Kí ló tàfi ni? Because I recognize our ancestor wa, I realize energy at the power tani. We don't. But when you think you are useless, then you are useless. When you think you are useless, you are useless. Tó bá ṣe pé igbá rẹ ìlà yóò ṣe bọ́ gbé. When you call your igbá pasán, àwọn ayé sọ pé o ti pasán. When you call your igbá gidi, àwọn ayé gbọ́ pé olóríire ni ọ́. When you render yourself useless, you are useless to the core. Kí ló dé? Gbogbo òlú tí ó ń tẹ̀síwájú láyé, you don't know that wọ́n gbéra wọn ga ní now. Wọ́n mọ value ara wọn. When you don't know your value, you go nowhere. When you don't know your value, you have no value anywhere in the world. Wọ́n ìtàwọn wà bẹ́ẹ̀ torí ẹ̀ pé wọ́n ìtẹ́ yóò fi lọ sọ fún ọ wípé táwọn ọba máa gbé àṣẹ́sọ̀ ga o ayé tiwa ò ní dá ayé wa kàkà tó fi dá yín bá a jẹ́ we are just doing slavery up and down. We are just slaving up and down. Ṣé bí president America nù
wọ́n sọ fún pé immigrant gan ní bàbá rẹ̀ wípé immigrant ní Amẹ́ríkà ọmọ Germany bàbá ní great grandfather rẹ̀ wọ́n jẹ́ kó mọ bí ó ti ń bọ̀ wípé tó bá ń gbójú sí àwọn ìlú mọ́ gbójú sí wa o ẹ̀ẹ́dẹ̀ pé kò ní gbójú sí lu kò ní gbójú gbòkúgbò sí wọn ẹ̀rọ kọ́lẹ̀ ká gbójú gbòkúgbò sí Germany tó ti mọ bí ó ti wá wọn ò ní í sẹ́ra ara sí ìlú tó ti wá kò sí pé tó wá dára tó torí wọ́n mọ value they know the value of their ancestors they know but we Africa we don't know we know nothing aláwọ̀ ìlànà pariwo kí àbálà fẹ́ ṣòfò irọ́ aláàtẹ pasán wọ́n ìta ìṣòsì wọ́n ìta ìṣe ìranù wọ́n ìtí àìlè jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé we are important person in the world we are the most important person in the world yes we are yes when you prove yourself that you are the èèyàn gidi láyé àwọn ayé gbé ọbẹ èèyàn gidi but when you sell yourself gan olórí gbogbo ní ọ ayé gbé olórí gbogbo ní ọ wọ́n ìta wá ń sòsì táyé wá fi wá bàjẹ́ tí bá wá nìkan tí bá wá ń ṣe báyá ó ṣe ọ̀ṣun yẹ́jẹ́ rẹ̀ ní olórí burúkú ẹ̀yìn kan tẹ́ pé ayé lẹ́sí òfò kan ẹ máa àtàkì ẹ mọ̀ ní yọ̀ọ̀dá ẹ fẹ́ pasán ni ẹ pasán kì í fẹ́ pasán gbogbo ẹ fẹ́ pasán ikú burúkú làkàrà kú nínú epo ìgbé àkàrà ké wọnú epo gbogbo ìrátá gbẹ̀yìn tẹ́ẹ̀ rí àwọn àṣẹ́sítọ̀ wà fún gbogbo ìrátá ìgbé ilẹ̀ bà padà síbi tẹ́ ti wá ìgbé tẹ́ bá ilẹ̀ bà lọ ọ̀run padà bẹ́ẹ̀ ni torí wèrè ní ẹ̀yin lẹ́ bá ti ajẹ́ ẹlẹ́wọ́ àwọn tó jẹ́ ọmọ Yorùbá tí wọ́n brilliant tí wọ́n ní ọpọlọ gidigidi ìlànà tí wọ́n ní ọpọlọ gidigidi tá a nílò owó ní sápò létán àwọn tó kù lé orí wọn òpin kọ́ńtẹ́ẹ̀tì wọ́n ṣe kí ìyá àfàlì bá fàlì sún ta bàbá àfàlì bọ́ méke sùn. They are doing jihad up and down. They are preparing our young coming for jihad. What the hell is the jihad? What is the meaning of jihad? Ìjagun tó jọ ọ̀nà ẹ̀sìn wọn àbẹ́sìn orí yín bàjẹ́ ẹ̀sìn àbẹ́sìn who the hell carry ẹ̀sìn wèrè yìí gan wá sílẹ̀ Yorùbá gan who the hell is that man carry ẹ̀sìn burúkú ìwà who the hell is he àbí hard sí ni ta ló kọ́kọ́ gbẹ̀sìn gan ilẹ̀ Yorùbá gan who the hell kọ́kọ́ gbẹ̀sìn. Kábàá adé bíbí òní sẹ́ndẹ̀ ní ìsìn àṣàlàtú gbogbo wọn wà níjọsí gbogbo wọn wà kí náà nínú ọbẹ̀ wọ́n mọ orí ọ̀fẹ́ rẹ̀ á jẹ sẹ́yìn ọ̀fẹ́ rẹ̀ jẹ náà kí a bẹ́ẹ̀ jẹ ẹ̀yìn àfà gbogbo ọ̀nà ilé kéwú tán nígbà tí wọ́n ti lè kéwú kí lè bẹ́ẹ̀ ṣe láti wọ́n yà sọ̀rọ̀ bára ìjẹta Friday ẹ̀rọ ọdún ọjà ẹ̀rọ àwọn kékeré tí wọ́n mọ̀ gbígbá lọ́wọ́ abẹ́sàdúrà fún yín sẹ́ńtà àmọ̀tọ̀rọ̀ jẹ ni àwọn kékeré tó yẹ kó wà nídìí sport tó yẹ kó wà nídìí sport ìtọ́ yẹ kó wà skul nu wọn ìtọ́ yẹ kó wà nídìí sport nu wọn no wọ́n sí mẹ́ẹ̀. Àwọn tó mọ̀ ọ̀rọ̀ sọ tó lè rọjọ́ tó yẹ kí àárín lọ́wọ́ tó láwọn agan ò rí nǹkan ṣe kò ń ṣẹ̀bi ẹni kankan tó ní ọ̀gá ò tí sẹ́yìn tí ìrìn àbí lọ́wọ́ nínú ẹnìkan lọ́wọ́ bó ṣe wà kẹ́kàkiri nìyẹn ó ń gbọ́ struggle bó ṣe yẹ ká mọ struggle burúkú báyìí no sáà ní nǹkan tó yẹ ká make progress a ní wọ́n yẹ ká make progress religion nothing like religion of peace. We are the children of the slave. Yes, we are because wọ́n kọ́ àwọn bàbá wa lẹ́rú, and we are still following the manual that those slave master gave to us. Are we normal? Sáà ṣe pé orí wa ò pé wọ́n kọ́ wa lẹ́rú, àwọn tó wá kọ́ wa lẹ́rú wá gbé ìwé lé àná. Pé ká mọ̀ ká ipe láàfin láyé lò láàfin ìjọba ọ̀run lọ a sì ń kà á. Are we normal? Are we normal? Are we? No, we are not. Normal right now. And we are still practicing the religion of the slave master. Who is fooling who? Is it a brother that goes to TikTok get it down? Who is fooling who?
can't we just tell ourselves the real fact that this religion was given to us by our slave masters? And do you think àwọn tó ń jẹ́ ọ̀gá ẹlẹ́rú wọ́n fẹ́ kí ẹrú ju àwọn lọ? No! But báwo ni ẹrú ṣe jù wọ́n lọ? We have to cut anything that has to do with them, spirituality, in the spiritual realm, because they have already caged us from our spirituality. What it cage wa, what it separate our ancestor wa, we have been separated. Yes, we have been separated. But separate wa yẹn, àwọn àríwá kó bí ẹran màlúù. Bàbá mi nẹ̀rọ mo kí yín jà ní bàbá mi nẹ̀rọ ẹ̀ka àbùsà. Wọ́n wá mú wa bí ẹran, and they not give us this stupid and bastard book. Táwọn fi lògbé sí ayé, àwọn àǹbá yí ara wa jẹ́. Ilé ìmọ̀ wá lórí oṣù jábọ́, ilé ìmọ̀ wá sí oṣù jábọ́, because of what? So jẹ́ jinú ẹ lọ ni. Torí pé mo fẹ́ kan ní ìsìn báyìí kí n kà bọ́ta kí n kí wọ́n mọ́lẹ̀, tí bá wà gbà tán, tí mo gbà tán mo bá dàgbà mo bá kú, kí lè rè mí? Táàtì ní bá padà wá tún pé lọ́mọ pa, kí ni wọ́n mọ̀ fi wo àwọn ọmọ mi? In tí àwọn bàbá wa fi ráyé lóòjọ́ ọ̀nà, káyé wọn ò fi bàjẹ́. Àwọn olórí burúkú tí ò gbèrú ayé bá ní tiẹ́ ta. Tí a bá wá bá ṣe rí ayé wa lò dáadáa, bá ti padà sí orírun wa, tí wá ń ta lọ là ń wò. A kàn mọ́ ṣe ni. A yà fàájú àjagun ṣòfò, kò ní sí solution. Nobody say you should not work. You have to work. Yes, you have to work. But sísẹ́ nìkan láti gbé ẹgbẹ́ yẹ yìí. Gbogbo ọ̀la fẹ́ kàwé, ọmọ mi wà léèwé, ọmọ mi lọ léèwé, ọ̀rẹ́ mi lọ léèwé. Nígbà tó lọ léèwé, tó jáde léèwé, jọ sọ fún mi. Gbogbo wa wá kúrò nídìí àgbẹ̀, a kúrò nídìí farming. Àríwá àríṣà àgbà, gbogbo wa kúrò nídìí farming. Bá a ṣe kúrò nídìí farming. Àwọn white collar job, of course, àwọn wa gbogbo sálárì tá à ń gbà, ibo là ń dà sí, ohun tó ẹnu ń gbé lọ́pọ̀ jù. Ìtí ẹnu ń gbé lọ ọ̀pọ̀ jù. Nàìjíríà ta wà ìbí òsọ kọ́ńtì ìbò mi o, ṣùgbọ́n Nàìjíríà yìí tí oúnjẹ ń gbé lọ ó ti pọ̀ jù. Orí gbogbo ẹ̀ wọ́n ní bí olórí burúkú. Ọ̀wọ́n ṣòfò. Kí ló dé wọ́n? We are looking for white collar job. Àti ìfokólẹ̀. Àlọ́ bí oko mọ́. Lórí ọmọ mi PhD ló bá jáde, sọ̀fẹ́ lọ́fẹ́ sí. Ta ló sọ̀fẹ́ lórí? Lọ́yà ni ta ló lọ? Ta ló fẹ́ lọ? Tell me the truth. Ta ló fẹ́ lọ́yà? Ta ló fẹ́ lọ? Nígbà tí gbogbo ọba di white collar job, ta sá kúrò lóko. Because of what? Wọ́n ṣe wá lóko. Ta ní sí ọ́? Ta ní sí ọ́ lóko? Just tell me. Ayé ò sí. Sọ́wọ́ àwọn bàbá rẹ̀ àti ìyá rẹ̀ tẹ́lẹ̀ ń sọ lóko irọ́ náà ń pa àwọn kan. Tẹ́lẹ̀ pé àwọn náà bá ṣe wọ́n ti pa ọ́ láti inú oyún. Ìyá rẹ̀ ò sí ọ́. Ẹ gbọ́dọ̀ fọ́ pé ìyá rẹ̀ ní sọ lóko sápò lé. Orí rẹ̀ ti burú. Sọ fún pé mo sọ pé ó ti pa sán. Ìyá tí ò sí ẹgbà tó wà ní oyún, who the hell is this? Ìyá tí ò sí ẹgbà tó wà ní oyún, nígbà tó bí ọjọ́ tí ọ̀rọ̀ wòye tí ọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ pa kó kú mọ́ lọ́wọ́. Ọwọ́ àdàgbà tó yẹ kó mọ jèrè rẹ ní àmọ́ sí ọ́, ó sì sí bisikíìtì nù. Nobody is yours. Ṣé ẹ̀yin ò mọ̀ pé ọpọlọ ni wọ́n lò ní tactics ìràwọ̀ kìíní lò? Ìdí tó fi lo tactics yẹn lélẹ̀. Wọ́n ti mọ̀ pé ṣé ẹ rí àwọn ancient land yìí, ṣé ẹ rí àwọn ìlú ìgbèríko yìí, ibẹ̀ ní nǹkan àlùmọ́ọ́nì pọ̀ sí jù. Wọ́n lè mọ̀ pé wíwà níbẹ̀ wa á padà rí bọ́pẹ́ bóyá. Báwo ni wọ́n ṣe fẹ́ lé wa kúrò bẹ́ẹ̀? Wọ́n sọ wípé ilé ni wọ́n ti ń ṣe wá. Ìyí tí àwọn slave master gbélẹ̀, ilé àwọn òpó olùdókòwò àwọn ẹlẹ́sìn, iná ni wọ́n ń follow. And ignorant then most wọn mọ̀. Yes, most wọn náà kàn sọ ni kò mọ foundation wípé àwọn ará ilé yìí ní sí ọ kò mọ̀. Foundation rẹ̀ ni wípé wọ́n fẹ́ lé àwọn coming generation kúrò ní ibi àwọn ancient land yìí, kúrò lábúlé. Abúlé yẹn àwọn ancient land ní àwọn abúlé yẹn, tẹ́ ẹ bá wọ bẹ̀yẹ dáadáa, tẹ́ ẹ bá wọ àwọn bẹ̀yẹ dáadáa, tẹ́ ẹ bá wọ́n ṣe dáadáa, nǹkan àlùmọ́ọ́nì pọ̀ ńbẹ̀. Ibẹ̀ láti máa rí igbó àìwọ̀. Kí ló ń jẹ́ igbó àìwọ̀? Nǹkan àlùmọ́ọ́nì ibẹ̀ ńlẹ̀, ibẹ̀ níbẹ̀ tẹ́lẹ̀ wẹ̀ pé tó ń kálukú bá wọ bẹ̀, a lè máa lò nílòkulò, a lè máa para wá pakúpa, wọ́n máa fi túlù ṣe ní, iná fi máa sustain ìlú, iná fi máa pe most ẹ̀ ní igbó àìwọ̀. Ó ní nǹkan àlùmọ́ọ́nì kí mẹ́lẹ̀ ni kò sí nǹkan kan mẹ́.
wọ́n máa ń yan ibòmí torí àwọn aráàta tí ò ní gbọ́rọ̀ wọ́n yan wọ́n wá pè ní igbó ìwọ̀ torí nǹkan àlùmọ́nì kó bẹ́ẹ̀ èmi wọ́n á múfù àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé wọ́n á múfù ẹ̀ lọ síbẹ̀ tó bá ti múfù ẹ̀ lọ síbẹ̀ wọ́n á múfù ẹ̀ lọ sí ẹnu ìloro bẹ̀ ilé òòṣà ní bíbá yìí o kì í ṣe bọ́ọ̀sà ló wù jáde ńbẹ̀ nǹkan àlùmọ́nì ńbẹ̀ ni tí wọn ò dẹ̀ fẹ́ ká ṣe báṣubàṣu tí wọ́n mọ̀ ìpé yóò wúlò fún ọlọ́jọ́ ọ̀la kò sí ìkẹ́kẹ́ tó jù bẹ́ẹ̀ lọ òṣòwò ńbẹ̀ wọn ò fẹ́ ká lò báṣubàṣu ní wọn ò fẹ́ ká tẹ́ báṣubàṣu ní kò sóṣà kan tó wù ńbẹ̀ kò sí ìkẹ́kẹ́ tó wù jáde ńbẹ̀ wọ́n gbé kinní yẹn síbẹ̀ wọ́n yẹn ibẹ̀ torí kí àwọn aráàta tí ó ṣàì gbọ́rọ̀ tí èso ọmọ ìlú kó má bàa wọbẹ̀ tó bá tiẹ̀ wọbẹ̀ wọ́n á bá ń bẹ̀ wọ́n á fi lè mú wọ́n máa gbọ́ gbọ́sọ́ fún gbèsè tirẹ̀ tó ṣàì gbọ́rọ̀ wọ́n á ẹsẹ̀ wà fún lẹ́rọ̀ bẹ́ẹ̀ wọ́n àwọn àyà kan tí wọ́n jẹ́ ni. torí ẹ̀ ní ìsìn wọ́n ti ní wípé tí méjì náà ti ń ṣe wá gbogbo nǹkan táwọn àbáyé fi ilẹ̀ pátápátá àti sápò mẹ́ àwọn ìyá tí mi lábúlé wọ́n ti kú tán lẹ́yìn kan kú kájọ sí wọn àwọn tó fẹ́ ṣe àjọyọ̀ àti ikú wọn èkó láti ṣe àti sápò ìlú tán nígbà bá padà lọ sí oko padà ní ìsìn bá pé kí ni wọ́n ti ń wa kùsà mẹ́ ìmọ̀ wọ́n ti ní kùsà táwọn ṣe ló kùsà mẹ́mẹ́ nínú igbó wọ́n ti ń wa kùsà wọ́n ti ń wa góòdì wọ́n ti ń wa diamond wọ́n ti ń wa black diamond ethereum àbí kí náà ń pè californium wọ́n ti ń wa gbogbo ẹ̀ mẹ́ ṣé wọ́n mọ̀ lọ kílẹ̀mù rẹ̀ wọ́n pọ̀ dànù ni tó sápò létí pẹ́ wọ́n ní ti talẹ̀ wọ́n ti ṣèwé nígbà wọ́n gbé lọ kóòtù gbé this land belong to you wọ́n ní o béèrè wá wèrè ẹ ti rìn lọ́gbà yàkú kan gbogbo tó yẹ kó gbé ọ̀rí gbé ó ti kú òfò ìyá ti kú bàbá ti kú àwọn mọ̀lẹ́bí ti kú gbogbo tó yẹ kó fi jẹ́ evidence tó yẹ kó lọ ní ẹjọ́ ọ̀mọ bí ó wà ò lè claim ẹ̀ mọ́ ó tún sanwó ìtanràn ní kóòtù àwọn àǹtòsì ọmọ ẹlẹ́yẹ wà ń jẹ egun ọmọ aláṣọ wà ń wá kìsà ayé wọn wá ń ta bíi gúgúrú àwọn tó yẹ ká mọ ẹgbà ẹkọ yẹ ká mọ gbádùn àwọn àṣọsì ẹwọ fóònù ẹwọ lápútọọpù gbogbo tí wọn fi ń ṣe mọ́ọ̀sì ẹ̀ ìwọ́n láti áfíríkà wáyé táwọn àtọwọ́ wá sọ́dọ̀ owó orí ṣe wáyé tí wọn máa ṣe ká máa bíìdì ẹnìkan tí wa táwọn wá gbé pé wọ́n ṣe mọ́tò níbìkan wọ́n kọ́pù rẹ̀ ní kìí ṣe rice from the source áfíríkà wọ́n ti ṣe irọ́ wọ́n ó pè wọn kí wọ́n kó kinní yẹn lọ sí country wọn kí wọ́n lọ ṣe ká wá import àwọn pákà wá ti ṣe tán ká wá import kan wá kọ́pù rẹ̀ níbi bí wọn ò make it from the scratch ní African country kankan wọ́n wá kọ́pù rẹ̀ ní yes court million kìnní kan ṣe mọ́tò wọ́n ó ra pàtì ó rà á wọlé wọ́n wá kọ́pù rẹ̀ ní kọ́pù ní kọ́pù ní is a lie wọ́n ò ṣe é níbí they are couple ṣebí ẹni Trump ń fa ọwọ́ bá wà láì pé káwá máa ṣe iPhone nínú Amẹ́ríkà onígbò mọ̀ pé wò ṣe iPhone ní Amẹ́ríkà pé wò ṣe pàtì ẹ̀nu pé wò ṣe pàtì àti wọ́n import ẹ̀wọ̀ bẹ̀ ó ní káwá máa ṣe nínú bẹ̀ ká máa wà kọ́pù rẹ̀ kankan bẹ̀ mọ̀ yes because he is fighting for his people ó lè ní àwọn kan lára ń bẹ̀ ṣùgbọ́n wọ́n wà selfish báyìí tó fi wà selfish wọ́n fẹ́ gbé káwọn máa wà tọ́ọ̀pù lọ títí ayérayé ó fẹ́ máa wà àdì top títí ayérayé àwọn tiwa àwọn fẹ́ máa wà àdì bottom títí ayérayé who does that is a fallacy ìwò òpònú ni ẹni tó máa wọ́n tuntun Nàìjíríà wọ́n gbà ń sọ ìmẹ́ntì àtàwọn àbáwọn politician wa Friday UC Nigerian UC foreigner UC tí ó máa yè fíndì làmọ́ gbé kí àyàfẹ́ ni Ọlọ́run bá kẹ́ tó bá rẹ̀ ń bá fún tó bá bá wá gidi tó fún tó lódùmarè kó sí lọ́kàn fi sàánú rẹ̀ àmọ́pọ̀ ọjọ́ ọmọ Nàìjíríà ọjà àtàràgó Nàìjíríà oṣù tí ọmọ yìí fi burúkú lọ́mọ lòkì ọlọ́mọ jẹ ṣòfò mo ti ráyè yín lọ́wọ́ yìí. Nàìjíríà who does that? Ìjọ la fẹ́ bọ́ níbi kẹ́tẹ̀kẹ́tẹ̀ ìpínlẹ̀ ìgbógun tètè tán wo orí burúkú Olódùmarè o. So ìgbọ̀nà wa fẹ́ bá ayé òun já tẹ́lẹ̀ dájẹ́ ní ìtọ̀ yẹn fà ẹnì àdá ni gbogbo ọ̀rọ̀ àdá yìí náà kò sí ta fẹ́ bá jáde gbogbo eléyìí ju òsì lọ
tá a bá lè kúrò níbi lẹ́dọ̀ẹ́dẹ́ yìí ká kúrò ní gbogbo ẹ̀sìn kẹsàn-án ṣe kiri ayé wo ò lè dá ayé wo ò lè dá àákẹ́mọ́ bá ìjọba jà lójoojúmọ́ ni ìjọba ó bàrá àlùjá aráàlú bàjẹ́bàjà ìlégègírì ìlégègírì nígbà bá ta wá bọ kókó sẹ̀ á tún sá wọlé nígbà bá ta wá kókó sẹ̀ á tún fọ wọlé ìlégègírì ẹ̀sà sí mẹ́lẹ̀ àwọn tó kún kọ́ kí láti fún wọn justice kọ́ justice ni bọ́ ta bá ta ọ́ bọ́ ń fún ó bá wú ọmọ tó lọ ọmọ láyẹta kán ta ọbọ lẹ́gbẹ̀ẹ́ fún tiẹ̀ bọ́ọ̀lù tán bá ta ọbọ lẹ́gbẹ̀ẹ́ fún ọba tiẹ̀ lọ́nu. so ẹ jẹ́ kí gbogbo abẹ́rẹ́pátá ẹ jẹ́ ká ṣe làákàyè ẹ jẹ́ ká fúnra wa ní ọpọlọ àìfúnra wa lọ́pọlọ ìyà kan máa jẹ wá lójoojúmọ́ ni kò sí nǹkan kan tá a fẹ́ rí jẹ níbi ẹ̀sìn kò sí èrè kankan tá a fẹ́ jẹ mẹ́ ìfẹ́ fi ṣe tẹ́sí fẹ́ fún wa ẹ̀sìn yóò kàn bá tiwa jẹ́ lásán ni ẹ̀sìn yóò kàn bá tiwa jẹ́ lásán ni ẹ̀sìn yóò kàn sọ wá di wèrè á kàn mọ́ bára wa ìgbà tí ò nítumọ̀ ẹ̀yin náà wò bí kọ́ńtì ṣe wá tóbi tó yìí bá a ṣe pọ̀ tó yìí à ń já àṣẹ́sìn kí ni ẹ̀sìn what is religion kí ni ẹ̀sìn religion is òsì gbogbo òṣìṣẹ́ láti gbé ẹ̀sìn lórí tí wọ́n èé dáa ìjọba kọ́ ní ìṣòro wa Nàìjíríà àwa gángan ní ìṣòro ara wa mo ṣe mathematics ẹ̀ fún wa kí wọ́n sì sí owó kó ló lọ kó jọ kó ló fẹ́ sòṣèlú Nàìjíríà àwọn ìrísọ̀rọ̀ ìjà náà kọ́ kówó fún wọ́n kọ́kọ́ gba gbogbo lọ́wọ́ ẹ̀rọ wọn gbowó ẹgbẹ́ ńgbà bá gbowó ẹgbẹ́ tán àwọn àgbààgbà àdúgbò náà tún gbowó jọ ńgbà bá ti náà gbowó tán tó yáwó tó bá lórí oyè kí wọ́n kọ́kọ́ ṣe owó yẹn kọ́ ló mọ̀ wá ni owó yẹn wà máa wà náà tó bá ti kọ́kọ́ wá owó yẹn wà tún wà tó kó pamọ́ wà tún wà tí wà lóyún next election bóyá bá fẹ́ ṣèlú owó ti tán tí ìjọba wa ń lo àbáwọ̀ aráàlú kí wọ́n lójú ọmọ ṣẹlẹ̀ ẹ̀sìn ni torí pé a ti ń fún àwọn religious leader wa ní ojú a ti sọ̀rẹ́ndà fún wọn tá a bá ti sọ̀rẹ́ndà fún wọn mọ́ tá a fún wọn lójúmọ́ tá a jẹ́ kí wọ́n mọ̀ wípé a fẹ́ ṣe iṣẹ́ a fẹ́ wá kan ṣe kan ayé wọ́n dà tá a bá ti wáyùn ayé wo ò lè dá gbóǹkálukú ó ṣe máa gífìlà wèrè kí lè tó kálukú ó mọ ẹgbẹ́ sí olórí ibú lórí kí á mọ sòsì bí ẹra sẹ́ńwo ayé wo ò lè wọ́n mọ̀ bàbàwé jà ayé wo ò lè nítumọ̀ kan gbogbo àwọn àfáà owó kẹrẹ tọrọ jẹ lórí social media ní ló mọ̀ ẹja ṣàdúrà fún yín lọ́la yín náà tẹ́lẹ̀ bí sí ẹ̀sẹ̀wó àdúrà ẹ̀sẹ̀wó kọ́ ọmọmọ́gọ̀ gbogbo ọmọ tó ń sanwó ẹ̀ ló ti gọ̀ tán ló ti ponú tán ẹja sanwó kọ́ ọmọmọ́gọ̀ ẹja sanwó kọ́ ọmọmọ́ ponú ẹja sanwó kọ́ ọmọmọ́ ya rẹ̀ dẹ̀ ẹja sanwó kọ́ ọmọmọ́ ṣe kinní kan gbogbo àwọn ọmọ ló ti dẹ̀dẹ̀rẹ̀ tán gbogbo àwọn ló ti yò ponú tán lẹ̀ yìí torí kíni wọn náà mọ̀ pé owó ọmọgbọ̀ yẹn ò ṣe wò ṣùgbọ́n kí ni tó fi ń gbà tọmọ torí wípé ọ̀nà àtijọ́ àti imú ni kò sọ̀nà míì tí wọ́n jẹ èyí tí ó kàn dún èmi ni wípé nígbà tẹ́ ẹ mọ̀ pé kí ní iyọ̀ dá kí lẹ tún wá àwọn ọ̀ràn míì síbẹ̀ sí ìyìn tó bí èmi lọ́wọ́ wọn nìyẹn that's it ẹ̀rọ ajá kọmọ yín lè kéwú ẹ̀mọ́ mọ̀ yín amọ́dúrásá wa tó bá ka kéwú tán kí ni ó fi ṣe kí ni ó ṣe tó bá ka kéwù yẹn tán ọjáde o àwọn mádùmọmọ ti mádùlẹ àrẹbí tó wà Ìbàdàn 10 years kí ni èfi kéwù ṣe tó bá ka 10 years tán what is going to use kéwù do yes what is going to do with the kéwù nothing what are we going to do with our life ṣẹ́jú òfin ilé right to continue láàmú palọ́ láàmú boko ara wa jẹ́ láàmú bà àwọn ancestor wa jẹ́ orúkọ jẹ́ lákẹ̀bọ̀ bá tiwọn jẹ́ lọ láàmú jẹ́ sáárà láàmú jẹ́ àbùdù kàrímù àbùdù ramani àbùdù fausa múlírù àtàǹbàlì tí táàmù jẹ́ lọ́nu
a mọ̀ gbóko lóko lórí a fòkọ tiwálẹ̀ a fi traditional culture àti ìṣẹ̀tọ́ tiwálẹ̀ tá à ń pè ní ìṣẹ̀ṣe a fi lọ́rùn lẹ̀ a gbé àṣà aláṣà lórí. Who does that? àwọn àmọ́ sáàkì ló lù. ẹ wo iye àwọn tí ó ń kú sí orí Mediterranean ní ọdún. ẹ lọ wo mo dọkumẹ́ntì kan sẹ́ ẹ jẹ́ ká lọ mọ̀ wo African BBC African Eyes ẹ mọ̀ ríran ẹ rí bí àwọn ọmọ káàrọ̀ jíire bọ́ ṣe ń kú. Yes, ikú gidi tí kìí ṣe kú kékeré tí wọ́n ṣe ń kú sí orí Mediterranean Sea ẹ rí bí wọ́n ṣe ń kú. Ikú tá ló ṣe yín. Pity will handle you. Pity will do you. Mo wò kásẹ̀ nígbàtí máa yẹn kígbàtí àwọn tí wọ́n wà ní ìgbánu ti orí omi tí wọ́n lọ rescue wọn wọ́n rescue díẹ̀ láàrin wọn ọkọ̀ wọn ti rì sómi àwọn kò tí rì. Wọ́n wá ní pé àwọn ti sọnù pé ọjọ́ kẹrin ilé táwọn ti sọnù lórí omi. Ọ̀pọ̀lọpọ̀ ẹja dolphin ló mú wọn lọ síbi tí èrò wà, ló mú wọn lọ síbi táwọn ṣíìpù ń gbà tán padà wá rí ìyẹn ló fún wọn náà tẹ̀lé ló fi wá ní pé táwọn bá ti sọnù báyẹn lórí Mediterranean Sea báyẹn o àwọn máa ń ní láti wá ẹja dolphin yẹn ẹ mọ̀ dolphin náà báyà mi ò pè dáadáa bọ̀ síbi ẹ ti mọ tí mo sọ dolphin ẹja ẹ̀rọ pé DOLPHIN àbí nǹkan láti pé dolphin ni wọ́n pẹja yẹn ẹja dolphin yẹn wọ́n wá ní ẹja yẹn làwọn tẹ̀lé pé ẹja yẹn bó tiẹ̀ ó lè kọ́kọ́ mọ ṣeré tiẹ̀ o ṣùgbọ́n yóò tẹ̀lé àwọn yóò máa wọn débi tí èrò wà pé yóò máa wọn débi tí dolphin yóò máa wọn débi tí èrò wà táwọn fi lè survive. So àwọn àgbẹ̀ èèyàn bíi 200 èèyàn bíi 300 èèyàn bíi 500 wọ́n gbé ayé ara wọn lé orí ẹja kéjà tí wàá ya wèrè táìmù kọ́mọ́ ilé gbó bó ẹ̀sìn ayé o kéjà yẹn kàn ya wèrè táìmù kọ́ kàn ya wèrè kó wáyà orí ẹ̀ kàn burú tí ilé bàbá rẹ̀ kàn gùn ó kàn mú ilé gbó ni wọ́n bá mọ tẹ̀yẹ lẹ́yìn wọ́n bá tẹ̀lé wọ́n gbó. wáyé tá a fi wà bí ẹ̀hàn náà wáyé tá a fi ń ba ayé ara wa jẹ́ ṣé dandan ni ká ba ayé ara wa jẹ́ tán ni. wáyé ṣé most ni ká ba ayé ara wa jẹ́ it is most to ba ayé ara wa jẹ́ dandan kọ́ ṣùgbọ́n sáà ba ayé ara wa jẹ́ báyìí à ba ayé ara wa jẹ́. kí ló dà bá yẹn tá a fi ní ba ayé ara wa jẹ́ mọ́. A gbúdọ̀ padà sórí irun wa. We have to go back to our traditional ways of life. Yes. Ìta bá rò pé kò bójú mu ń bẹ̀ mẹ́ndì ẹ̀ ni kì í ṣe bá kó dànù sọ fún mi wípé sáwọn àkàrà sí láti ṣe láti láti ẹjẹ́ ẹ̀rọ ẹni ṣé ọ̀mọ̀ ìpé wọ́n máa ń tún nǹkan ṣe ní orí ẹ̀ bàjẹ́ ni. Ṣé o mọ̀ pé tí kò bá pa tí abáyé pé kò bójú mu mọ́ tá à ń ṣe yìí mọ́ mu máa yé tá a wà yìí mọ́ mu mẹ́ndì ẹ̀ ni kì í ṣe bá gbé sọnù. Àmẹ́ndì ẹ̀ ni àmọ́ pé káwá gbé sọnù no àmọ́ sí àwọn kan wà ńbẹ̀ tí ò bá ṣe ń gbé ayé nìsín tí ò gbá ayé yìí lọ mú àmọ́ sí àwọn kan wà ńbẹ̀ tí ò bá ayé yìí lọ mú bẹ́ẹ̀ àwọn kan wà ńbẹ̀ tó yẹ pé a gbọ́dọ̀ amend wípé ẹ̀mẹ́jà sílẹ̀ ìmọ̀ ayé ti kú láyé yìí náà ẹja amend ẹja ṣe báyìí ẹ̀mẹ́jà ṣe báyìí mọ́ ṣé kò bá ká ṣe bí bọ́ ṣe báyìí ó ẹja sì gbé ìṣẹ́gbẹ́ kan náà tá a bá ronú débẹ̀ ìjọ mi tàbí bá ṣe báyé ṣe ń yí nìyẹn bọ̀ ẹ wà gbé way of life yín ẹ wà gbé ṣẹ́gbẹ́ kan then you are a fool then wèrè ní ọ̀rẹ́ tó bá sọ pé gbogbo nǹkan tí àwọn bá ńlá rẹ ṣe tó o sì ń jẹun tó o sì ń ṣèdè Yorùbá tó o sì ń jẹ Yorùbá gbogbo ẹ̀ ní ọ̀dà then you are a fool tí o bá fẹ́ lórí pé o jẹ́ mùsùlùmí ti yọ traditional ways of life fún àwọn bàbá wa kódà o sì ń gún ọ̀sẹ̀ you are a fool you are a big fool yes you are a big fool torí sẹ́nu kùránì ti ọ̀rẹ́ tó ń gún ṣé kùránì lọ sọ lóko ṣé inú kùránì lọ sọ lóko kùránì lọ sọ lóko kùránì lọ sọ lóko àdàbí mọ̀bẹ́ẹ̀ lọ sọ lóko
sókò ewé tó ń gbó nínú Kùránì sókò rẹ̀ ṣé ibi ìka àwọn bàbá yìí náà lẹ̀ ń lò tẹ́ẹ̀bẹ̀ ń lò ìka wájọ ni yes Yorùbá ni ọ́ Yorùbá ni mí yes you are Yorùbá I'm Yorùbá èyí tí mo lẹ́yìn sí ẹbí ọmọ káàrọ̀ òjìrè ìwọ náà lẹ́tọ̀ọ́ sí tó bá tún mọ ìwúlò rẹ̀ jù mí lọ ó lè ló lẹ́tọ̀ọ́ sí ṣùgbọ́n kí ni ìṣòro ta ní báwo ló ṣe máa lo àwọn nǹkan yìí tí wàá dẹ̀ tún máa bú àwọn tó ní why mo yá ń fóònù o tún tẹ́sì mi kórìí mi bàjẹ́ lórí fóònù mi wọ́n gba fóònù ọjọ́ náà mo yá ń fóònù tẹ́sì lórí fóònù pé yìí lọ́pọlọ ń gba fóònù lọ́wọ́ rẹ̀ bí mo yá ọ̀rẹ́ sí bí fún ọ kí n bá fún ọ ní ìsìn mo lè blọ́ọ̀kì ẹ̀ tí n bá fún ọ mo lè sá blọ́ọ̀kì àmọ́ mo yá ọ ní yóò ṣe ẹ pé mẹ́ta mo fi ní kí n yá ọ ọjọ́ méjì lè lò nígbà kan mi kó tó jẹ́ mẹ́ta mo tẹ̀ kórìí ẹ bàjẹ́ mo yá ọ ní nǹkan tó ń bú mi lórí ẹ̀. ohun tí àwọn most of things tó ṣe pé à ń ṣe tí ò fi ṣiṣẹ́ nìyẹn kò ní ṣiṣẹ́ yes torí energy tó ní kíní yẹn àwọn energy tó produce kíní yẹn àwọn energy tó mú kíní yẹn wá àwọn energy tó mú wá kò pọ́n wọlé mọ́ níwọ̀n bá àgbẹ̀tẹ́ àbá ti pọ́n wọlé mọ́ kò sí bí kíní ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ kò sí bí kíní ṣe bẹ́ẹ̀ níyàtọ̀ kò sí bí kíní ṣe bẹ́ẹ̀ improve kò lè wúlò débi tó bá yẹ fẹ́ bẹ́ẹ̀ ò ní ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. wọ́n ní àbá àlẹ́ bọ́wọ́ ilé ẹ̀sìn wa wọ́n ní káwọn bàbá ọ̀kan ṣùgbọ́n èrè ló nǹkan tí wọ́n ṣe. kàyúsì ó lè ṣe nǹkan tí wọ́n ṣe tábà sọ pé anabi Muhammad ó lè sára aláwọ̀ alẹ́ wàsálà dáàlẹ́ ń bẹ̀ kí ni ìsúnmọ́ sára aláwọ̀ alẹ́ wàsálà kí ìkẹ́ àti nǹkan kankan lọ bá tábà dákọ Ògún ó gbèsè pè tábà dákọ Ṣàngó ó gbèsè pè tábà dákọ Èṣù ó gbèsè pè gbogbo nǹkan táwọn kìíní tẹ̀sí tí wọ́n fi ọ̀nà rẹ̀ mọ̀ wá gbogbo ẹ̀ ló ń lù ó ní kú rè you are gigantic kọ́ pasán ìwọ ń gbé ancestor ancestor òun pọ́nlé òun mú àwọn bàbá tiẹ̀ ò gbé wọn sí pé ìwọ ni grace glory honour adoration to the most high God the Lord of Lords Jesus Christ tó bá dákọ̀ Ògún ó lè no ó ní sọ bẹ́ẹ̀ fún tó bá Ṣàngó ó ní sọ bẹ́ẹ̀ fún wàá gbé àwọn èèyàn àbọ̀fọ̀kàn fún wọn nípè ṣùgbọ́n o lè gbé ancestor ancestor o lè praise ẹ o lè worship ẹ oṣù àmọ́ yìí pé wèrè Muhammadu ń bá wọn lọ́dọ̀ wa bá wọn torí pé wọ́n gbé wá bá wa ní wèrè ni torí pé ó ní wọ́n fi wá suppress wa ó ní wọ́n fi wá kill spirit wa ó ní wọ́n fi wá sọ wá di ẹni àná torí ẹ̀ olórí burúkú ni báyẹn àtànábì àti Muhammadu wọ́n pasán yes níwọ̀n bá àgbà tẹ́lẹ̀ tẹ́ ẹ gbà á tẹ́ ẹ bá ti rí àwọn ancestor wa àwọn alálẹ̀ wa tẹ́ ẹ bá ti ń rí wọn tẹ́ ẹ bá ti ń gbé wọn sẹ́ tẹ́ ẹ ti ń gbé wọn ré ànábì Muhammadu òfò lómi ẹ̀fọ́ ṣe torí láyé tá a wà yìí you give me I give you ni tẹ́ ẹ bá ti ní ẹyẹ olórí burúkú ọmọ àlè ẹyẹ ọmọ òsì ẹyẹ ọmọ ẹ̀rọ kíran wípé bàbá ti yín ọ̀jọ́ yín lójú ìyá yín ọ̀jọ́ yín lójú àṣẹ́sọ̀ lọ́sẹ̀sọ̀ lọ́jọ́ yín lójú lẹ́yìn wá pé big capital big ọmọ òsì kọ́ ọ pasán òun sọ Yorùbá òun gbélé Yorùbá òun jẹ́njẹ Yorùbá òun lo awé àti egbò Yorùbá then you are a big fool tó bá tún bú wọn. torí tó o bá lọ sí ìlú onílùú moses tó bá lọ sí ìlúkúlù tó bá lọ either west or middle east wà á follow rules and regulation wọn kí rules and regulation wọn tẹ̀lé òfin àti ìlànà tí àwọn ancestor wọn ti gbélé fún wọn. báwo la ṣe ń ṣe báyìí la ṣe ń ṣe báyìí la ṣe ń ṣe báyìí la ṣe ń ṣe tó o bá ti lè tẹ̀lé ayé rẹ ò lè dáa o ò lè gbà ọ́ láǹfààní o ò lè ráyè rẹ gbé dáadáa náà o ò lè gbé ayé ní rọrùn lọ́hùn torí ó fàyè ní ọ́lá
ìdá kó o tẹ̀lé àbí ọ̀padà bí o ti ń bọ̀. O lè dá Amẹ́ríkà ní ìsìn kó wá ní kó wá dákọ̀ pẹ́sidẹ̀ntì wọn kan kó gbé sépè kó má pariwo rẹ̀ kó má gbé sépè kó má pariwo rẹ̀ kó má gbé sépè nínú kán parọ́ kankan mọ́ lẹ́yìn oṣù kejì kọ́ lẹ̀ ẹ̀wọ̀n àbí kán dọ̀ padà síbi tó ti ń bọ̀. Ìkóńṣẹlẹ̀ inú kan sá ọ lẹ́wọ̀n àbí kọ́ padà bí ó ti ń bọ̀. Wọ́n wá ẹ̀sùn kẹ́kọ̀ọ́ sí ọ lẹ́sẹ̀ kò ní pẹ́ sábà gbé wàhálà tí ẹ pọ̀. Wọ́n wá ẹ̀sùn rẹ̀ kan kó sí ọ lẹ́sẹ̀ ní ìsìn tí wọ́n gbọ́ mọ̀ wò pé ìgbà wa máa sílẹ̀ mọ́mọ́ ìjà dààmú àpò ìmọ̀ sí ó ti ṣe kẹ́kẹ́ ni tí wọn ò fẹ́ sọ pé torí nǹkan làwọn fi fìyà jẹ ọ́ torí wọ́n fárí ancestor wọn. Wọ́n fárí rẹ̀ kí ní táyà ìfọwọ́ tọ̀dọ̀ tí kí ní tábà sósì kí ní tí àwa sí òsì torí ìrìn ọ̀bà dàrú tí ìwà ẹgbẹ́ wèrè bá ní ọ ṣé o lọ sájà nígbà tí ìsìnkú sọ pé kò ní dá fún Muhammadu kọ́mọ̀ gbé ọ àmúlórí burúkú tiẹ̀ o lè wálẹ̀ Yorùbá lọ́wọ́ tó pa sẹ́ tìpìtìpìtì ayé ọ̀bọ tó pa sá ayé yìí o lè wálẹ̀ Yorùbá kó wá mọ̀ bú wọn. Kàyúsì o lè wálẹ̀ Yorùbá kó o mọ̀ bú àwọn tó nílẹ̀. Are you normal? Are you out of your sense? Are you out of your sense? Tó bá ti lè ṣe bẹ́ẹ̀ automatically ó ti yá wèrè kò ní kéèyàn sọ pé wèrè ni ọ́. Lórí ọmọ Yorùbá torí ẹ̀ pé kó lọ sílẹ̀ Israel àbílẹ̀ lábáwá kó lọ mọ bú pé it no go better for Jesus, it no go better for Muhammad. Lórí kò lè ṣe é. Kò ní ṣe é. Ṣùgbọ́n ẹ̀yin wèrè ẹ̀yin òpònú ẹ̀yin láì ní kan ṣe kan wọlé káàró jíire then wà mọ bú àwọn tó nílẹ̀ mọ bú àwọn ancestor tó nílẹ̀ àwọn tó ṣe wípé àwọn ni wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ àwọn náà fi ayé wọn lélẹ̀ fún ilẹ̀ náà ń bú wọn. Sì fẹ́ lálùyọ láti bẹ̀ lọ lálùyọ láíláí láíláí o respect àwọn tó ní nǹkan o sì fẹ́ káyé rẹ̀ dáa láíláí wàá respect wọn wàá pọ́n wọn lé wàá fún wọn ní àpọ́nlé wàá fún wọn ní gbogbo nǹkan tó lè múnú wọn dùn tó lè activate energy wọn torí o nílò energy wọn without their energy you are nothing. Without their energy you were nothing. tó bá ti rí energy wọn tí energy wọn ò bá ti sí nínú nǹkan wọn mọ́ kò sí nǹkan kan tó fẹ́ ṣe mẹ́mú. Religion is not a fallacy. Religion tẹ́ ń wọ́n yẹn tẹ́ ń gbọ́ bá wa wọ́n kàn fi di ọpọlọ wa báyìí ni wọ́n fi dì í mú ó di dì í mú. Tá a bá ti wá fẹ́ kí religion yìí ó bá yé wa jẹ́ tán then we need a way out. What is the way out? We have to go back to our roots. It's a must for us, for every one of Omokokaro Jiri, we must go back to our roots. We must go back to our source. Our source is important. Tá a bá ti kọ̀ tá a padà síbẹ̀ bá a sì mọ sòsì lọ́dà tí ń sòsì lọ bí ara sẹ́wọ̀n. Bá a sì mọ pariwo la sí ń pariwo. Fún ní èyí gbogbo wa pátápátá mò ń tù wá mò ń rọ̀ wá mò ń bẹ̀ wá mò ń fi Olódùmarè bẹ̀ gbogbo wa pátápátá ẹ jẹ́ á padà sí orírun wa kí ló dé káyé wa lè bá a dá. Màá rọ̀ wá gbogbo ìwàásù mi tí mò ń ṣe yìí mò ń rọ̀ wá ni mò ń tù wá ni ọmọ àyànfẹ́ ni wá ọmọ rí ni wá ìwọ náà wò tán bá ń kí ọ lórí kìkì ilé yín wo bórí rí ó sì máa wú wo bínú rí ó sì máa dùn wo tó bá múra gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ jíire gẹ́gẹ́ bí ọmọ ta tó pè ní Yorùbá tó bá múra tó kúlẹ̀kẹ̀rẹ̀ ọrùn tó wá yọ bí ọjọ́ tó ọrọ̀ bí òwe Olódùmarè o tó wá jẹ́ pé dúdú rí o tó wá lọ dúdú tiẹ̀ dúdú dáadáa sámsám bíi kóró sin àbí dúdú tiẹ̀ lọ títí àmọ́ ọ̀rá ń dán ni àfi bí ẹ̀yìn á yán ọmọ ọlọ́mọ
òbí ló ti ẹgbẹ́ sí wọn dùn wo tó bá rí àwọn ọba wa tí wọ́n bá gbé àṣà àti ìjọba lárugẹ òbí inú ẹ̀ sì ń dùn wo bí wọ́n ṣe pọ́n wa lé lágbàáyé wo báyìí ṣe ń kẹ́ Yorùbá wo bí Yorùbá ṣe ń dìde wo bí ògo wa tó ń sọnù yẹn bó ṣe ń dìde ńlẹ̀ sẹ́nu rí òmò ẹ̀dùn gẹ́gẹ́ kó jẹ́ Yorùbá. Just tell me, can you please tell me that pé nù rí odò kó jẹ́ Yorùbá kí wọ́n ló fẹ́ mú ọ ó rí pé ìtókàn kù fún wa ní ìsìn kákànfẹ̀ sí lọ́rùn lẹ́ni kó kálukú lórí inú tèmi á máa dùn pé mo jẹ́ Yorùbá jẹ́nu tiẹ̀ náà do be proud of your origin no matter where you are you need to proud of who you are, proud of your ancestors, proud of your parents, be proud of yourself. Because if you don't proud of yourself, if you can't proud of your ancestors, nobody will proud. Nobody will give you the honor. Nobody will respect you. You have to respect yourself for others to give you the respect. When you respect your ancestor, when you respect your parents, when you respect yourself, then people will respect you. People will respect you as well. When you don't give your ancestor the respect, you are valueless. You have no value. You are useless. We have to come together as Omokuotu and build our empire again. We have. It is a must for us. For us, it is a must. We have to build our empire. Not just, hey, man, we are building by the empire or your empire. No. We have to build the real Omokaro Jiri. We have to build ourselves. The world is expecting us. Egypt ti wọgbó. Àwa nìkan ló kù. Yes, either you like it or not. Egypt ti wọgbó. Ethiopia ti wọgbó. Yes, Egypt ti wọgbó. Ethiopia ti wọgbó. We are the only ancient city that remain. Táàtì ìwọgbó tán. Torí táàtì fi ìwọgbó tán. Let's be realistic. Torí inú Nàìjíríà táwọn ọ̀tọ́ ẹ̀pá ti ká ní pé báwo ẹlẹ́sìn yẹn ṣe wá àwọn ò dà wá pọ̀ ní tí àwọn ti ta àwọn náà ti bọ́wọ́ bí Egypt. We are the last hope of the Africa. Tí àwa ìbéèrè lọ wọgbó the whole Africa, the whole black race. Ó tún di báyà nígbà tí generation yìí tó bá lọ. Táwa béèrè wọgbó, táà béèrè ọ̀sẹ̀sẹ̀ gbé, táà make it right, igbó, black race, àwọ̀gbó àtú. That's it. Ẹ lọ wo history. Egypt, Ethiopia, àwọn tó sì àti àwọn mẹ́ta tá a mú Africa lọ́wọ́ nù. Àwọn mẹ́ta ẹ lọ wo Ethiopia, Egypt, and Yoruba in Nigeria. Àwọn mẹ́ta tá a di Africa lọ́wọ́ mú nù. Egypt ti wọgbó sọ́wọ́ Arab. Ethiopia ti wọgbó sọ́wọ́ Christianity. Last hope, Yoruba. Ọmọ káàárọ̀ oòjíire. Yoruba in Nigeria. Ọmọ káàárọ̀ oòjíire. Àwọn ọmọ kúòtù, àwọn ọmọ kẹ́dùn. We are the last hope. Torí ẹ̀ jẹ́ wípé wọ́n kó iṣan lé wa. All these people, wọ́n focus lé orí wa. They don't want us to grow. They don't. And they can't. They don't want us to grow. They can't. Tá a bá ilé grow mọ́ ọ lọ́wọ́, a máa la other Africans lójú. Tá a bá ilé grow mọ́ ọ lọ́wọ́, a máa gba other Africans lọ́wọ́ wọn. Tá a bá ti lè gbà lọ́wọ́ wọn, they will be useless again. Yes, they will be useless again. And they don't want to be useless. They want to continue to use the power to be oppressing us. And we won't accept that. We must not. This is a movement. Movement ire.
If you think this is a play, it's not a play. It's not a fucking play. This is not a play. It's a movement. It's a movement we have to focus on. We have to put our energy into it. We have to do whatever in our capacity to support this movement. In any way you can, either physical or spiritual. Either physical or internal. Whether physical or no. Because when if we Yoruba make the wrong decision now, we are twa ninodu. We are the last man standing. And we have to make it right. But how can make it right when we are still in religion? But how can make it right? Nígbà tá à ń follow ìwé tí àwọn slave master gbélé wa lọ́wọ́. But how can make it right? Nígbà tá activate the power our ancestors wa. But how can make it right? Nígbà tá àwọn follow ara wa. But how can make it right? Nígbà tá lè lo ọpọlọ wa mọ́. But how can make it right? Well, how? Tell me. Talk to yourself. You don't have to talk to me. Talk to yourself. We are all a human being. I know and I think you are completed as a human being. You can use your brain. Just think of it. Some of us here are doing like maybe 15, 20 hours work a day, each day. 15, 20 hours, 15, 20 hours job. As he said, as he I can show you, Baba, you will defend that one. People know what after limit say 24 hours, it means it's 15 hours, 20 hours. Because of who Nikalo fe je ni o nikan ko. Àwọn ará ilé ńkọ́, àwọn ojúlùmọ̀. Àwọn ará ilé, àwọn ojúlùmọ̀. Àwọn ńkọ́, gbogbo wọn ní ti ṣe yẹn fún. Ongo gbádùn ara rẹ̀, that's the real fact. Ongo gbádùn ara rẹ̀. Ongo kan kò gbádùn ara rẹ̀. Owó tí ń ṣiṣẹ́ rẹ̀ tí ń kójọ yìí, ongo gbádùn rẹ̀. Tó bá lọ ra lé ẹ̀mí lò ní sunlé. Ẹlòmíì ní Nàìjíríà, ó ra lé lọ Nàìjíríà, ó ra mọ́tò lọ, ẹbí pẹ̀mí ò ní wá Nàìjíríà lọ́dún. Ẹbí ilé rẹ̀ ta ní ń lo bẹ̀. Ibi tí ń gbé yẹn ṣe ń sunlé gan dàbí alára. Ṣé wọ́n dà bẹ̀ bá aláàmú? No! But ó ń tẹ̀ láti adapt. Ẹ̀rẹ̀dẹ̀lé adapt. Tẹ̀lá fẹ́ adapt lọ́wọ́dà yẹn, nǹkan kan ẹ̀ mọ̀ pa àgọ́ ara yín kan lára torí wípé ibẹ̀ kọ́ la fi dá yín, ibẹ̀ kọ́ la fi bí yín, ibẹ̀ kọ́ ni ìṣẹ̀dá yín rọ̀ mọ́. Ṣùgbọ́n you because of in tó ń ṣẹlẹ̀, you will try to adapt to it. And yóò mọ̀ bá nǹkan kan jẹ́ lára. Inú jẹ́ pé lómi gbogbo ìgbà olóògùn tí ó mọ̀ lò. Ọ̀rẹ́ ní vitamin C ni. Agbọ́dọ̀ mọ̀ lò vitamin C yẹn lọ wò. Ó ní nǹkan kan tí ń bà á jẹ́ lágọ̀ọ́ ara. Yes. Tí vitamin C bá ti pọ̀ jù, ó ní tó ń bà á jẹ́ lágọ̀ọ́ ara. But kí ló fẹ́ ṣe? We are looking unto them. Can you see? We are looking, àwọn táwọn alé, we are looking unto them for help. Tá làwọn ń wò. Sọ fún mi o, àwọn look unto them pé mo lẹ́gbẹ̀ẹ́ ló èbò, ẹ̀gbọ́n mi ẹ wo, mo ní kaba ìta ni kẹ́gbọ̀n wo. Èló ní ẹgbẹ̀rún gbà. Ẹ̀gbọ́n ṣe iṣẹ́. Bíìlì bẹ́lẹ̀ o. Kó tó cover bíìlì, kó tó take care ara rẹ̀. Yóò cover bíìlì, yóò take care ara rẹ̀, yóò take care ọmọ àti ìyàwó. Àbúrò ń bẹ ńlé, ojúlùmọ̀ ń bẹ ńlé, àwọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan, ìyá ń bẹ ńlé, bàbá ń bẹ ńlé. Nígbà wo ló gbé fẹ́ jó wájú ara rẹ̀ sí tá a bá continue nù? Ṣé tí ká continue nìyẹn? Àbí sá lérò wípé bí èmi ni wọ́n ṣe máa ń lọ patí tí wọ́n máa dorí mẹ́, sẹ́yìn bẹ́ẹ̀ náà láyé ṣe dùn tó lọ́ọ̀ ni. No! Tẹ bá rí àwọn tí wọ́n wà bẹ́ẹ̀ dáadáa, tẹ bá lè bá wọn sọ̀rọ̀, tẹ bá farabalẹ̀, àwọn tá jẹ́ Nàìjà, tá bá lè farabalẹ̀ bá wọn sọ̀rọ̀ dáadáa, you will know what they are passing through. It's not that easy. No! Tẹ bá yẹ lómi tó bá social media tí lá ń sọ̀rọ̀, tí ń jó, tó bó sì bí tí ń jó, báyá gbà tó ráyè àti lọ patí láàrin bí oṣù mẹ́ta nù. Báyá gbà tó ráyè àti lọ sí patí láàrin bí oṣù mẹ́rin nù. Can you see? Nígbà tó ráyè lòwọ́ tó rí
ló tún post jẹ́jẹ́ ni wọ́n tún wò pé ẹgbẹ́ ti ló lọ yíṣáyé lọ bá kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ àǹtí mi ẹ̀gbẹ́ mi pàdí mi mo ní nǹkan báyìí kí ló dé wọ́n àtàwò lè think táwọn olè wá bá yóò ṣe dá ṣé bá ṣe mọ́ sí lọ́nu ẹ mọ́ sì jẹ́ tàn yín àwọn ọmọ tí wọ́n ń bí sọ̀rọ̀ ya wèrè ju àwọn tó ń jẹ́ bàbá wọn lọ àwọn ọmọ tí wọ́n ń bí sọ̀rọ̀ àdá wọn mọ̀ ọmọ ẹlòmíì ọ̀dá mọ̀ tó bá ti di pé àwọn bá dàgbà ní ìsìn mọ́rin tí pọ́mọ ẹ̀ ló tún ẹgbà lọ́wọ́ ọmọ tiwọn náà wọn ò dára wọn mọ̀ òbí lọ́dá mọ̀ nígbà ọmọ òbí bá ti dàgbà tí ò lè ṣe ẹ̀kan mọ́ tí wọ́n kan ti mọ̀ ọmọ tí ọ̀dọ́ ọmọ bó ṣe àwọn bá sọ̀rọ̀ ìlú fi jẹ́ pé ìyà ń bọ̀ tá a bá ṣọ́ra wa àwọn ọmọ tó ń bí sọ̀hún àwọn ò ní ráàyè tó ráwọn ọ̀sábà wálé wọn ò dá nìkankan mọ̀ wọn ò dá any fucking body mọ̀ akẹ̀rù báyìí yọ̀ ni ayọ̀ òsì là ń ṣe tó bá lè pé kò sí nǹkan kan tí èèmọ̀ ṣẹlẹ̀ káwọn mo lẹ́gbọ̀n ní kinní kan sọ́mọ ẹ̀gbẹ́ rẹ̀ ń sọ́dọ̀ ọmọ sọ́mọ ẹ̀gbẹ́ rẹ̀ dọ̀ ọmọ pé kò pé sọ́mọ pé òbí kó mọ̀ pé ìyá àwọn máa ń fún ọ lówó kan lọ́sọ̀ọ̀sẹ̀ sọ́mọ pé bàbá àwọn máa ń fún ọ lówó kan lọ́sọ̀ọ̀sẹ̀ sọ́dọ̀ ọmọ tó ń gbá ikọ̀ mọ́ bí wọ́n bá ṣe ń gbé ayé wọn àgbọ̀yìn mọ̀ àgbọ̀yìn olóòtú. ariwo wọlọ́n ẹ má bínú ariwo wà ń bíbá ẹnu jẹ́ kí n fẹ́ lo ordinary voice tí n bá lo ordinary voice ẹ mọ̀ pé mi padà ní sẹ́ báyìí a ti ń gbọ́ yín báyìí mo ń bọ̀ a ti ń gbọ́ yín padà. ẹ má bínú mi fẹ́ lo ordinary voice láì lọ sí ariwo wà bí òní Sunday ariwo wà bí nítorí ẹ̀ ni ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ ràn lọ́wọ́ fún kí ni microphone yẹn dákun torí ọlọ́ ẹgbẹ́ a nílò rẹ̀ àwọn iléeta ní ò kò fi bẹ́ẹ̀ gbádùn a ti ń pariwo tipẹ́tipẹ́ náà ẹ̀yin náà support lódùmarè ọba àbùkù yìí so àwọn ọmọ yìí wọn ò dá mọ̀ wọn ò dá wa mọ̀ táwọn ìdàgbà dé stage kan wọ́n ti mọ̀ báwọn ti dá dó láyé ara àwọn ni òbí gan wọn mọ̀ ṣiṣẹ́ tiẹ̀ ọmọ náà ti ní mọ́gẹ́jì tiẹ̀ ọmọ 17 years 18 years ó ti ní mọ́gẹ́jì tí ń san òbí wá bí ó ṣe sanwó bíìlì tiẹ̀ ọmọ gan wá tiẹ̀ ni wọn ò dẹ̀ lẹ́mìí bí àwọn tí wọ́n bí sí Nàìjíríà tí wọ́n lọ bẹ lọ́mọ ṣiṣẹ́ ọmọ mi ò lẹ́mìí wàhálà kankan tẹ́ kò sí tí bàbá mi ó ṣiṣẹ́ tí ó ṣiṣẹ́ fún 8 hours tán títù pé ẹnìkan béèrè kankan lọ́wọ́ mi kí n sáré lọ sí 5 hours kí n sáré lè sort it out ọmọ ò lè ṣe ọmọ ò lè ṣe kò ní dá lóhùn ẹgbẹ́ sẹ́mi mọ ránṣẹ́ ni gbọ́ àwọn ọ̀kìnrin ó sọ fún ọ. yóò gbé go and work I'm working as well wọ́n kàn yóò fi mú sọ̀rọ̀ sí ọ yóò fi mú sọ̀rọ̀ sí ọ bẹ́ẹ̀ kókò sóbi I'm working mo ọ̀rọ̀ fún ọpọ́ náà ṣiṣẹ́ ni wọ́n lọ ṣiṣẹ́ bóyá sọ fún pé Nàìjíríà is worse léèbó mo fẹ́ rí wọ́n pé Nàìjíríà yóò ní sọ̀rọ̀ ní kọ́ wà Nàìjíríà ni sọ̀rọ̀ ní kan bí wọn náà Nàìjíríà sí bí òbí tòun náà wá bí ó sì bí láyé òun fi dá tí ọ tán nù ọ pìtàn lé yín fún ọ nù ó pìtàn kíni ó pìtàn lé yín fún ọ nù ó sọ kúlẹ̀kúlẹ̀ tán ṣe ń lé yín fún ọ̀nà wípé nílùú tàwọn o ní òun tó ń ṣe wáyé iṣẹ́ lòun ṣe ìwé ọ̀rọ̀ ṣiṣẹ́ gbà wọ́n ọjẹ́ kan ọ̀bọ̀ pọ́nlẹ̀ ní ọ̀nà tiẹ̀ tanu mọ́ra bá di orí ẹ̀yà ọ̀ sàṣì kásábélé nù ikú ò ní gbọmọ lọ́wọ́ yìí báyìí ṣe wọ́n ṣiṣẹ́ sàkì ọ̀rá nù orí rẹ̀ gan ò lè gé sàṣàṣì rèé mú torí kò sí ọ kò rú ọ kò sí ìkẹta fún ọ kò ṣàìdá fún ọ ó sọ pé ṣẹlẹ̀ fún ọ ní reality ló sọ fún ọ he tell you the reality he told you the reality he told you pass through ló sọ fún ẹ he told pass through yìí tí àwọn òbí ẹ̀ pass through tí wọn ò lè sọ òun sọ pé àwọn tí wọ́n sọ̀rọ̀ wọ́n sọ dára lẹ́sọ wọ́n sì kó mẹ́ kọ́ ti fóònù mọ́ létí bọ́ ọ̀rọ̀ ọ̀fà wàdájú ó blọ́ọ̀kì fóònù rẹ ni síbí bàbá wọn sì lè ràn blọ́ọ̀kì lẹ́tà kó o pé Ọlọ́run káàdùn ṣe wọn ò ní nǹkan kan they are born to face their own issue wọ́n bí wọn láti fèsì nǹkan tí wọ́n ní láti fèsì ìgbésí ayé tí wọ́n ránṣẹ́ wọn ò dájú báyé ṣe rí gẹ́lẹ́nu kì í ṣe pé dájú òní àwọn ọmọ yìí ò dájú wọn ò dájú báyé ṣe rí nù èyí tí òfin ibẹ̀ là lẹ́nu
oyin tí òfin bẹ̀yẹ tó là á lẹ́nu kán ṣe bí wọn gbàrà lòfin ti wà nílẹ̀ ní tí wọ́n tẹ̀lé ìgbésí ayé wọn ti wà. bóòlù àwọn ti wá gbé ayé táwọn àgbèrè láàrẹ̀ lé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní òtútù bójú ojú mi from morning to night. tẹ́lá tí wọ́n rí pọ́n ṣe fídíò lẹ́ẹ̀kan wọ́n jó ọkàn ìjọba agbátọ̀ kan ní ọ̀fù lóhùn pé kò náà dánú àwọn odò ní ọ̀rá ń jó ní ọ̀rá yí bí odò yíbò ọ̀sẹ̀ bá àti ti ló lọ owó burúkú bẹ ní ọwọ́ àti tó bá ibi tá àti ti ń jó ibẹ̀ fáì báyìí ìlẹ̀kẹ́ ẹ lọ dé sọ̀rọ̀ lọ ṣé kọ́ mọ́ ya fọ́tò mọ́ ni kọ́ mọ́ ṣe fídíò mọ́ ni kọ́ mọ́ jò mọ́ ni nígbà nìkan báyà lọ ọkọ̀ tí fi ṣe transporter ńlọ́wọ́ àjẹjẹ ló ti ṣe fídíò lọ́kàn tí o pé wòye ń dáná ara mi lòjà nígbà òun fẹ́ pa ló pé ọkàn wá orin kan sí ni ní bá ń jó ló bá gbé fóònù wájú ní jó ló bá ní kí ló tó náà dó ló bá post ẹ̀ ó bá yóò lè fẹ́ gbọ́n nílò ẹgbẹ́ ẹ̀ ti lówó pa ó bá sáré lọ sí social media ọ̀rọ̀ ọmọ price mọ́tò mọ́tò yẹn is $200 is $300 kí ni ìṣòro ayé tiẹ̀ wọ́n ní olórí gbogbo òye ó kú òun ẹ̀sìn ọkọ̀ òkú òbẹ̀ kó bí ẹ fi lè là ọkọ̀ ẹgbẹ́ ilé fi kú òun ẹ̀sìn lẹ́gbọ́n fi ń rọra wọ́n tó kù lọ́ọ́ fi ń rọ orí tiwọn láyé wọ́n fi ń da orí gbogbo ara títí gbogbo lọ́gbọ̀n ọ̀gẹ̀dẹ̀ òkú òbẹ̀ ìyá jàǹdàtúà of the highest order. kí ló kù tá a fẹ́ ṣe táyé wọ́n fi da we have to leave the religion aside pack the religion to one side. We don't need the religion. Any trade religion is a scam. Scam ni. A lè gbé ayé wa without religion. A lè gbé ayé wa without religion. Lè change ẹ̀ torí ojú àánú ọmọ Yorùbá ibi náà bí yín sí ẹ̀yin náà lẹ́gbọ̀n fún wọn. Yes, ẹ̀yin náà fún wa kéde fún wọn ẹ̀yin náà fún wa ẹ̀yin náà bàtẹ́ fún wa gan nígbà tó yá tẹ bá rí tẹ́lẹ̀ kan máa ń sọ̀rọ̀ bí kan bó ṣe ń sọ́fà ẹ wò pé mo sì blọ́ọ̀kì ìwòrè kan tó náà ti sọ fún báyá sí lásòro kan kọjá lọ́wọ́ báyìí ni o ẹ bá máa wá kí fáyín lẹ́mọ̀ wá kí ẹ̀yin náà bàtẹ́ wa kò sóògùn let me tell you reality dẹ̀ ni most people kọ́ ní lóògùn fún yín wọ́n ti ẹ̀fọ́ gbogbo ọmọ yín rárá kì í sóògùn emotion ni tẹ̀lé pé ẹ kíríkì bẹ́ẹ̀ níbi kan bá yẹ kàdé láì bùbí kan lẹ́yìn máa kan tó ń pariwo pé ìyá ń jọ òun ò tí ì jẹ kankan tí kíní kan ẹ kàn wà tẹ̀sí dúró náà ẹ kàn dúró fún ìṣẹ́jú kan báyìí ẹ wà emotion ẹ wà rántí ẹ tẹ́lẹ̀ tó béèrè ó bá yóò kàn sọ pé ẹgbọ́n mi ẹjọ́ mo ní ìdí kan báyìí ni ọ̀rẹ́ ẹ̀hún ni ó ṣe kíní kan ni inú kan bí ni pé àbórí ẹ̀ wá pé ni last week kan mo fún olówó kan ni ẹ kàn sá blọ́ọ̀kì ẹ kàn ronú lọ sọ́dọ̀ rẹ̀ pé ò lọ́hùn ìdẹ̀mọ́ tí wọ́n báyà mo ti dẹ́sẹ̀ báyìí báyà lóòótọ́ sí ni tó kì í ṣẹlẹ̀ súnbọ́ ọba ẹni yìí o ojú òótọ́ ọ̀rọ̀ ni inú ló bí mi nígbà tẹ́ ẹ wá rí kì í sóògùn nínú ìgbà tẹ́ ẹ wá kàn wípé bolú ti ẹ̀ wà gan-an bí ìgbà tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀ gan-an jẹ́ ẹ bá tó rí wípé sóòbínú ọjọ́ sí àbúrò ọ̀rẹ́ mọ́bìnrin ọjọ́ jàre mo ń ṣe kankan lọ́wọ́ ni nígbà tẹ́ tó padà bẹ́ẹ̀ kì í sóògùn kò sàdúrà kankan àdúrà rẹ̀ kò ló mú yín kése torí wípé emotion ni sympathize ẹ ti wà sympathize ẹ ti rí yá ẹ ti ń jẹ́ ọmọ káàrí ti ń jẹ́ ọmọ Yorùbá tó wá sí yín lára pé ẹ rí i pé tí àwọn òbí ìbá fẹ́ mú wa pé àsọ̀wà lẹ́dísà àbúrò rẹ ni àbúrò rẹ náà ni ẹ ó ṣe nǹkan báyìí fún mi àbúrò rẹ ni ó sì wà àbúrò rẹ ni dákun ọkọ mi kìnìún kan ẹnìkan yóò mọ wá síyàn lórí ní gbogbo ìgbà tí ẹ bá ti fẹ́ yarí ẹlòmíràn mọ ní ètò ìfín dá sí tọmọ yìí tí ìbá ti yá wa tí yàwá tó kú tí ìbá ti pé tí yàwá ti sọ̀kalẹ̀ ní tí ó fi mọ mú ọ ní kì í sóògùn tó bá fẹ́ bínú tó bá rí pé wà wèrè ní ìwù tó yẹ kó bínú kó yin wèrè nù ó tún rò pé àtòrí Ọlọ́run mo ti ṣàdéhùn fún ìyá mi kí ìyá mi tó wá ìyá mi àjíró ó sì bá mi sọ̀rọ̀ ó ti mẹ́rin lè sọ̀rọ̀ ìbọn máa lè ní ọ́ ó ti lè sọmọ gidi náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ iná arábọ̀ tó fi wọ̀ sí mi lọ́rùn ọmọ burúkú ni ọ́ ṣe é kò síbi ọ̀fẹ́ sá lọ kó inconvenience ẹ jù bẹ́ẹ̀ lọ ọ́ ṣe é ìyá ti kú kí ìyá tó kú tí àṣọ ni pé
má yọ ọmọ ìyá àwùsá o mójútó àbúrò rẹ o ìwọ bàbá rẹ báyìí o tiẹ̀ ti bọ́ ọ fàdá rẹ tí ó jáde láyé ni tọ́wá ti lọ sá blọọkì rẹ lọ́mọ tó wá kí padà pé ẹ bá àbúrò mi tọ́ba ti wà tún ní nǹkan kan ṣẹlẹ̀ ó ti rẹ̀ ọ̀rẹ́ bó ara rẹ̀ ẹ̀yìn bó ni ọmọ wa kí sóògùn gbogbo ara rẹ̀ kò gbádùn ọ̀rẹ́ ọ̀ ò lè pè mí ẹgbẹ́ sáré blọọkì ni mọ̀ pè mí sórí nọ́mbà ilé nọ́mbà yìí lè mọ̀ lọ mọ̀ pè mí sórí ilé ẹgbẹ́ lè fún nọ́mbà yìí méjì gan ibi tó yẹ bá lọ ó yà pé ilé náà mọ̀ pè mí sọ gbọ́ ọ̀kárí pẹ̀lẹ́ mo sọ ti gbọ́ ẹ fún kí sóògùn ẹ̀mọ́sẹ̀ ni ló ń jẹ́ pé orin àwọn ẹlẹ́sìn yẹn náà lò wọ́n penetrate wọ́n wá mú ẹ̀mọ́sẹ̀ yẹn wá kì í sí alọ́pọlọ tí wá wá ta láti wá dákọ the foreigner god tó bá ti dákọ bẹ́ẹ̀ ni kì í ṣe jùjú lóbi jùjú kì í ṣoògùn mo fọwọ́ ń búra tó bá yẹ pé tó bá lóògùn kan ni kò yẹ kẹ́ ẹ blọọkì tẹ́ ẹ pé oògùn ló bá ṣe kò yẹ kẹ́ ẹ blọọkì ẹ̀ àtọ́ ẹ̀ mo sọ fún yín o tẹ́ ẹ pé oògùn ni ẹ ti ẹ̀dẹ̀yẹ ti blọọkì ẹ̀ tẹ́ ẹ pé oògùn ló bá já ni ẹ blọọkì ẹ̀ forever ni oògùn kan emotional weakness là ń pè emotion yẹn ti jẹ́ kẹ́ ẹ weak pé wọ́n lọ́hùn ẹ máa ronú ẹ̀ lẹ́kọ̀ọ̀kan bí wàá tẹ́ bá ronú ọmọ lẹ́kọ̀ọ̀kan lẹ́ẹ̀ máa rò pé wọ́n lọ́hùn ẹ kàn wò báyìí kúrú ọmọ òsì òun náà lè lè bá àbúrò ọ̀ràn kò tún ní jẹ́ gbádùn náà ní ti báyìí àbúrò ẹ̀ tí wọ́n ti yìn láàbúrò mi náà àbúrò mi ọmọ jẹ́ ẹ tó wọn lọ́kì ẹ̀ padà yóò máa tún bẹ̀rẹ̀ padà ẹ faradà náà ni bẹ́ẹ̀ fẹ́ bínú wọn ní sábúrò rẹ ni àpò kò sí tọ́wọ́ sí ọgbà kámú ni ọgbà kíni ọgbà kámú ṣùgbọ́n kíni next kíni solution àwa náà gbọ́dọ̀ gbé ọpọlọ ara wa kalẹ̀ ká wá ọ̀nà àbáyọ sí ìṣòro tí ń dà wá láàmú kí ìṣòro tí ń dà wá láàmú wọn ò jẹ́ ká ronú mọ́ yes wọn ò jẹ́ ká ronú mọ́ wọ́n ti pa ìrònú wa wọ́n jẹ́ ká wà useless wọ́n jẹ́ ká wà useless wọ́n ti jẹ́ ká wà useless bí pé orí àkìtàn kí wọ́n ló kù táwa ń ṣe àwa ẹ̀ ń bẹ́ ń sọ ara wa àwa ń bayé ara wa jẹ́ àwa ń parọ́ fúnra wa àwa ń tanra wa jẹ àwa ń hanra wa léèmọ̀ àwa ń sọ tá a rí à ń sọ tá a jẹ à ń sọ tá a lè ṣe ní tí ò lè ṣẹlẹ̀ láyéláyé à ń sọ pọ́ ṣẹlẹ̀ àwa ń parọ́ ìwà wà gbé wọ́pọ̀ kò dáa àfa ń parọ́ pásítọ̀ ń parọ́ ẹ̀ńgòkè ẹ̀mí ọlọ́run bá yín sọ̀rọ̀ ní ọlọ́run ti bá yín sọ̀rọ̀ ẹ fẹ́ pasán ni àbí ẹ pasán ní ọlọ́run ti bá yín sọ̀rọ̀ táwọn ọlọ́run bá sọ̀rọ̀ fóònù nọ́mbà wo ló lò tó pè yín ọlọ́run bẹ́ẹ̀ ni kankan sọ̀rọ̀ ẹ̀yìn kíní burúkú yìí ẹ̀ ní ikú re ni kò sẹ́ni ẹ̀ka tó lọ ń bá sọ̀rọ̀ ọlọ́run bẹ́ẹ̀ ni kankan sọ̀rọ̀ èdè wo ló sọ Portugal ló sọ ní àbí Chinese kò sẹ́ni ẹ̀ka tó lọ ń bá sọ̀rọ̀ ẹ̀yìn ìparọ́ lórí ibù ẹ̀rọ̀jà àbáyé ara wa jẹ́ tán ẹ dákun ó tó gẹ ọmọ ní fi ayọ̀ bàtà kì í dárin ẹjẹ àwọn náà dìde fúyà ẹjẹ àwa kan sì kan ẹjọ bá a ṣe wà ní ìyà burúkú yìí ọ̀dà ẹbí mo ṣe ń sun tàbẹ́ta bẹ́ẹ̀ mò ń sun mo ti fẹ́ra tèmi ti fẹ́ tẹmọ́ bí mo ti ń sun tọ́ba léèyàn sun láti inú wa orí burúkú ti bẹ́ẹ̀ hàn mí lè mọ̀ kò sí iná epo tá a tó tán ó ti tán epo tí wọ́n bí wèrè ẹ gbọ́dọ̀ mọ gẹ́lù kò sí iná kò sí kankan kò sí iná epo tó wọ́n kí ló fà á síbi tí kọ́mpìnì bá wà tí kọ́mpìnì bá pọ̀ tọ́ wà síbi tó ń kálukú bá rí kan ṣe kan tí kọ́mpìnì wà káàkiri a lè sọ táàsì fúnjọba yóò wá fẹ́ sófò táìmù káwá mọ̀ sí tó yẹ wọ́n ṣe àmọ́ kò sí àwọn olóògbé kó ń sólọ́ ọ̀rọ̀ tó láwọn tó dé ọlọ́dún náà ń gbé lé sólà ilé ọ̀mọ̀ bàyá tó fi ń ṣe sólà tó ń wọ́n sí lọ́dọọdún ni àwọn wèrè
ọdọọdún oṣooṣù náà ń gbówó lé sólà oṣooṣù náà ń gbówó lé kẹtù wà ní tìkútù wájú òrìjì náà tó wá dá ìjọba ń ṣe à ń ṣera wa ìjọba ń ba tí á jẹ àwa náà yin ayé ara wa nù àwa ń dúró de manna from heaven come who does that? èyí tí pásítọ̀ wa sọ fún wa èyí tí àáfàá wa sọ fún wa nìkan wá lóòótọ́ ọ̀rọ̀ àáfàá tí ò ní 1 million lákàntì tí wọ́n ń ṣàdúrà fún ọ tó ra ní 200 million wípé ọlá àjẹ́ àáfàá àwọn ti ṣàdúrà fún ọ ṣọ́ọ̀bù tí ẹ̀rọ ta nù ọ̀pọ̀ èèyàn ní tí ẹ ti bàjẹ́ lórí àwọn àdúrà òfò ọ̀pọ̀ èèyàn ní tí wọ́n ti ta lórí àdúrà wèrè lórí àwọn àdúrà wo ni ọlá àjẹ́ àáfàá àfi ṣàdúrà fún ọkọ mọ́ lọ wájú sọ lọ wájú kémi tí ìnìgá kí ní gòyì n ò ní kọ́kọ́rọ́ bàjáàjì kí wọ́n mọ ṣàdúrà fún ẹ tó ti kọ́lé 50 million pé ọlọ́run wọlá bó ti dá mi kó ṣe bẹ́ẹ̀ fọ ó yẹ kó owó mi ń gi lórí pé ṣe ẹ̀yà wèrè bàbá yìí ṣe ẹ̀ sí ẹni ṣe ẹ̀ ṣe pé ní àbẹ́ ṣàdúrà pé pé mọ̀ ń ṣe fún ọ ìwọ ló yẹ kí mọ fọlá rẹ gbàdúrà kí mọ fọlá rẹ sọ pé ọlọ́mọ àwọlé alágbájá bá gbàǹjọ gémi náà ti ṣe dáadáa fún mi o ara tó ṣe fún ọmọ ìjì odó pé lórí tiẹ̀ náà o ṣẹfẹ mi náà o ìta máa ń pè ní súré nù àwọn ò ní rìpọ́tù ẹ rìpọ́tù pẹ orí yín bàjẹ́ ẹ̀yin náà já wò báwo kẹ tí ò ní ká ẹ ti rí pé ọ̀kadà wàásù ló gbé déwájú bí ti fẹ́ lọ ṣàdúrà wọn ní ọlá àwọn àjà wà fá wa ọlá àjẹni ọlọ́run ọlá pé bísí lára mọ́ nírọ̀ yìí àwa ni àfáà rẹ yọmọ dáa fún ọ ni ọlá àjà àfáà tó gun ọ̀kadà wàásù wábi ilé 50 million wábi ilé 300 million ó ń fi ọlẹ́ tó gun ọ̀kadà wàásù ó fi ń tọrọ fún ọ fáyè rí ọ̀tá sí ìwọ náà sì ń ṣe àmì ayé ẹrún ayé ẹ ti rún ayé ẹ ti rún ọgbà séńjì àwa ní ayé ẹ ta ọgbà séńjì ìyẹn gangan náà ń pè bẹ́ẹ̀. Àmínà kó fáyà kó àmì tí ẹ ọ̀tá ọjọ́ ọ̀kadà bàjẹ́ fún ọ láìpẹ́ yìí. Nítorí ọlọ́run ẹjọ́ orí ìwó pé ẹjá mọ tọkàn lọ́rọ̀ wa tá a bá mọ tọkàn lọ́rọ̀ wa á kàn mọ ayé láwọn lémú kí ayé ni gbogbo wa kọ́ láyé ń ṣe ayé gọ̀ọ́rá ebi ń pa ayé nàìjà ayé tí ó sì ọgàn ebi ń pa ọgbọ́n mi bí ebi ń pa wèrè lọ wá ń jẹ gidi jẹ oorun wèrè tó ń sún tó lóòrán àjẹnù tí ń lé ọ òórégún tí ń lé ọ wèrè ní sọ ebi ní pa ọ ẹni ebi ń pa èyí sùn ń lọ àlàkà rẹ ni ebi ń pa mọ́ ńlá ọmọ àlè omugàrí láàárọ̀ ọjẹkọ omugàrí láàárọ̀ nígbà ọdún ọ̀sán omugàrí nígbà ọdálẹ́ ẹ̀kọ́ àpò méjì ààbọ̀ ẹlẹ́yìn mẹ́ta pín ó ti tọ̀ bí èmi ìṣẹ́ mẹ́ta kó tó sùn ọwọ́ àdìjọ́ kejì wá ní ọ̀lẹ́làkàlà eégún ń lé ọ yẹ kí eégún owó orí kọ́ ní tiẹ̀ bàjẹ́ ni lójú ayé kí gbọ̀ngàn wá bọ̀ pé ìwọ ń parọ́ mọ́ mi ìwà parọ́ mọ́ mi kó yà fún ọ kọ́ ní tiẹ̀ ta kọ́ni kí ló ń parọ́ mọ́ pé èmi ń bolo tí lójú oorun pé mò ń lé ọ eégún ò lé ọ ayé ò sí ọ ìwọ ló ń ṣera rẹ ebi burúkú ní pọ ẹni ebi ń pa ìlàlàá rẹ ẹni ebi pa èso òun rẹ ẹni ebi pa èso òun kèésò òun tán ẹni ebi ń pa kìí sóun lọ ẹni ebi pa èso òun wọra ìmọ̀ tó gbé ni ẹni ebi pa mọ́ tó gbé ni yóò mọ̀ àwọn ẹ̀gbẹ́ ni wọ́n ṣé wọ́n torí ibi burúkú ti ń pa wèrè bọ́ọ̀ fẹ̀yìn lélẹ̀ ọmọ yí ọ̀tún báyìí ni ó ti ṣe mí dáadáa ọmọ yí gbé báyìí lọ́mọ yí gbé báyìí bí ìgbà tí ọlọ́pàá bá wọn ajá jiyàn. fúndé èyí ajá gbọ́ bá a ṣe ń sọ yìí mọ́jọ dàbí nǹkan tí ò dá létí rẹ mo rọ̀ ọ́ mo bọ̀ ọ́ bó ṣe ń gbọ́rọ̀ àfáà rẹ tí ń worí rẹ bó ṣe ń gbọ́rọ̀ pásítọ̀ rẹ tí ń worí rẹ gbọ́n tá à ń wí. kò gbọ́dọ̀ tí n bá sọ fún ọ pé mo lè sòkè dilẹ̀ kó tó mọ̀ pé èyí ọ̀rọ̀ gidi mò ń bọ́ sọ ọgbọ́n máa lè ní ọ̀nì
elétí bí ewé irin yìí so dandan tí wàá la orí ẹ̀ kọ́rọ̀ sí ni bí tí bí ewé gbòdògì ọmọ àlè ìsáàní kọ́rọ̀ ní ọpọlọ rẹ̀ ìsáàní la orí ẹ̀ kọ́rọ̀ sí èmi náà ti di pásítọ̀ mo ti dàfà ó wá bí torí Ọlọ́run wá sí bá a ti ń gbáyé bí ẹ táyé rè ò nítumọ̀ ẹ̀ lọ́dà ó bí mo ṣe wà mo jókòó sí TikTok sọ́sọ́ fún ọ pé nìṣẹ́ ìwọ lọ Google lọ ṣáàṣì fún Emperor Deconstructing yóò sọ fún ọ wípé big company ni àmọ́ kò ṣiṣẹ́ nígbà yẹn tó wá gbọ́rọ̀ Yorùbá ọ̀rọ̀ yẹ ká ròjì lọ́wọ́ báyìí pọ̀ gbogbo àwọn tó jẹ́ àfáà tó jẹ́ nǹkan kàkà gbéṣẹ́ gbogbo wọn ti ya wèrè wọn sì pa sán ní kọ̀ọ̀kan mi lọ wo Emperor Deconstructing lọ Google bó ṣe wà lọ Google ẹ lọ gbogbo tó ti exist kìí ṣe last year kìí ṣe ọdún 5 sísìn kìí ṣe 6 kò ní sáré fi ń jókòó báyìí no I'm not jobless ìtọ́jú ọkà mi láti wá lọ I'm not jobless báyà kì ní sẹ́ kẹ̀kẹ́ làbọ̀ kan yẹn náà ti dànfà no I'm not ṣé wọ́n lọ ra fóònù fún mi I'm not jobless lọ wo Emperor Deconstructing pé nọ́mbà èmi ti ń gbèrè lọ wà tó ti exist ó lè Google rẹ̀ kọ́ sọ fún mi tí bá ń parọ́ lọ wà àdírẹ́sì wa ń bẹ̀ yóò sọ gbogbo dítẹ́sì wa fún àmọ́ kí la wá tó kọ́ TikTok sí nígbà tí gbogbo ẹ̀rí ẹ̀ dán dédé bàbá rí sẹ́ aláwọ̀ ọmọọṣẹ́ ti ń lọ mo ṣe jókòó bí sẹ́ bá wá tẹ̀lé àdìmọ́ ìlú kan báyà wọn ṣe jámájàmá wá káwọn ọmọọṣẹ́ tètè lọ kárí ń jẹun àbí sẹ́nìkan ní ọ̀bọ̀ wa TikTok gbà ṣe movement sẹ́nìkan ní fún alówó oúnjẹ kó sí tí bá àwọn òpó lómi tí ń ṣe òun ṣiṣẹ́ owó rẹ̀ sẹ́nìkan ní ń bọ́ àní ẹ̀ fún mi sálárì ẹ̀ fún mi lówó ọ̀sẹ̀ ẹ̀ fún mi lówó ọjọ́ no tabadé help nǹkan tá à ń lò fún nǹkan yìí ìlànà help fún ṣé ìmọ̀ fi microphone kọrin fún ìyàwó àtọmọ́nú ilé ni ẹ bá ní microphone anídìí microphone dákun ṣé ìmọ̀ fi microphone kọrin ni ṣé mo jó lórin ni ẹ bá ní anídìí fóònù ẹ̀ra fóònù ṣé ìwọ̀n ẹ̀ra fóònù ilé fún mi ni síbi ń tarẹ́ fi mọ́ sí ni ẹ̀fọn nẹ́tà dákun ṣé kí n tó mọ̀ sí kíní sí ìwọ̀n social media ni tí bá kàn pònú mi tí bá kàn sọ̀rọ̀ kò ní sẹ́kọ̀ làbọ̀ orí ẹni ò pé ìwọ náà jókòó síjọba ń fún wa lówó ìjọba olówó kan tí ó fún wa ọba kí á tó gbọ́ látọ̀ yẹn dọ́là síjọba ọba wọn lẹ́sìn lówó ìjọba ń fún wọn lówó àbí síjọba ń fún àkùn fún wa. ṣé ẹnìkan wà ní organization yìí tí ń dáwó wípé tọ owó ẹgbà owó sẹ́yìn rè o owó kìí kan eléyìí o bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí o ìrìn o kó sí torí òǹkàlùkù ní bùkátà tiẹ̀ èmi ò sì fẹ́ dáhà lórí ègbó fi mí kọ́ bọ́dì wípé wọn á disturb mi nínú DM tó lè gẹ́mọ tó kálukú rí tó bá wù ọ́ ó ṣe tá a bá sọ báyìí tó bá lè ṣe tó bá ti lè ṣe olórí ọ̀fẹ́ nù kò sí èmi ìbáyẹn já gbogbo oyún torí àmì family man as well anything ló lè wọlé any call ló lè wọlé at any time tọ́ọ̀rì tó retí òkèlè ní kọ́ọ̀lù pé onífẹ́sì yẹn kan báyìí tí lọ́kà ìfowópamọ́ sí gan kọ̀ọ̀kan wọlé wà kọ́kọ́ mú tọrọ family torí ẹ̀ o ní rẹ́nì kankan sí èèyàn burúkú o ní bẹ́ẹ̀ni kankan jà I'm free with anybody I'm free with anybody àìmọye àwọn tó promise á ṣe nǹkan báyìí á ṣe nǹkan báyìí wọ́n yẹ ṣe ìbáwọn jà tó ẹ̀ gbé púpẹ̀ tí ìnira ṣe ìgbà tẹ́ bá tó ṣe náà ni látó ṣe yes kókó afẹ́ ká bára wa sọ̀rọ̀ ní bá a ṣe ń gbáyé bí òpó ní ọ̀dà gbogbo akọ́lá àtìràfù nínú àti gbogbo abáṣákò Nàìjà take for instance tí gbogbo abáṣákò Nàìjà ta ni ó tún lẹ̀ Yorùbá sí kí gbogbo àwọn ará ìsákò Nàìjà kí gbogbo ká mọ ará ìsákò lé ta ni ó tún lẹ̀ Yorùbá sí ṣé ètè àwọn Fúlàní ọ̀sẹ̀ ètè àwọn Yẹ́mí ọ̀sẹ̀ that's it ètè wọn sẹnu ìmọ̀ wọn sẹnu èrò wọn sẹnu tó àwọn tí ó kú lé àwọn àgbàlagbà ní ó kú lé bí wọn bá kú gan wọn pa wọn. tí wọn bá kú wọn pa wọn kí wọn wá kù àwọn tá a bá wà ní tá a láàyè a gbọ́dọ̀ jáde síta I don't care ojú mi lẹ ń wé n ò lo mask ẹrí nǹkan I no use mask ojú mi rè ẹni ìyá ń jẹ tó ní òun tí ì kú ni kò tí ì gbà pọ̀ ti kú ni
ní ọ̀rọ̀ àwọn tá a wà lé ọ̀bẹ̀rù kan mọ̀ gbé ọ ìwọ sì lọ rí nǹkan jẹ kí á là á bẹ̀rù kúkú sọ̀rọ̀ náà wàhálà àwọn èèyàn tí ó tún sọ̀rọ̀ ojú wọn kálukú ó mọ̀ la tí ó mú fi ń ran gbogbo àwa náà a nílò èrò sí a nílò speaker a nílò more speaker a nílò káwọn èèyàn bọ́ta sí gbogbo ẹni tójú yín ti yà gbogbo ẹni tójú yín ti là ẹ bọ́ta ẹ mọ̀ sọ̀rọ̀ ìwọ̀nba táwọn náà bá yọ sọ̀rọ̀ àwọn tó jẹ́ fáànù wa tó bá nífẹ̀ẹ́ wa àwọn náà fi sọ̀pọ́tì ìwọ̀nba tá a bá rí báyà wò tí ẹbẹ̀ lè kan wò tí fún yín tá a bá bá àwọn fáǹsì wa tó bá nífẹ̀ẹ́ wa tó bá fún wa á ṣe á fún yín eré a nílò more speaker ajàfúnlu kì í lọ́rẹ̀ẹ́ I've got no friend ní ilé pátì ní ilé òde ní ilé tí wọ́n rá mi mú lóde no I no dey go party I no dey go òde mo ti di Ṣàngó òde ẹjá bọ́ta ẹjá sọ̀rọ̀ tó bá mọ̀ pé o lè sọ̀rọ̀ bọ́ta èmi ní ìsọ̀rọ̀ kọ́mẹ́díà ní lẹ́yìn ìgbà tí mo bẹ̀rẹ̀ Yorùbá ká bọ́ta nínú di ẹrú followers mi dínkù lọ́jà wálẹ̀ pátápátá ààrẹ kọ́mẹ́dì àdìpọ̀ mo bọ́ sí kọ́mẹ́dì mo da láìfún kí lèmi máa ń ṣe kí tẹ́lẹ̀ yes I play game tí ẹ pé géèmù ń play láyé ìgbà tí mo ti wà lórí láìfún sẹ́mọ yìí tí màá ti rí tí mo ń play game ẹ bó ṣe àṣẹ one rose sẹ́mọ àwọn tó yẹ jẹ́ kọ̀mẹ́dì ẹgbẹ́ mi tó ṣe wípé tí wọ́n fi survive mi ìmí ìgbà ti fi ṣe ti ṣe ilẹ̀ ẹ̀rọ bẹ̀rẹ̀ yahoo ní ìṣẹ̀lẹ̀ yahoo kọ̀ géèmù ní play lórí TikTok bó ṣe àṣà one rose two rose three rose bó ṣe àṣà tó pé tí fi sustain àmọ́ gbò la fẹ́ ṣe èèyàn dà ṣé máa bó ṣe àṣà ọmọ mi náà bó ṣe àṣà yes n tí wọ́n ṣe nìyẹn yahoo pọ̀ mọ́ I'm telling you the real fact entrepreneur ló kálukú ń gbé jáde àwọn àbá bó ṣe àṣà wọ́n ní followers wọ́n ṣe fún ẹ wọ́n ṣe content wọ́n rí ambassador àwọn ambassador kékékékékékékéké wọ́n rí ìtàn bá fi bó ṣe àṣà báyà ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin náà bó ṣe àṣà láàrin ọ̀sẹ̀ owó ni ẹ bó ṣe àṣà ẹ máa bó ṣe àṣà ẹ máa bá ń bó bá ń kíyìn tí máa ń fọ́ bàdàn ẹ fún mi gift bàbá náà ẹ máa bó ṣe àṣà àwọn bàbá aláyé mi nú tí mo gbogbo tẹ́ẹ̀ṣe tí mo lẹ́ẹ̀ṣe wọ́n fún mi kíní kan jẹta wọ́n fún mi kíní kan jẹrin èèyàn kíní nu kíní kan nu ẹ bó bẹ́ẹ̀ bí kò tí ì sásìkò ń gbà ẹ ò kò wọ̀ lọ ẹni tí wọ́n pariwo kọ mi báyìí torí ọlọ ẹ bó sí àṣà ẹ bá bo fún mi màá lọ mú máa ṣe ń jẹ máa sọ dúró máa fi sustain mi ọmọ gbégbé ayé bí ọmọ yahoo sọ́tàn àmọ́ tí n bá sọ̀rọ̀ mi ní òsè ṣé tí n bá ṣe sí gbogbo ara ráyè ṣe bó sí àṣà kì í tẹ̀ ń wé jẹ́ kí yahoo dínkù TikTok bó sí àṣà tẹ̀ ń wé ó jẹ́ kí yahoo froster ó jẹ́ ó dínkù yes ó jẹ́ ó dínkù ṣùgbọ́n ṣé n tá àtúmọ̀ sí lọ tí láíláí ni kíní bó sí àṣà yìí ọmọ lọ ṣé kò ní wálẹ̀ tó bá wá wálẹ̀ ká tó rí mi tá fi jìrọ̀ rẹ̀ sí wàá lónìí dìlù àwọn bàbá wa máa ń sọ wípé n tí ó ṣẹlẹ̀ ní ṣáájú ni ẹ mọ̀ rò tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí bó sí àṣà tó bá padà kọ́ra lẹ̀ ká tó rí mi tá padà fi jìrọ̀ bó sí àṣà ṣáyé ò ní bàjẹ́ kó tó dìgbà ṣé gbogbo wo ní dólè lè rí iṣu tó yẹ ká máa ronú ṣé gbogbo ò ní jólè táà ní ya olè sáà ní dada lóru ṣé yahoo tó ní pọ̀ padà yahoo ọ̀pọ̀ padà olè ọ̀pọ̀ padà ìní mo ti ń pariwo máikrófóònù fóònù ẹ bá lè bá wa ra nǹkan àti àwọn nǹkan tá a nílò ó ti lé lóṣù mẹ́rin ó ti lé ní kíni lóṣù mẹ́rin àwọn péréte tí wọ́n sọ̀pọ́ọ̀tì kọ̀ọ̀ràn kankan bí àwọn bíi méjì sí méjì a fi ń pariwo ẹ̀ tipẹ́ àmọ́ tí máa bọ́ sí láìfún nísìn ẹ bó ṣe àṣà ẹ bá mọ bá mi ẹ̀rí kú bá mi ẹ̀rí dààmú ó yẹ bó ẹ̀rí gbópo ọmọ lé bàbá aláyé mi ẹ̀rí mi lè kó gbogbo sọ́dọ̀ rẹ̀ kí ebó kọ́ ìfún mi tán nígbà bá bó fún mi tán jọ sí ọ̀bà wa rí bó fún mi kí ní àwọn olówó àná nílé ìjáre
wọ́n bá máa ní obìnrin ló wà náà obìnrin ló wà náà ẹlòmíràn bá tún máa ṣe wò ó má wọrí kí ló fẹ́ ọyá mẹ́sàn ọyá name ọyá gíní láyọ̀ ọyá gbà ó bá máa búra yẹ̀lò fún mi àmọ́ sí ìtọ́kàn nù àbá ní 100 àbọ̀rọ̀ àbọ̀yì. Ogun atas túrè woriwo. Ẹ káàbọ̀ bàbá mi. Bàbá tí wọ́n kọ orin bàbá tí wọ́n àwa nu bàbá wa ni wọ́n kọ bàbá wa náà kọ orin àwọn ni wọ́n kọ orin tuntun tí a máa gbọ́ ní orí ìkànnì tá a máa play orin tuntun a sì play ẹ̀kú tó di pa kó lórí ètò lónìí. Bàbá wa yìí ni wọ́n kọ wọ́n ètò ní àwọn orin míì orin wọn wà ní audiomack orin wọn wà ní audiomack ẹ bá wa fọ́lù wọn ẹ bá wa gbórin wọn lárugẹ ẹ bá wa ṣe kóríwú fún wọn ẹ bá wa lo àwa tá a bá ń mọ̀ ní pé àwọn nǹkan tó lórí mọ́ nílò ẹ bá wa súnmọ́ wọn ẹ bá wa ràn wọ́n lọ́wọ́ nàìjíríà bí làwọn náà wà ìnáwó kóbi tí wọ́n wà bọ́mọ̀ pé nàìjíríà náà wà a bá wa ràn wọ́n lọ́wọ́ gbogbo platform gbogbo any platform tó ti ń play orin gbogbo ẹ̀ ní bàbá wa yìí ní orin wọn wà nítorí olódùmarè a rọ̀ wá a tù wá ẹ dákun ẹ bá wa ṣe fún wọn ẹ bá wa support wọn ẹ bá wa support kó rí àwọn míì tí wọ́n bá fẹ́ ṣe kó lè bá wù ú kó rí àwọn tí wọ́n lóhùn orin tọ́wọ́ náà fẹ́ ṣe orin kan tán wò pé sáwọn aráàlú tó tiẹ̀ ṣe sáwọn èèyàn tiẹ̀ gbọ́ kó rí wọ́n lè bá wù ú ẹ jọ ẹ bá wa ṣe ẹ bá wa support wọn wọ́n nílò kò sẹ́ni tí nílò support nàìjà wọ́n nílò support tẹ báyẹ̀ yìí tiẹ̀ láwọn orin sí orin lé tẹ́ ẹ̀ lò tẹ́ ẹ̀ rí sí tiẹ̀ ẹ bá wa bá wọn sọ̀rọ̀ bọ́n bá nílò ẹ̀ báyà wọ́n tó ti kún àwọn irinṣẹ́ wọn náà ní báyọ̀ náà míì tún ní báyọ̀ fẹ́ promote wọn ní báyọ̀ ní show ní nàìjà báyọ̀ láti sáwọn radio station kọ̀ọ̀kan náà nàìjà ẹ mọ̀ pé ẹ lè bá wa gbé wọn lọ tí wọ́n sì play orin wọn bẹ̀ tí wọ́n interview wọn tí wọ́n gborin wọn táyọ̀ mọ̀ wọ́n ní táwọn táyọ̀ fi mọ̀ yẹn nú táyọ̀ bá fi mọ̀ yẹn lè yóò mọ̀ sí lọ wọ́n ti ń kọrin fúnlẹ̀ káàárọ̀ jíire nu wọ́n ti ń kọrin fi yin àwọn alálẹ̀ wa nu ẹ̀yìn náà wọ́n mọ̀ sí lọ orí tiwa gómọ̀ wú káwọn rí pé orin àwọn orin tó fi kọ fúnlẹ̀ wa ló wà ní nọ́mbà 2 London nọ́mbà 1 kìnní kan sórí tí aago ní wú ni orí tí aago mọ̀ wú ẹni tó kọrin gẹ́gẹ́ kọ́ ló ní wùrí bá gbogbo abáwẹ́ là ní wùrí àwọn ẹlẹ́kẹ́ gbẹnu tí wọ́n kọ́ ni gbogbo àwọn ọmọ káàrọ̀ yẹ pátápátá ńlá ní wùrí abá ń tẹ̀ra wájẹ lókù tí wọ́n bá kọ́ tí wọ́n bá lókìkì tó níyẹn lọ tí international tí wọ́n recognize ẹ̀ káàkiri gbogbo ayé tí wọ́n gbé tí wọ́n bẹ̀ dé bí wọ́n play ẹ̀ ẹ̀dẹ́ bí wọ́n play ẹ̀ ẹ̀dẹ́ bí wọ́n nominate wọn àwọn ẹ̀kọ́ kọ́ náà ní ìwúrí mẹ́bà àwa la ní gbogbo wa la ní fúndé yìí ẹ dákun torí Ọlọ́run ẹ mẹ́jẹ̀ pé bàtà bá gbókè tán láwọn ẹsẹ̀ wọ́n ti mọ́ bàbá yẹn kọ́ ní gan pàdí mi ni pàdí wọ ẹ̀kọ́ better warn yourself it's not your pàdí it's your pàdí now help your pàdí. If you can help your padi now, your padi will padi you. So fún dé yìí mo rọ̀ wá mo tù wá kólódùmarè kó ṣàánú fún wa kólódùmarè ò sì dúró tì wá àní ìdààmú kéré ó tóbi kò ní jẹ́ tiwa ní àṣẹ olódùmarè láṣẹ fá ẹ dákun torí Ọlọ́run ẹ bá wa kàn sí wọn all platform all streaming platform. All streaming platform gbogbo platform tẹ́ bá ti máa ń stream orin pátápátá tẹ́ ẹ mọ̀ ibẹ̀ ló wà ẹ bá wa gbọ́ orin wọn ẹ bá wa play rẹ̀ ẹ wò ẹ máa play rẹ̀ kiri orí tẹ́ bá lọ ẹ bá wa fáwọn DJ yín kán máa play rẹ̀ ní party wọ́n sì tó yún àwọn oríṣiríṣi mẹ́mbẹ̀ ẹ máa gbọ́ kẹ́ tó jáde ẹ máa gbọ́ kiri ẹ sá máa gbọ́ ẹ máa fi disturb àdúgbò yín ẹ jẹ́ gbogbo yín lọ kóòtù àwọn àwòyìn bẹ́ẹ̀ ẹ fi disturb àdúgbò yín ẹ fi disturb tẹ́ bá ti lọ sí landlord meeting ẹ play ẹ bẹ́ẹ̀ ẹ fi disturb landlord meeting wá ìsìn mọ́lé àwà ẹ lè mọ́ rí mi ẹ ra àwọn ẹ̀mí nínú Olúwa ẹ rẹ̀ wo Olúwa nínú ayé yín Olúwa wà pẹ̀lú yín bẹ́ẹ̀ ni yóò rí àṣẹ ni bẹ́ẹ̀ ni ẹ wò ẹ bá gbọ́ orin ẹ ṣeun. So fún dé yìí ẹ jẹ́ nítorí Ọlọ́run màá rọ̀ wá ni
kólódùmarè kó dúró tì wá ká mọ́ sí tẹ̀ bàbá wa báńkì iṣẹ́ ní kàbí kejì ẹ fẹ́ fọhùn sí. fídíò mi wo ni bàbá wa báńkì lọ rí ọdún ní bàbá wa by nation àbọ̀kálukú ti sùn lọ ni by nation bísímìláì ràbànà bàbá wa adésínà bàbá wa Hello, bàbá mi. Abọ́rúbọ yìí o. ẹ káàbọ̀ gbogbo àtọ́ o. Ẹ kú ètò látàárọ̀. ètò ní bàbá mi. Mo kí yín. Mo lù yín lọ́gọ̀ ẹnu. Mo kí bàbá mi 100 náà. Mo kí gbolé o. Kò sí kan tá a máa sọ èyí tá a ti ń sọ náà là máa sọ. Mo dẹ̀ wá ń bíṣẹ́ náà. So mo kàn ní kíkan wá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Mo lè sọ. Ọ̀dà bẹ́ẹ̀ bàbá mi. Ọ̀dà. Màá mẹ́sẹ̀jì yín ṣá. Ọ̀dà. Bàbá wa báńkì sẹ́ẹ̀ tí sùn lọ. Ọlọ́run báńkì ti sùn lọ. Bàbá wa akógẹ̀tì sẹ́wà bẹ́ẹ̀ o. Àbọ̀rọ̀ àbọ̀yè akọ guide. Akọ guide ẹ fi èbó pè ní. Bẹ́ẹ̀ ni akọ guide ìfẹ́ ta ní sí ilẹ̀ Yorùbá ilẹ̀ kóòtù òjìrè náà la fi make sure pé èdè Yorùbá la máa fi pèdè láì fi ọmọ sí jíyẹn nísàlẹ̀ because tá a bá fi sí akọ guide làwọn èèyàn máa pè. Ẹ ṣeun ẹ kú wa tó tó látàárọ̀ ẹ dẹ̀ kú ẹ̀tọ́ ìlú ẹ kú ìfẹ́ ilẹ̀ àwọn bàbá yín ilẹ̀ náà á gbè yín o ilẹ̀ Oòduà ilẹ̀ Yorùbá yóò gbè yín yóò gbà àwọn ọmọ yín yóò gbé gbogbo wa. Ìṣẹ̀lẹ̀ gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn náà pé ẹ̀kọ́ orílẹ̀ ṣe ń sọ yẹn á dẹ̀ padà rí bẹ́ẹ̀. Mo kàn tí fẹ́ẹ́ fi dá yín lójú wípé ìrẹ̀wẹ̀sì ò sí lọ́rọ̀ wa o nítorí kí ni ìdí ni pé àwọn èèyàn ń jí níṣẹ́jú ìṣẹ́gójoojúmọ́ gan mọ́ ìṣẹ́jú gbogbo tẹ́ ń ṣe yìí ó ń lọ fà gbogbo tí à ń ṣe tí other platform every platform ṣe lórí kalẹ̀ gbòmìnira ó ń lọ fà ojoojúmọ́ làwọn èèyàn ń tú ìṣẹ́jú làwọn èèyàn ń tú. Ok ẹ jẹ́ n sọ fún yín láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ prógráàmù yìí ni mo ti wà ń bẹ̀ ìgbà míì kan màá ti lọ ṣe nǹkan mo kàn make sure pé mo ò jáde kó ń bẹ̀ kó lè jẹ́ solidarity fún yín nígbà wà pẹ̀lú yín àti ìta máa ń rí nọ́mbà yẹn pé kápẹ́ 31 ló wà báyìí kápẹ́ 30 nìyẹn ń pè mọ̀ sí mẹ́ni so 31 pé káwọn èèyàn máa rí pé àwọn èèyàn ń gbọ́ ètò yìí àwọn bàbá dẹ̀ ní kú iṣẹ́ báwo níṣẹ́ ló ń mórí oníṣẹ́ yá ni ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ tó wà bẹ́ẹ̀ létà bọ́ bí wọ́n ti sùn àbẹ́ lómi ò síbẹ̀ wọ́n ti sùn bọ̀ wọ́n ń show solidarity pẹ̀lú yín nípa wọn wà pẹ̀lú yín ni wọ́n ṣe log out the same thing èmi náà mo ti ṣe a lot of things lẹ́nu mo log out mo wà ń bẹ̀ náà pé kó máa jẹ́ ìwúrí fún yín pé no àwọn èèyàn wà pẹ̀lú yín o so nǹkan tá à ń ṣe nǹkan tẹ̀ ń ṣe Elédùmarè àtàwọn alálẹ̀ ajá délẹ̀ ìlérí nǹkan tá a fẹ́ fáwọn èèyàn wa mo rí bẹ́ẹ̀ ṣe ń sọ pẹ̀lú ẹ̀dùn ọkàn pé kò sí nǹkan kan tá a fẹ́ gbà kò sí ẹ̀sọ iṣẹ́ tẹ̀ ń ṣe ẹ̀sọ gbogbo ẹ̀ pé but tílẹ̀ wa ò bá gbòmìnira ọjọ́ ọ̀la àwọn ọmọ wa kò sú ọ àwọn àrọ́mọdọ́mọ wa wá padà gbé wa ṣépè ilé kí làwọn bàbá wa ń wò ṣé rí nǹkan tó máa ń dùn mí fún àwọn ọmọ àlè yẹn lára nǹkan tó máa ń dùn mí fún àwọn ọmọ àlè yẹn wọ́n á máa ní kí làwọn bàbá yín ń wò nígbà táwọn èèyàn wá tàn yín jẹ ìwọ tó wá jọmọ kí ni ìwọ ṣe láwọn òyìnbó tá à ń sọ yìí náà ibi táwọn bàbá wọn gbé dé làwọn náà gbé láti bẹ̀ ṣé àwọn bàbá làwọn ló ṣe aeroplane ni àbọ̀ náà ṣe mọ́tò àbọ̀ náà ṣe fóònù gbogbo nǹkan náà bàbá ti wá ṣe àwọn ọ̀jẹ́ ká lè ẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀ lérí ibú méjèèjì kò jẹ́ ká lè gbẹ́sẹ̀ lé ká lè leverage on it láti dìde ká náà tún gbé ìmọ̀ yẹn lọ síwájú because wọ́n ti brainwash àwọn
àwọn tó yẹ kó gbé láti ibi tí àwọn baba ńlá baba wa àwọn Ògún àwọn Ṣàngó àwọn tó tún wá lẹ́yìn wọn bí tó gbé dé àwọn tó ti wá fẹ̀sìn brainwash yẹn wọn ò gbé kọjá abẹ if not àwọn náà ti kọjá ibi tá a wà yìí àárọ̀ máa lè tó bá máa sọ wọn ọ̀rọ̀ rírun pé kí làwọn baba ńlá yín ṣe kí lè òun ti ṣe ju kó máa rojọ́ kiri kó káwọn èèyàn jọ kó máa purọ́ fún wọn pàápàá jùlọ olójú kòǹkò tó wà lẹ́yìn yìí àwọn ọmọ àlè èmi ò dẹ̀ bá wọn wí nítorí èmi máa sọ wọn pé kọ́ káàrè pé bẹ́ẹ̀ náà lọ́mọ àlè ń ṣe wọ́n gbọ́dọ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ́dọ̀ ọmọ àlè ni wọ́n ọmọ àlè dẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ ọmọ àlè ni ṣé tó ń bá ṣe bẹ́ẹ̀ ànímọ̀ ọmọ àlè ni wọ́n mo fi gbogbo ẹnu sọ eléri ibú kan tí ò ní lágbára àwọn tó nílẹ̀ ó máa ṣòfò ni eléyìí tó ń sọ tó ń pe odindi ọba nílẹ̀ Yorùbá pé ọba lásán lásán ó ń sọ̀rọ̀ sí mọ́ who is imam tani imam tó ń sọ̀rọ̀ sí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tó ní ọba lásán lásán ọba káyí ìmájì ọba tó pọ̀ lónìlẹ̀ ìmáàmù olórí ìjọ kan àwọn ìjọ yẹn náà ni ìjọ in fact leadership ẹ̀gan kò kọjá ìjọ yẹn kò dọ́dọ̀ àwọn ìjọ míì ọba tó pọ̀ ló ní ìlú ẹ̀ àwọn ọ̀dẹ̀ ni gbogbo yín wà lọ́wọ́ ń ṣe ní wàtàwàtà sí kò dẹ́ ń ṣẹjọ́ wọn àyíká tí fi bà wọ́n ni because kò sẹ́ni tó ń question wọn tẹ́lẹ̀ gbogbo ọ̀rọ̀ orí burúkú yìí tó máa ń sọ àwọn èèyàn máa wò wọ́n lẹ́nu ni even ẹlòmíì tó lè fẹ́ sọ tó tí majority wa tí ò ní dùn mọ́ ń gbà míì nígbà yẹn nílé sọ síta because wọ́n á ní o ti dẹ́ṣẹ̀ wọ́n fira wọn sí position bí páwọn ni àwọn alálẹ̀ àbí elédùà tó dá wa ìgbé position yẹn náà fira wọn náà wà tẹ́lẹ̀ tó máa ń sọ anything to anybody just because wọ́n lọ kọ́ èdè lásán tí ò wúlò wọ́n lọ kọ́ èdè elédè ẹ wá fi manipulate àwọn èèyàn yín tí ó bá ń ṣe ọmọ àlè nígbà tó tẹ̀lé ọkọ̀ tó ti rí òótọ́ ìbí wa liberate àwọn èèyàn ẹni bọ̀ bẹ́ẹ̀ kọ́ níta àwọn ọmọ àlè tí wọ́n máa kó àwọn ọ̀rọ̀ ẹ̀ sínú oko ẹrú yẹn ni so ìtorí ẹ̀ ni kẹ́ má kó rẹ̀wẹ̀sì ọkàn ni mo kàn jẹ́ kẹ́ máa mọ̀ pé a wà pẹ̀lú yín nǹkan tí ò bá tí nǹkan tí ò tó ó ń padà bọ̀ wá ṣẹ́kù àwọn bàbá ló sọ bẹ́ẹ̀ gbogbo nǹkan ni elédùn àti ó ti fáwọn Yorùbá the major problem ta nínà ni àwọn ẹ̀sìn eléyìí burúkú méjèèjì ní wọ́n sẹ̀ mo sọ fáwọn èèyàn kan lórí platform wa kan tí àwọn ẹ̀rẹ́ akágun kíní kan mọ̀ ní sí oníṣẹ́ ẹ̀sìn ló affect economy mo lẹ́sìn ni because he is not allow us to think further ó kúrú ìrònú wa ó ní ká gbà pé gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ o ká má lè ronú ká kàn wà lójú kan ó jẹ́ ká máa adopt poverty ìṣẹ́ àtòṣì bíi pé ogún wa ni bí heritage wa èèyàn tó wà ní òṣì á ní Ọlọ́run ló ní kó wá pé Allah ló ní kó wá ní òṣì àbí God àbí Yahweh ló sọ̀rọ̀ òun bẹ̀ so kò wá nílé strive kò nílé gbìyànjú kò jẹ́ ká think okay wò ó sìn bàbá mi èèyàn mélòó nu wa ló ń fún àwọn ọmọ wa ní oúnjẹ ilẹ̀ wa even àwọn àtàjẹ́ bàbá yìí oúnjẹ ilẹ̀ wa mélòó la mọ̀ tá yìí ń jẹ nísìn gbogbo nǹkan tó affect economy nìyẹn now when you started relying on other country àwọn economy wọn máa strive ẹ̀yin máa wà lójú kan because gbogbo nǹkan tó ń lóye kẹ́yìn náà máa produce kẹ́ máa sell fáyé ṣe rìn láìlé tiwọn so tiwọn yẹn náà lẹ máa dóde ẹ dẹ̀ máa jẹ́ ẹrú wọn forever ni so gbogbo nǹkan tó ń affect economy àwọn olódò kan máa ní China ló affect economy China ló ní ìfàsọ òun ní because ó ti jẹ́ ká believe pé bóyá àwọn yẹn o ọ̀dọ̀ wọn ní àṣẹ̀dá wà pé ọ̀dọ̀ tiwa mi pé èèyàn burúkú ni wá kò sí nǹkan tó lè jáde à lè ronú kò jẹ́ ká ronú wọ́n máa sọ fún ẹ pé oh my God ó ní ọ̀rẹ́ wa kan kiri yóò ní ìyàwó rẹ̀ dẹ̀ ọjọ́ yìí ló fi ẹ̀sìn yẹn lẹ̀ ìfà kò fílẹ̀ nìkan ó kó ń lọ ní ó dẹ̀ relocate wá sẹ́kù láì mọ ibi tó ń lọ láì mẹ́ni kankan ìyàwó rọbí àwọn ajẹ́rìí yẹn ni ẹni tó fẹ́ bímọ tó yẹ kó ń gbé lọ sọ́ọ́sì wọ́n wá dúró wọ́n wá rán ní irọ́ àwọn òkè lọ sọ́ọ́sì wọn níṣẹ́ wọ́n wá dúró lé lórí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní láwọn gbàdúrà wọ́n wá ń kígbe lé lórí títí tóbìnrin yẹn fi kú gbogbo nǹkan tó ṣe é kọjá wọn ní lára ni èèyàn tó yẹ kó wà ní intensive care níbi tí ó ti nídìí gbogbo attention tó yẹ kó ní gbogbo kí ni làwọn bàbá wa ní làwọn náà ti fílẹ̀ fún wa nítorí àwọn eléré ibú ẹ̀sìn náà ni ò jẹ́ ká develop ká leverage lórí ẹ̀ àgbo lásán náà máa fún ẹ̀ lọ àgbo abíwẹ́rẹ́ eré tó bá ń condition ẹ̀ tó bá ti wò wá ti mọ ìbá láwọn agbẹ̀bí aláwọn tó ń gbẹ̀bí fàṣẹ òyìnbó ló ń gbẹ̀bí fún wa kí láyé john
àwọn agbẹ̀bí tó bá ti wò ó bóyá omi náà máa fún bóyá àgbo náà máa fún mu ni bí wọ́n máa sin bí wọ́n ti mọ̀ nǹkan tó máa ṣe tó pé ó máa rí abíwẹ́rẹ́ ó máa bí fún ara ẹ̀ ni ẹ wá ní kó má ṣe gbogbo yẹn wá bẹ̀rẹ̀ sí pa ó lóun dẹ̀ ọjọ́ tí ọ̀gbẹ́ni ẹ ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ó dẹ̀ ti ń sunkún ó lóun dẹ̀ ń wo ìyàwó òun dẹ̀ ń kú lójú òun báyìí òun dẹ̀ ń wò báyìí wọ́n ti sọ pé káwọn máa lọ síbi pé irọ́ pé ẹ̀ṣẹ̀ ní nǹkan kan bẹ́ẹ̀ ẹ wo nǹkan tẹ́sìn eléyìí ibú ìsọwádìí bíkọ́ ó ti gbọ́ pọ́lọ́ lọ́wọ́ àwọn èèyàn kò jẹ́ kó lè ronú mọ́ nǹkan tó ṣí ọkùnrin yẹn lọ́pọ̀lọ́ ti ẹ̀ nìyẹn bá irọ́ eléyìí ọlọ́run tó dé òun ò gbọ́dọ̀ ṣerú nǹkan báyìí méjì extreme stupidity tó bọ́dẹ̀ ṣe ń ṣe nìyẹn because wọ́n bí nípa àwọn authority wọ́n èrò inú ẹlòmíì ni wọn kàn láfi sọ̀rọ̀ ìgbà táwọn èèyàn wa náà tó ti bìlí pé àwọn ò lè dá àwọn kan ṣàbí kán rí láì lè rí wọn kọ́ bèrè kan lọ́wọ́ wọn lélẹ́rìí ibú yìí tó wà lẹ́yìn yìí ló ń sọ pé kọ́ máa ẹwọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ tó yẹ kí DSS lọ gbé kọ́lọ́pàá lọ gbé because but àwọn èèyàn tó wà láwọn head of those affairs náà àwọn ẹrú àbágùntàn náà ni títí kí wọ́n jọra wọn èèyàn jáde pé dandan ni kí kéèyàn jagun gbọ́dọ̀ jajẹ́ láyé ẹni ṣé gbogbo nǹkan táwọn sọ náà nìyẹn táwọn kan tó máa fẹ́ wá tó máa fẹ́ máa defend the undefendable unconsciously làwọn kọ̀ọ̀kan ni wọ́n jáde náà ń sọ ẹwọ nǹkan tí eléyìí gbúdọ̀ lẹ́yìn yìí sọ you understand so ó dẹ̀ wá sọ with confidence wọ́n á dẹ̀ wá jáde wọ́n máa prove ignorant with confidence because nobody challenge them nobody ask them question how do we go man I fit progress tí o bá yé pé àwọn orúmọlẹ̀ kó sí wa nú bàbá mi àbí àlàmó ń sọ fún yín pé gbogbo àwọn èèyàn tó jí lẹ́ni tó ń ṣe ètò yìí tó ń káàkiri àti gbogbo ara 95 or 96% wa àìdá àgùntàn àbí ẹrú ni àìdá àgùntàn àbí ẹjọ́ pé àtó jẹ́ ọmọ ọkọ ìjẹ́ ọmọ ọkọ náà ló wọnú ẹnukálukú wa náà ìjẹ́ ọmọ ọkọ pé báwo lè ẹ̀kọ́ ni máa láti ibìkan tó máa sọ fún pé bàbá tèmi ò dá àtàwọn tá a ti lọ tá a bọ̀ tá a rí pé kò sí nǹkan tó ń jẹ́ náà kò sí nǹkan tó ń jẹ́ àlùjọ́nà eléri ìbú kan tó fi ń deceive àwọn èèyàn ìbẹ̀rù yẹn náà fi ń control àwọn èèyàn náà fi ń deceive àwọn èèyàn because wọ́n mọ̀ pé tí àwọn èèyàn bá lè think fúnra wọn tí ò bá sí nǹkan tó ń bẹ̀rù nobody will follow them àtàwọn èèyàn bá dẹ̀ lè lo ọpọlọ wọn náà ẹ rí pé even pẹ̀lú ìbẹ̀rù tó ń sọ fún yẹn náà gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn wà contradictory àwọn ọ̀rọ̀ yẹn contradict ra wọn àwọn náà máa ní tó bá ṣe báyìí wà wà àlùjọ́nà tó bá ti kírun wọ́n ti máa padà sọ fún ẹ pé àlá àwọn àbí Yahweh ó ti kọ́ ẹni tó bá fẹ́ kó wà àlùjọ́nà yẹn náà ló máa wọ̀ kò sí ní tó lè ṣe tó bá pò ti kọ́ lọ́mọ náà ọmọ náà náà àwọn èèyàn lè ronú pé kí ni wọ́n ṣe kí ní ìfún dẹ̀ nígbà tó ti ẹ́ bó ti make decision already he has already decided on what he wanted to do so why did I don't need to do this either I do it or I did not ó ti right decision already gbogbo wọn nílé ronú bẹ́ẹ̀ àwọn because wọn nílé ronú sí nǹkan tó ń sọ fún wọn nǹkan tó ń gbọ́ wọn kàn ṣáà wọn ń wè ní because tó bá lè ronú náà ó pe yẹn ṣe mo kò kú wá nídìí kí n kírun yẹn àbí kò nídìí kí n lọ sí church yẹn then sí ìtọ́ pé tí mo bá lọ dọ́pọ̀ mọ àlùjọ́nà ni mí mo lọ màá wà àlùjọ́nà náà ni tí bá dẹ̀ jẹ́ ọmọ náà ni mí tí mo bá lọ máa wọ náà ni so why are we following them? Okay, ìgbà tó ń sọ pé ibi tẹ́mi tipátipá tí mo ti máa ń rò okay àwọn tó wá jẹ́ China àwọn India àwọn tó ń ṣẹ̀sìn ṣé ẹ wá ń sọ fún ṣé àwọn yẹn ń sìn wọn ò máa gbégbé sí ayé ni ìgbà táwọn alẹ́ kẹ́tọ́ máa bẹ́ẹ̀ tó bá fẹ́ wọ toilet ẹsẹ̀ kan ni wàá gbé wọlé kíní kan ni wàá sọ tó bá fẹ́ sùn máa pẹ́ àwọn náà wá ṣe ìsìlámù yìí kọ́ ṣé wọn máa sun wọn máa jí ni are they not even better off ṣé wọn máa live life wọn ni ṣé wọn ò máa wọ toilet ṣé wọn ò máa lò gbèsè ayé so couple with gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ pé àwọn irúmọlẹ̀ fún ara wọn wá dìde wọn kó wọnú àwọn ọmọ ọkọ àti ìfẹ́ pé ìjọmọ ọkọ tó gbogbo èèyàn tó wà tó ń support project mọ̀ pé ìjọmọ ọkọ ni àgbà àwọn irúmọlẹ̀ kó wọnú ọ̀pọ̀lọpọ̀ wa àtàwọn tá ti lọ tá ti bọ̀ tá ti pé kò sí tó ń jẹ́ náà kò sí tó ń jáde jọ náà scam ni ta ló ti lọ́nu wọn tó dé rí reincarnation làwa ọmọ ní Yorùbá la believe àwọn èèyàn máa lọ á máa bọ̀ ni wàásù náà padà fi kọrin ó ní kò sí tó ń jẹ́ páyé máa parẹ́ àwa èèyàn ọbẹ̀ la ó máa lọ tá ó sì máa bọ̀ kò sí tó ń jẹ́ páyé máa parẹ́ kò sí nǹkan tó ń jẹ́ páyé kankan fẹ́ parẹ́ á máa lọ á máa bọ̀ ni
káwọn èèyàn wa kán ṣí tí gbogbo èèyàn tó bá ń gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yẹn kẹ́kẹ́ láti yín sí gbogbo nǹkan tó ń bá yín tí táà ń sọ tó ń bá yín sọ kò sí nǹkan tó ń jẹ́ ẹsẹ̀ eré burúkú ló ń jẹ́ bẹ́ẹ̀ ìfàsẹ́yìn ni nǹkan burúkú ni òun ló keep Africa sí level tá a wà yìí ni ò jẹ́ ká lè ronú fún ara wọn gbogbo nǹkan táwọn bàbá wa ti ṣe ẹ wo technology tó wà ní Egypt ká pé bóyá kò ń ṣe àwọn ẹ̀sìn ni ẹ̀mọ̀ nǹkan tí Africa bá ti máa ṣe tó bá ti leverage lórí ẹ̀ ibi tó bá dé táwọn ọmọ tó tẹ̀lé wọn náà tó ń gbé láti ibẹ̀ táwọn tó tẹ̀lé wọn yẹn tó ń gbé láti ibẹ̀ bó tó máa ti dé báyìí nílẹ̀ Yorùbá wa yìí náà àwọn ibi táwọn bàbá ńlá wa bá dé àwọn tó tẹ̀lé wọn àwọn generation tó lẹ́yìn wọn tó continue tó ti advance ṣáàmà wà mí táwa yìí ni bọ̀ kí ló ṣẹlẹ̀ ẹ̀sìn lérí ibú yìí ni mo ń sọ with gbogbo ẹnu àwọn ẹ̀sìn lérí ibú méjèèjì yìí ni àwọn náà wà báyé wa jẹ́ okay how do you explain this èèyàn close down factory àwọn dábàá lọ wo ìlú péjú ń sìn àwọn churches yẹn náà ra gbọ̀n factory tó táwọn èèyàn ti ń ṣe production tẹ́lẹ̀ wàá wá máa lọ́bẹ̀ máa lọ gbàdúrà pé òun wáṣẹ́ ṣé ó pọ̀pọ̀ lọ mú ó ta ibi tí ẹ̀kẹ́ ti máa ṣiṣẹ́ tẹ́ máa productive ẹ̀sọ́ ìdílé ìjọsìn ẹ̀sọ́ ìdílé tẹ̀sí lẹ́yìn gbàdúrà ẹ wá lọ ń gbàdúrà pé ẹ̀ ń wáṣẹ́ ibo oníṣẹ́ ìfẹ́ wá. So all these are all simple things tó pé táwọn èèyàn wa bá lè lo ọpọlọ wọn náà jẹ́ káwọn ìwé eléré ibú méjèèjì kó ronú fún wọn àwọn sórí búùkù yìí èèyàn kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan bàbá bí alẹ́ òkè èèyàn ẹni tẹ́ tó ń sọ̀rọ̀ ẹ̀ tó ń tẹ ẹ̀yìn náà lẹ́ ń sọ tẹ́ni èèyàn kan ní ọmọ kan náà fẹ́ pa Ismail náà fẹ́ pa Isaac náà fẹ́ pa ṣé mọ̀ pé ànábì ó lọ kọ́pì báìbù ni tí nǹkan tẹ́ bá dẹ̀ kọ́pì èèyàn ní kọ́pì ẹ̀ dáadáa ó miss copy ẹ̀ ní and gbogbo ẹnu lè máa fi bó ti ẹ pé story book làwọn méjèèjì pé eléyìí tó ti kọ́kọ́ wà ńlẹ̀ yẹn tó ẹ bóun ló ń kọ́pì ní ẹ ló yẹ ní lọ́tẹ́nì bọ̀ ọlápọ̀ wà ìnọ́rì kò kọ́pì ẹ̀ dáadáa kò dẹ̀ ní record keeping ló fi forí gbára ọmọ ẹ̀ káàṣì wọn dẹ̀ lè tú náà ní pé irọ́ náà pa kò sí ọ̀kan nínú àwọn kinní méjèèjì ju irọ́ orí burúkú àti òṣì náà wá pín fún aláfíríkà how do you tell me pé èèyàn tó ní factory tó ní nǹkan tó lé tó wà productive wá gbèwé fún ṣé bá léèyàn wà kan tó pé lára àwọn bàbá wa tó pé babaláwo ni táwọn kan á lọ brain wash ẹ̀ ibi tó lọ tí Elédùmarè ti máa bá ṣe ìgbà tó join ìjọ àwọn sẹ̀lẹ́yìn àbí àwọn ìjọ kìrìsìtẹ́nì yẹn nínú ìjọ ìbí wa ṣe gbé ọmọ kan nìyẹn pásọ̀ wàá mọ̀ nǹkan tó máa ṣe kò sẹ́ni tó mọ̀ nǹkan tó máa ṣe wọ́n wá bẹ̀rẹ̀ sí ń gbàdúrà ọmọ yìí máa kú bóun ṣe súnmọ́ bẹ́ẹ̀ yẹn tó pohùn tó ṣàwọn kankan tó máa ṣe tọmọ yẹn dìde ó ní bẹ́ẹ̀ lọ́lọ́ òun dúpẹ́ pé Elédùmarè fẹ́ yọ òun ní bẹ́ẹ̀ òun bẹ́ẹ̀ ta àwọn ẹni yóò ní nǹkan kan lọ́wọ́ òun lòun ní nǹkan tó lè ṣe fún bàbá ńlá wa nìyẹn wọ́n brain wash wọn àwọn eléyìí ò ní nǹkan kan lọ́wọ́ ọ̀nàrí wa pàtọ́pọ̀ òun ò ní láti lọ sílẹ̀ lọ́mú ọ̀kan gan òun mọ ohun ẹnu àtàwọn nǹkan kan tóun máa ṣe níbí báyìí tọmọ yẹn fi dìde bọ́dọ̀ bí Elédùà àṣebàṣe nìyẹn bóyá backup nìyẹn pé nǹkan tó ń gbé dání bẹ́tà táwọn eléyìí náà wọ́n eléyìí tó ń ní solution anything gbé wárápá lásán ló gbọ́ ọmọ náà ní solution sí tó bá ń ṣàṣìyàn nǹkan so gbogbo nǹkan báyìí ẹ̀yin èèyàn ẹ jẹ́ kí ká ṣí ọpọlọ wa kò ṣe tí wa la àti ṣí etí àti ń gbọ́ ọpọlọ wa la ní láti ṣí ká gbọ́ nǹkan tí wọ́n bá wa sọ gbogbo nǹkan tá à ń sọ yìí kò sí èèyàn kan tó ń gbowó ní nǹkan yìí ju pé ìfẹ́ ilẹ̀ wa àti ọjọ́ ọ̀la àwọn ọmọ wa tí oníkálukú wa ní kò sí kankan jù bẹ́ẹ̀ lọ mo jẹ́ lórí platform yìí láti ìgbà tó ti bẹ̀rẹ̀ platform yìí ni bàbá abíyàlá àti gbogbo àtàwọn yìí báyìí dátà wa là ń náà kò sẹ́yìn kan tó ń ra dátà fẹ́yìn ọkọ but ogun yìí adẹ̀ máa jà àjàṣẹ́tẹ̀ ni àwọn Awólọ́wọ̀ wọ́n ti ṣe tiwọn wọ́n ti lọ wọ́n ti gbé débì kan àwọn ti jagun wọ́n ti lóyìnbó lọ freedom but ilé táwọn à ń ṣe ogun láti tú àwọn èèyàn wa finally kò nínú ìdí ọpọlọ ni òun dẹ̀ ni mo believe ó jẹ́ priority bí wọ́n gbogbo nǹkan táwọn Awólọ́wọ̀ ṣe àwọn ti ṣe level tiwọn but nísìn àìwà nínú ìṣẹ́ àtòṣì náà simply because of àwọn ẹ̀sìn eléri burúkú méjèèjì so kí n jẹ́ kí ẹlòmíràn tún ganu sí àbọ̀rú àbọ̀yẹ̀ gbolé ọ̀rọ̀ ó tán lẹ́nu ló yí pọ̀ síkùn ó yí kùlíkùn kù lórí ojú mo lè sọ ọ̀bọ̀ kí ẹnìkan ń jáwádé ká lè jẹ́ kẹ́lòmíràn sọ̀rọ̀ ẹ ṣe o àbọ̀rú àbọ̀yẹ̀ gbolé.
Ogun àtọ́ àsúre ìwòrò fún bàbá mi ẹ kú ohun ọlọ́ba àdó tí àwọn àkófò sí mélòó mo wá wò bí wọ́n yà kí bóyá àbákòfò sí kan lẹ́ẹ̀kan àwọn àkófò sí kan náà tún ní àwọn àkófò sí mélòó lọ́wọ́ wà ó ti dá a báwọn wọ́n kan ti tán sílé kan ti wọgbó wọ́n kan tán sílé kan wọgbó ẹ kú ohun Olódùmarè ọba wa dúró tì í ṣe mọ̀ wípé àní sáláì àní dáálé Àṣẹ o, àṣẹ wa. àmọ̀ fọ̀ náà nítorí àìdúró níjó àìdúró tẹ̀ ń wò ìníjó tàbádẹ̀ ní ká lọ rí lẹ́yìn ká mú sọ̀rọ̀ kan wọ́n ká dáálé já wọn wọ́n ilé ìbúrúkú làwọn kinní wọ́n padà gbé wa ní gbogbo over 2.5 àgbùdọ̀ gbà kinní ìdẹ̀lẹ́ léyìí ti kọjá pé ẹ̀tẹ́nìkan téèyàn máa wà selfish lé lórí pé èmi nìkan no is a movement is becoming a movement it is a movement so n tá mọ̀ sọ fáwọn èèyàn wa náà ju pé ẹja máa encourage àwọn èèyàn wa ẹja bọ́ta ẹja sọ̀rọ̀ ẹja sọ sí kí ni ìwọ náà rí sí ṣé bí àwa náà ṣiṣẹ́ ìsìn tí wàá ń ta ẹ̀ lọ́dà tó bá ti pé parísẹ́sì tí wàá fi ń ta yí ọ̀dà kí ló wá ń ṣe mẹ́ kókó tó wà ń bẹ̀rù mo sì mọ̀ wípé gbọ́pẹ́ bóyá ẹ̀sìn yìí wọlé kìí sọ ẹjọ́ mẹ́ta ló fi wọlé ìsọjọ́ mẹ́rin ló fi wọlé a mọ̀ ṣe títí tí ó fi lọ Yorùbá mi ò gbé a mọ̀ ṣe títí yóò fi lọ ìgbà tí ó bá wá lọ ẹnìkan ò mọ̀ ṣùgbọ́n díẹ̀díẹ̀ báyìí làá pàmò kúrò pẹ̀lẹ́ mo ń rọ gbogbo wa pátápátá gbogbo àwọn tá a bá fẹ́ rìlẹ́ǹtì báyà di kan àbí kejì ẹ mọ́jà rìlẹ́ǹtì agbúdọ̀ kọ̀ǹtì àti ìrìn tí ó mọ rìlẹ́ǹtì tó bá yá àwọn èèyàn wọ́n sá lọ táàní rẹ nìkankan ìgbà gangan la dé ojú iṣẹ́ tó bá yá pílátífọ́ọ̀mù wa àní sábà rí ró kálukú mọ̀ sọ kẹtẹkẹtẹ lẹ́nu ìgbà gangan la dé ojú iṣẹ́ ìgbà gangan la ríṣẹ́ tá a fẹ́ ṣe ìgbà gangan la gbọ́dọ̀ wà bọ́ta la gbọ́dọ̀ káràmásìkì tá à ń ṣe ó ní fọ́nrán kan tí bàbá mi kan sẹ́ẹ̀dì sí mi ní àná tí mò ń stọ́dì lọ́wọ́ kété tá a bá ti sọ̀rọ̀ nípa fọ́nrán wa yìí tán tá a gbọ́ lónìí yìí tá a náìsì a wà máa sọ̀rọ̀ ká bá ti sọ yìí tán fún bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì a wà bẹ́ẹ̀ lórí yìí a mọ̀ mú àpẹẹrẹ oríṣiríṣi wa fún wa ká fi mọ̀ wípé kò sọ náà nù religion kò jọ náà ń bẹ fẹ́yìn tẹ́ bá sì ń gbọ́ wa tó ṣe wípé torí iṣẹ́ àbí nǹkan kan Ọlọ́run ti ń kún wa lọ́wọ́ ẹja mọ́ dúpẹ́ Ọlọ́run ti ń kún wa lọ́wọ́ àwọn tí bá wa ṣe online radio wọ́n ti jára mọ́ tó ṣe wípé tí ẹ ṣe wà ń bí iṣẹ́ kò nílò kí ẹ login sí TikTok ẹ kàn áàpù yẹn ẹ kàn máa download ẹ ní ẹ bá yẹn download áàpù yẹn ẹ kàn mọ́ gbọ́ gbígbà ẹ minimize ẹ kò tẹ̀ ní disturb bí iṣẹ́ kò ní disturb bí iṣẹ́ àtọ́ ẹ kàn mọ́ gbọ́ gbígbà tí ẹ bá ń gbórin ni ẹ lè kí airpod bí tí kẹ́ ẹ mọ́ gbọ́ torí ẹ̀yin silent washer wa àwọn kan bẹ̀ silent washer ni wọ́n ẹ kàn ra mọ́ gbọ́ tó à ń tẹ̀síwájú náà nù tọ́lọ́ bá dẹ̀ ṣe tá a bá gbọ́ dáadáa tá a bá gbé lóòtú àpò yẹn dáadáa tọ́lọ́ bá fún ẹni náà lọ́wọ́ ó lè sọ di rédíò tí mo ṣiṣẹ́ lórí ẹ̀yà ìjìká kọ́kọ́ sí ìyẹn tán náà kó Olódùmarè yẹn ràn wá lọ́wọ́ kó bá ara ẹni náà lọ́wọ́ àfẹni náà wà náírà ẹni yẹn ń ṣe wílélì ara tí wọ́n fẹ́ fi sọ́pọ́ọ̀tì báwọn bàbá yẹn bá wa ṣe láàrin ara wọn ìní wọn ti ń dá àjọ wọn ti ń kọ́ pọ̀lọpọ̀ tó máa rọ̀ wá àwọn tó bá jára lé wa náà
ẹ bá lè bá sọ̀rọ̀ ẹ bá wọn sọ̀rọ̀ òní ni Sunday àìrí pápọ̀ àlepọ̀ kálukú ti gbé Sunday lọ kálukú ti gbé Sunday jáde kálukú ti jáde fáwọn táwa Naija àwọn tán wà nílùú Èkó sì tún wà níbi iṣẹ́ lónìí ṣe ti rí bá nísìn àwọn kan ń gbé Sunday jáde Naija àwọn kan sì wà níbi iṣẹ́ fẹ́ráyé àfikọ́ ló ń bá wa dó ti gbogbo kálukú pátápátá fún kíní ẹ sọ Yorùbá wa Yorùbá ẹ mọ́ sọ Gẹ̀ẹ́sì wa àṣẹ́sẹ̀ tó kọjá a ṣe lọ́sẹ̀ yìí tẹ́gbọ́ a ṣe lọ́sẹ̀ yìí a ṣe lọ́sẹ̀ torí pé àìsẹ̀ sọ́ọ̀tà àwọn tá a jẹ ní owó ni àìsẹ̀ sọ́ọ̀tà àwọn tá a jẹ lówó ni so a ṣe lọ́sẹ̀ mo sì rọ̀ wá mo bẹ̀ wá ẹja wá attend gbogbo ọlọ́kẹ́ ẹ dáhùn béèrè ẹ wá lẹ́nu ẹ wá kẹ́kọ̀ọ́ kó rọrùn ẹsẹ̀ wo mi ti bá kó láìpẹ́ láìpẹ́ ní ìsìn máa ń lo bí báyà bí 2 hours tí màá fi wo ti family after that ìwé la kó lẹ́ẹ̀kẹ̀rẹ̀kẹ̀ á tún mọ̀ ká á tún mọ̀ ṣèwádìí káwá mọ̀ra àwọn èèyàn wa mọ̀ gbọ́ kò ní dáa kò ní wú wa lórí fúnde yìí mo rọ̀ wá mo bà wá mo tù wá ẹ jẹ́ káwá mọ̀ gbọ́ Olódùmarè tó láyé tọ́lọ́run yóò tù ti gbogbo wa pátápátá mo a sì ní tẹ́ àní tí àní tẹ́ láti Olódùmarè ta ló ní ìbéèrè kan àbí kejì yálà ó jẹ́ mùsùlùmí ẹ̀sìn tó bá lè wù kó mọ́ sí ó bá ní ìbéèrè kan bàbá wa ọláọlà àkìní pé ẹ káàbọ̀ so ẹ tó bá ní ìbéèrè kan àbí kejì ẹ béèrè lọ́wọ́ wa ẹ béèrè ẹ lẹ́ǹfààní láti wá béèrè ìbéèrè kan àbí kejì ẹ lè béèrè lọ́wọ́ wa Olódùmarè lọ́ba wa dúró ti gbogbo wa pátápátá ètò nu bàbá mi o ètò nu ọ́fíìsà level ọ́fíìsà 26 bàbá mi níbo lẹ ti lọ́nà coin fún wa ní coin níbo lẹ ti lọ́nà coin ọ́fíìsà 26 àbí 20 ọ̀tàn rẹ́dì ọ̀tàn náà sọ wàhálà ọlọ́ba wa dúró tì ẹni tí bẹ́ẹ̀ ni ẹni tẹ́ láti Olódùmarè láṣẹ fà iwájú báyìí ìlà ẹ̀mọ́ lọ iwájú báyìí lọ́pẹ́ ibi tí eré sí ògbẹ̀dẹ̀ báyìí kí gbódò kọ́ yàgàn ilé ọmọ yọyọ báyìí nílé aládì ta ló ní ìbéèrè kan àbí kejì tí ẹ fẹ́ bí wá àwọn aráàlú èbó ẹsẹ̀ ń dìde ńlẹ̀ lọ bí sẹ́ẹ̀lì ara wọn US ọ̀dà bẹ́ẹ̀ ta ló ní ìbéèrè kan àbí kejì tí ẹ fẹ́ bí wá àti lo wákàtí 6 lọ èwo tó ní RP Buhari báyìí tó yọ lọ kí là ń sọ kí lẹ̀ ń sọ báyìí níbo làwọn èèyàn wá tó ti gbé RP Buhari wọlé kí ló kan tèmi àti Buhari báyìí tèmi àti Buhari fámìlì ta ló ní ìbéèrè kan àbí kejì tí ẹ fẹ́ bí wá báyà tẹ fẹ́ àbí ẹ ní ọ̀rọ̀ kan àbí kejì tẹ fẹ́ sọ tí bàbá mi ọmọ èṣù ọlá tẹ fẹ́ wá sókè ni great ancestor Mary kí ancestor bóò ni ó tó jẹ́ mẹ́ta fọ́tò yín tẹ pààrọ̀ ní èdè mọ̀pẹ́yìn ni ẹgbọ́rún òkè dáadáa ìlú yín lórí gínígíní máa tù wá máa rọ̀ wá ó dáa bàbá mi àti wà ní àyín ti wà ní tipẹ́tipẹ́ bàbá mi Olódùmarè lọ́dọ̀ àdó tí ẹni tẹ́ láṣẹ fà láṣẹ Olódùmarè mo rọ̀ wá so ẹ bá ní ìbéèrè ẹ lè kọ síbẹ̀ ẹ bá ní tẹ́fẹ́ sọ sí ẹ lè kọ tàbí kẹ́ ẹ wá sí òkè níwọ̀nba ìṣẹ́jú pé ètò tó kù tá a fi kó àdàgbé ètò àkí gbogbo àwọn tí wọ́n ń sọ́pọ́tì wa lẹ́ẹ̀kan sí dátà ní àti gbogbo nǹkan míì tí wọ́n fi ń sọ́pọ́tì múvmẹ́ǹtì Olódùmarè ó bá wa dó tì ẹ ṣeun àwọn kan sọ́pọ́tì wa dáadáa tí wọn ò ní ká sókọ àwọn jáde lórí bá ti sọ fún ọ̀pá nílò nǹkan báyìí wọ́n ṣe
wọn gbà ká sọkọ àwọn jáde ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè mọ̀ wọ́n bẹ́ẹ̀ ni àwọn alálẹ̀ mọ̀ wọ́n Ọlọ́run bá wa kẹ́yìn ẹni tí ẹni tẹ́ láṣẹ Ifá láṣẹ Olódùmarè. Ifáyọ̀mí ṣe ní nǹkan kejì àbí nǹkan kàbí kejì tẹ́ fẹ́ sọ ni ṣe ní àfikún ẹ láyọkú ẹ ní àbá ẹ ní béèrè Ifáyọ̀mí. Ifáyọ̀mí kò sàmì ń bẹ a lè pè lẹ́ni tí ẹ lè bínú ni bàbá wa Ifáyọ̀mí àbí Fáyọ̀mí. Ètò nu bàbá mi ètò nu ẹpẹ́ dé abẹ́rẹ́ ṣẹ̀ṣẹ̀ dé kọ́ ni ẹpẹ́ dé bàbá wa captain bàbá wa ẹtí wa mi ti pẹ́ bàbá wa Adéọlá bàbá wa Isaac Adébánjọ bàbá wa Adéọlá Ìdòwú Ìṣọ̀lá Báyọ̀pé Báyọ̀bé àmọ́ bàbá wa ìyá wa Níkì gèlè yìí gan ní agbára àfi ọkà sí àrà ẹ bá ń gbọ́ gèlè yìí ní agbára bẹ́ẹ̀ mi ò mọ̀ yín pé o Ifáyọ̀mí ọmọ káàró òjíire ọmọ káàró òjíire ní lóòótọ́ ìmọ̀ àrù ìyá wa Tolú ẹtì ẹ̀dùn lónìí ìyá wa Tolú yìí dúró wọ́n mọ̀ lọ ni wọ́n mọ̀ bọ̀ àfi bí ilẹ̀kẹ̀dí àtàyè ṣe màmá kò fósì ìyá wa dáadáa àkì critical thinker ẹ̀sìn dáadáa ẹ̀kú dò think Yorùbá àkì gẹ̀gẹ̀ àbáwa great ancestor àkì dáadáa àbáwa ọláọlá náà àkì dáadáa ìyá wa Níkì gèlè yìí ó ní agbára ẹ bá gbọ́ gèlè sọnù àlè dààmú lẹ yá lọ ọ̀nà ẹ dákun ọ̀nà bó lẹ yá lọ kí ló kọ gèlè yìí tí jẹ́ náà kí ló kọ gèlè yìí tí rí etí ló kọ gèlè yìí àní dààmú ẹ jẹ́ àṣẹ gbogbo tí ká bá rí gbogbo táwọn wá tó bá ṣe dáadáa a mọ̀ ṣe ètò wa round the clock torí a mọ̀ gbé oríṣiríṣi wá oríṣiríṣi lámọ̀ ṣe ẹ̀yìn ẹja ṣètò gbogbo ẹ̀rí gèlè mi fi gèlè yín lẹ̀ o gèlè yín mo fẹ́ rí sí o gèlè yín mo fẹ́ rí sí o gèlè yín mo fẹ́ rí sí lónìí o kí ló kọ gèlè yín ṣe sọ gèlè yín fún ẹ̀sùn kọ rẹ̀ fún wa kí ló kọ gèlè yín ẹ ti ẹ̀sùn kọ gèlè yín fún àná torí ẹni pé ẹnu gèlè yín ṣe yọ lókè báyìí ni ó yọ sọsọ ó ṣẹnu bí ìdí ìgbè gèlè yín mo bá wí o wọ́n ní gèlè ìgbàlódé ni ok ẹ̀rà àti aṣọ ní ìgbàlódé gèlè ìyẹn tún kọ́ ìgbàlódé gèlè ọlọ́ba àdó tí ì dáadáa ẹ̀mí tẹ́ kó àdó tí dáadáa ẹ̀yin náà máa wà bí pẹ́pẹ́pẹ́ ẹ kàn ra wà bẹ́ẹ̀ ni bó ṣe pẹ́ ìsọ̀rọ̀ àmẹ́kàn ra wà bẹ́ẹ̀ ra mọ́ wòran ẹ wò ẹ̀ní dààmú kó àdó tí ẹ mọ̀ bá wa ṣí àrẹ sáwọn yẹn kọ̀ọ̀kan wa náà tó bá lè mọ̀ gbọ́ tó bá lè mọ̀ kẹ́kọ̀ọ́ ẹ̀yọ̀ ká mọ̀ à ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni o bá a ṣe ń kẹ́kọ̀ọ́ bá a ṣe ń ṣèdánilẹ́kọ̀ọ́ làwa náà ṣe ń kẹ́kọ̀ọ́ Olódùmarè yóò bá wa dó ti gbogbo akọ́lápátá àní tí àní tẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ojoojúmọ́ ni a máa ṣètò ní orí ìkànnì yìí a múra wálẹ̀ torí kí wọ́n ti porúkọ rẹ̀ ó ti ṣẹlẹ̀ ní ẹ̀yìn ní lọ sí Sunday kí n wá àwọn ọmọ ẹlẹ́sẹ̀ sòsòsò tí mo fẹ́ lọ mú sí kí n wá àwọn tí mo fẹ́ lọ mú sí kí n wá àwọn ẹlẹ́sẹ̀ mọ́tò èdè ń lọ kí n wá àwọn ẹlẹ́sẹ̀ sòsòsò tí mo fẹ́ lọ mú sí náà gbọ́ tiẹ̀ bẹ́ẹ̀ lọ mú yàn sí dàrí gbọ́ tiẹ̀ gbé lọ sí kinní kí lọ máwọn èèyàn bẹ́ẹ̀ lọ máwọn èèyàn sí gbọ́ tiẹ̀ ṣé kí lọ mú yàn sí gbọ́ tiẹ̀
Down. Autumn. What's your down? Autumn. What's your down? Loni. Wọ́n kẹ́ bẹ́ẹ̀ tẹ́ni ọ̀hún. We notice any case. Àbàbà mi jù. Àbàbà kí àwọn ọ̀rẹ́ mi gbé kàmí ẹ̀kẹ́ bẹ́ẹ̀ ti lórí gbogbo. Abẹ́ẹ̀kẹ́. Ẹ sì kọ́tọ̀. Ọ̀rọ̀ mọ̀ wọ́n gbé kàmí ẹlẹ́ni ẹ̀ tó fẹ́ ló. Salaam alaikum. Bóòlù yẹn sì máa yọ Aleykum yìí. salama. Aleykum salam. Alpha. Adesa. Where are you from? Edo State. Edo State. What part of Edo are you? Asa. I say what part of Edo are you from? Are you Edo? Edo eléyìí ò ní túmọ̀ ọmọ bá tiẹ̀ lọ. Ìfẹ́ mò ń wá wíwèrè kan tí màá mú sí lákín tó lọ. Tí màá kó síbà. Gbogbo yín pátápátá lẹ́yìn kan àgbà kó lọ́wọ́ mi. Gbogbo yín pátápátá. Soft. Bàbá bí. Bẹ́ẹ̀ ni Ọláwálé ọmọ táwọn ọmọ tó jẹ́ mẹ́ta. Ẹni kálukú lọ sẹ́pẹ́mọ̀ ni àmọ́ Nàìjíríà làwa wà. Agbọ̀fara báwọn tán wà lọ. Dàbẹ́ bọ́ọ̀ ni sídà àfẹ́ alẹ́ wà. Wọ́n yọ kálukú lọ sẹ́ńpẹ̀. Èmi ò gbọ́n kankan mọ́. Bọ́ọ̀ ni. Èyí tó ṣe sọ pé òun wá látẹ̀dùn tiẹ̀ mo fẹ́ gbọ́n tó fẹ́ sọ tó fi já pápá rẹ̀. Èyí jàdánù ni. Ẹ gbọ́ pàṣọ díẹ̀ ẹ gbọ́ pàṣọ kẹ́kẹ́ lọ ẹ jó díẹ̀. Ṣàpẹ́ aláàní káwọn kan máa gbọ́lú kọ́ máa gbọ́lù aláàní káwọn kan máa gbọ́lù kọ́ máa gbórin kọ́ máa jó kọ́ máa dunnú kọ́ máa wà ní ìbànújẹ́ gbogbo ojú ayé wọn ni. Ṣùgbọ́n àwa àwọn náà yà wò ní káwa máa dunnú o òní káwa máa gbọ́ pàṣọ ká máa gbọ́ báàrì. Wọ́n ní káwa ṣe fàájì ká mọtí àwọn kan àlùjọ náà tó máa lọ mọtí tiwọn àwa mú tiwa láyé ní báyìí. Àwọn náà yà wèrè tiwa. Gbogbo ọ̀rọ̀ kíkẹ́ ní ajíbẹ́ ọlọ́bàṣúwà orin bá gbọ́ ọwọ́ ọ̀tún àwọn là ń bẹ níbẹ̀ orin bá gbọ́ ọwọ́ òsì àwọn là ń bẹ níbẹ̀ àti pé gbogbo ara kéèké àṣà ni. Ọ̀rọ̀ bọ̀ bíbọ̀ ló ń bọ̀ lọ Àlàbí ó bíbọ̀ mi ò lọ ẹ wò rè bó ṣe ń wò bí ẹ hàn náà. Ẹ máa kí wọ́n bá gé yín jẹ láti inú fọ́tò. Ẹ tọrẹ. Buhari mọ̀ ti kú lóòótọ́. Buhari èwo ń bẹ̀? Buhari kan náà. Ó ti kú. Ọlọ́run. Ẹni tí àkókò ṣe fake news. Fake news kan gbogbo channel ló gbé o. Cable Channel TV ó ti wọ 82 years. Àkùtù pẹ̀lú náà bí tó bá wà lọ́hùn. Vanguard, Premier, The Guardians, Nairametric, People Gazette. London bẹ́ẹ̀ náà ló kú sí BBC. Ó náà ti lọ tó fún 72 virgin báyìí. Ló wà ní. Èmi ní kọ̀mpútà ẹni èmi lọ̀rọ̀ bọ̀ bíbọ̀ creator. Ìtawá sí láàánú ìwà ẹ̀yin mùsùlùmí ẹ fọwọ́ de tí yín o aláàní kẹ́ má gbórin o. Adúgbò ẹbí máa àfà ẹ̀ka ọmọ ìyá náà mi ẹ̀ sílé kúkú lójú
bọ́ọ̀lù ẹ̀ ń lọ kájọ lọ dábẹ̀rù. sí mi Ẹ̀hẹ́n. èmi máa ń lọ sí láìbí ìgbà tí mo bá fẹ́ play game ni màá mọ wá àwọn wàhálà mi ìfẹ́ máa gbé àkáǹtì yìí lọ sí mi ìfẹ́ máa gbé àkáǹtì yìí lọ sí láìpù káàkiri ká má bàa Ṣé blọ́ọ̀kì ẹ̀ co-host ni lẹ́ ń sọ àbí co-host àbí? nà kó host ni bá ti fẹ́ fa wàhálà báwọn torí tí bá lọ sí other people's life tí bá lọ fa wàhálà tí wọ́n bá ti lè rìpọ́tù ẹ̀ tán blọ́ọ̀kì tiktok yóò máa restrict mi tiktok yóò máa restrict mi afẹ́fẹ́ wọlé tí mo fi ń àti ní kọ́sítọ́mà o àti ní kọ́sítọ́mà o gbọ́ tiẹ̀ ẹ ti ní kọ́sítọ́mà o. Salamu alaikum. Ẹ káàbọ̀ bàbá wa Afọlábí. Bàbá wa Afọlábí ẹ káàbọ̀ o. Bàbá wa Afọlábí. Bàbá Babíàlá, báwọ̀lẹ̀. Mo wà ókè. Bàbá wa Afọlábí ẹ káàbọ̀ o. Sàlámù àlékún o. Bàbá mi gbọ́ tiẹ̀ mo kí o mo ṣáìdì ẹ̀ lọ́rẹ̀ ọ̀ṣọ́. Bàbá wa Afọlábí àsàlámù àlékún o. Ètò nu bàbá wa Afọlábí. Ẹ̀yin lè sẹ́ẹ̀dì request náà ṣe ẹ̀wà gbọ́n táwọn wí mọ́ ni. Ètò ní ẹ̀ bàbá mi. Ẹ káàbọ̀ o. Ká sọ pé àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú yín o. Àwọn ti sáfà àlàáfíà. Wọn ò lálá báyà wọn ò ní. Báyà wọn ò ní. Báyà wọn ò ní. Ẹgbẹ́ téèyàn bá ní èèyàn máa mọ iye. Tàbí ẹ mọ̀ báyẹn. Ẹ máa play orin yín lọ́ngbà náà. Tá ò báyà kọ́sítọ́mà ni wọ́n ni. Ṣé kò láòdù jù?